tó ọwọ́ gẹ́ngẹ́ báyìí ni wọ́n ní síwájú jò ìdùnnú ní ṣe atọ́kùn fáyọ̀ òjíṣẹ́ ṣẹ̀wá ń bẹ̀ òjíṣẹ́ ìṣẹ̀dálẹ̀. bẹ́ẹ̀ ni o mò ń jẹ yín òjíṣẹ́ ń jẹ́ o. bí ẹ bá ti gbọ́ mi a jẹ́ pé gbogbo àwọn èèyàn ní ń gbọ́ mi ẹ̀yin tí ẹ bá gbọ́ mi ọ̀dọ̀ yín ni ẹ tún ṣe o mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́ mo kí yín tológun tológun gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjíire gbogbo ẹ̀yin ọmọ oòdùà àtẹ̀wọ̀nrọ̀ mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí ṣọlá yusuf aya àìwínilọ́mọ èmi ní obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òjé àìtóní bá gbé ká má tóní bá wí ọmọ adékùnbí nìbàdàn nílé olúyọ̀lé mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá níbikíbi tí ẹ bá wà tí ẹ ti ń gbọ́ wa lórí ètò yorùbá gbòde gẹ́gẹ́ bí èmi ti máa sọ yorùbá gbòde kì í ṣe ìpàdé orí zoom nìkan ó jẹ́ ètò tá a gbé kalẹ̀ bá a ti ṣe lórí rédíò láyé ìjọ́un láyé adébáyọ̀ fálétí kí ọlọ́run ó dẹlẹ̀ fún bàbá lọ́hùn láyé àníkẹ́ aya agbájé williams kí àjíǹde ara kó máa jẹ́ fún màmá iṣẹ́ tí wọ́n fi lé wa lọ́wọ́ òun náà ni àwa ń ṣe láyé bámijí òjó ọ̀gá mi pàtàkì ọ̀tọ̀ lójó ọ̀tọ̀ lójó òjó ni ọ̀gá mi bámijí òjó tó kọ́ mi níṣẹ́ kì í ṣe ọmọ òjó bí wọ́n ti kọ́ wa bẹ́ẹ̀ la ṣe ń ṣe lórí zoom kì í ṣe ìpàdé orí zoom nìkan àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa pátá fún àtìlẹ́yìn tẹ́ ń ṣe fún wa lórí ètò yorùbá gbòde ńgbà tí àwọn ará China ti ní ká darọ́ orí tẹlifíṣàn èmi nìkan kọ́ o ẹnì kejì mi náà wà ní ẹyẹ tiwa kì í fi apá kan fò kódà ẹyẹ tiwa apá rẹ̀ fẹ́ẹ̀ tó mẹ́ta òjíṣẹ́ ìṣẹ̀dálẹ̀ ẹ bá ń kí àwọn èèyàn kí wọ́n mọ̀ pé ìta ti pé ìrọ́ ti pé òjíṣẹ́. ẹ ṣeun o ìyáàfin àwínilọ́mọ mo kí gbogbo àwa tí a kópa ẹ kú etí ìgbọ́ lọ́lá ẹni tí ó lòdù tó ní òṣùmàrè lódù ọmọ àrè títà gbàgbà tọmọdé tí tẹ́tí ara wọn bẹ̀lẹ̀ jẹ́ gbóhùn wa ní ọjọ́ ti tòní mo kí gbogbo alọ́lọ́kan òjọ̀kan akọni bábo àti lọ́lá kiriboto ìran yorùbá bọ̀ wọ́n ní ẹnìkan eré àfin lọ́jà kó ní kìrè ọwọ́ òrìṣà báyìí ni a fi wà fín ọwọ́ tí a fi wọn gbogbo àwọn àkọ́dé ènìyàn náà ní fún gbogbo wa ní ọjọ́ ti tòní àrà ọ̀tọ̀ náà mú wà gẹ́gẹ́ bí olóòtú ti sọ yorùbá gbòde ètò títí wa onírúurú ọ̀nà àrà ètò àrà ni a ó máa mú wá fún yín lónìí a ní bàbá tí bá ní lábà fúnni ní bàbá àràbà ní bàbá ẹni ẹ bá bá lábà ní bàbá bàbá ní bàbá tí bá ní lábà fúnni ní bàbá tí wọ́n máa bá wa ṣe atótóni lọ́jọ́ ti tòní nítorí náà kí ìkọ̀ọ̀kan nínú wa ó má ti rebi kan o ẹ jẹ́ kí a wà nǹkan fìdítì kí a tẹ́tí ara bẹ̀lẹ̀ jẹ́ kí a fi etí àpọ́n wa ká fi gbé ìyàwó ọ̀rọ̀ bó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ nínú wa kájọlá ọpọlọ tó péye ẹ ṣeun o ẹ kú etí ìgbọ́ ìṣẹ̀dálẹ̀ àgbè wa o àṣẹ. tó ẹ ṣeun òjíṣẹ́ ìṣẹ̀dálẹ̀ ẹ ní ṣiṣẹ́ jẹ́ kódà ẹ ní rí gbé sọnù bí ó ṣe bí ọmọ lọ́jọ́ gbogbo àdúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dà ẹnì kẹta wa ní ayọ̀bámi abọ́lájí atọ́kùn ẹ̀mí ògbúrò atọ́kùn ọ̀dà ẹ máa darapọ̀ mọ́ wa mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa ètò níyangán tó mọ ètò báyìí ní àgbàdo tó ọmọ tiẹ̀ lálà àlejò wa pàtàkì bàbá àgbà ni a ti ń retí wọn ọjọ́ ti pẹ́ ọlọ́gbọ́n orí onímọ̀ bàbá wa tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n tí wọ́n tún jẹ́ ọ̀mọ̀wé tẹ́ ẹ mọ̀ pé ọ̀tọ̀ lọ̀mọ̀wé ọ̀tọ̀ lọ̀jọ̀gbọ́n ní nàìjíríà béèyàn bá ti jẹ́ ọ̀mọ̀wé ọ̀tọ̀ ni àmọ́ ńgbà tó bá ti ń ṣe kọ́mọ rí ọ ní ilé ìwé gíga ìwé tó ga gan wọ́n tún wá di ọ̀jọ̀gbọ́n àmọ́ lamẹ́ríkà béèyàn bá ti èèyàn lè di ọ̀jọ̀gbọ́n automatically àmọ́ nàìjíríà àkéṣe kékeré ọ̀mọ̀wé ni bàbá ọ̀jọ̀gbọ́n ni bàbá àwọn náà ni bàbá tí wọ́n tún ti wà ní ilé aṣòfin láyé jọ̀hún bàbá sẹ́nẹ́tọ̀ Akíntóyè àwọn ni àlejò wa pàtàkì lórí ètò Yorùbá Gbòde
bí wọ́n bá ti wọlé náà ni ẹ mọ̀ rí wọn tí ẹ sì láǹfààní láti gbọ́ ohun ẹnu wọn. Nǹkan ṣe níjù ta ni ó pé òun ò gbọ́ létílé, onírúurú nǹkan ni ó ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ìlú tiwa ní orílẹ̀-èdè wa. Ohun tí a fi ṣíde ní ìfáàrà lórí ọ̀rọ̀ kòrónà tí ń lọ, kí aláwùrábí kó má jẹ́ arógun kòrónà. Èyí ò ní a fi ṣe ìfáàrà, ṣùgbọ́n àwọn èèyàn á máa sọ pé ohun tá ń jẹ ohun là ń tà, kìí ṣe àṣà tí ọlọ́ṣẹ sójà gbọ́dọ̀ dá. Ìpolówó ọjà ní àgúnmu òwò, ẹgbọ́n nǹkan tí àwa ń tà tá a fi ń ṣe ọmọlúàbí ní iléeṣẹ́ Yorùbá Gbòde. Ẹ bá wa ké sí àwọn onípolówó ọjà kí wọ́n wọlé. Àwa la làṣà, àwa la lórin, a kì í gbókèrè mọ́ dídùn ọbẹ̀ Yorùbá Gbòde. Ètò àtàtà káàkiri àgbáyé, ẹ̀yin òǹtajà, ẹ wá polówó ọjà yín lórí Yorùbá Gbòde kẹ́ ẹ lè bá jáwé wàràwàrà tọ́mẹ́ta ń tà. Ẹ̀yin aláyẹyẹ ìgbéyàwó, òkú àgbà àbí ayẹyẹ ọjọ́ ìbí, ètò pàtàkì lẹ́gẹ́sì ńkọ́ níbi tí Yorùbá Gbòde yóò ti sọ nípa ìgbésí ayé yín tàbí ti àwọn òbí yín tí ó sọ dìtàn àwògbádùn bíi sinimá. Àǹfààní tún ń bẹ láti ṣe onígbọ̀wọ́ ẹgbàágbèje ètò tó lè gbé orúkọ yín lárugẹ. Ẹ darapọ̀ mọ́ Yorùbá Gbòde ní gbogbo ọjọ́ Sunday lórí ìtàkùn àgbáyé àti lórí Zoom, Facebook, rédíò Ṣẹ̀ǹbáyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ẹ pè nọ́mbà yìí +1 860 371 9367. Yorùbá Gbòde àti bá baba Akérèfínú sọgbọ́n jórúkọ akọ́mọlọ́ràn bí iye kan ni. So bí àwa náà ni àwa lè torí àwíjàre kí tọ́ tán lẹ́nu. Ẹ ṣeun àwọn èèyàn ti gbọ́. Tó ètè mi fẹ́ fi kún ni pé tó wọ́n ní owó ni kẹ̀kẹ́ ìhìnrere, kò sí nǹkan míì tí a rí ná mọ́ dọ́là ní àsìkò yìí. Ẹ rí tí mo fẹ́ fi mọ́gàjí pé mọ́gàtàǹgbò ti dọ̀rọ̀ owó bí ti rí nù. Mo ń fi àsìkò yìí ké sí gbogbo ẹ̀yin onínú dúdú ọ̀rọ̀ lọ́rẹ, ẹ̀yin tí ẹ fẹ́ kí ìlọsíwájú ó bá àṣà àti ìṣe Yorùbá, ẹ̀yin tí ẹ fẹ́ràn àṣà tó péye àti ètò tó péye, pé ẹ máa bọ̀ ẹ wá ṣe ìrànlọ́wọ́ fún Yorùbá Gbòde Media. Àlóko àlódò ń tí à ń tà náà nìyí tí a fi mú wá. Ẹ sì mọ̀ lọ́kan òjọ̀kan owó náà la fi ń ṣe. Bí orin tí wọ́n máa ń kọ ní Bàràpá ní láyé John tí mo wà ń bẹ̀, owó la ṣe, owó la ṣe, òṣàwà rẹ̀ mọ́ rẹ̀ mú, owó la ṣe. Àtẹ òjíṣẹ́ ẹ wá ní kẹ́mi nìkan máa dá dìndìnrín tí ẹ bá ń gbérin. Mi ò rántí gbèlú mi dání ni o. So àlejò wa pàtàkì bàbá ti wà ní kalẹ̀, ọ̀dẹ̀ òde ni wọ́n wo èyí gbé lọ́jọ́ kọjọ́, bàbá ti wà ń kalẹ̀. Ṣùgbọ́n ní ṣókí ẹ jẹ́ kí n lọ sí ibi ìfáàrà. COVID-19 òní ìfáàrà wa dá lé lórí ní ti òní. COVID-19 ṣànpọ̀nná olóde ti àsìkò tiwa. Ó ti ṣẹlẹ̀ rí o láyé jọ́hun, eléyìí kì í ṣe òkìtì àkọ́tà ọ̀bọ. 100 ọdún sẹ́yìn láyé Spanish flu, nínú ẹbí kan ó pa 6 nínú àwọn èèyàn 7. Bó ṣe rí nù láyé náà nígbà náà lọ́rùn. COVID-19 ní ṣànpọ̀nná olóde ìgbà tiwa tí ó fẹ́ farajọ Spanish flu. Spanish flu tí a wí láyé ìgbà náà Yorùbá máa pè ní torí bọná. Wọ́n nítorí pé òtútù yẹn yóò mú àwọn èèyàn débi wípé bí wọ́n bá rí náà báyìí wọ́n á fẹ́ kó sí nítorí òtútù tó mú wọn. COVID-19 èyí tí ó wá ṣẹlẹ̀ ní ìsìn, a gbọ́ pé China ló ti bẹ̀rẹ̀ ní Wuhan. Ara ẹranko ni o, ara èèyàn ni o, bí eré bí àwàdà COVID-19 ó mọ̀ ti dé láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Kọ̀lọ̀ràn sí ni ààrẹ orílẹ̀-èdè yìí kò tètè já kúnra. Ó ṣe ọṣẹ́ ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí ì ṣe díẹ̀,
ó pa ẹgbẹ̀rún lọ́nà 250 tí a bá sì ń sọ àwọn èèyàn tí wọ́n sì ní àrùn yìí káàkiri ní Amẹ́ríkà ó lé ní ẹgbẹ̀rún 12 tí wọ́n ní kinní ó sì wà ní ara wọn tí ó ń bá wọn fínra. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ ó ń jẹ́ àjàkálẹ̀ àrùn bí eré bí àwàdà ó di àjàkáyé apanikáyé. Àjọ ètò ìlera lágbàáyé wọ́n pè ní pandemic nítorí wípé ó ń pààyàn káàkiri àgbáyé, ó kọjá ìlú kan tàbí ìlú kejì. Yorùbá Gbòde fẹ́ rán wa létí kí ni àwọn àpẹẹrẹ tá à ń rí nínú COVID-19. Òtútù, àìlè mí dáadáa, kéèyàn má lè mí dáadáa, ara ríro, ẹ̀fọ́rí, tó bá dójú ẹ̀ wọ́n ní èèyàn ò ní lè gbóòórùn, wọ́n ní ọ̀fun a máa dùnyàn, imú ó máa ṣomi, èèyàn lè ní ìgbẹ́ gbuuru. Ó lọ sílẹ̀ lásìkò ìgbà kan tí gbogbo wa ń yọ̀ pé bóyá òpin ti dé sí àrùn burúkú yìí. Ṣùgbọ́n nígbà tó yá lẹ́nujọ́ mẹ́ta ó tún ti gòkè sí o, kálára ó fura. Ó ní Yorùbá Gbòde fi ń gba gbogbo wa nímọ̀ràn, ẹ dákun ẹ jẹ́ ká fura, torí pánsá ò fura pánsá já náà, àjà ò fura àjà jìn, onílé tí ò bá fura olè ní ó gbé lọ. Ọ̀rọ̀ ẹ̀mí la sì ń sọ yìí. Wọ́n ní tí COVID-19 tá à ń wí tó bá mú èèyàn orí ló lè yọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni a ti rí tí wọ́n wá sórí Yorùbá Gbòde tí wọ́n wá ń sọ bí àrùn ṣe rí. Wọ́n ní kí ẹlẹ́dàá kí ó má fi ṣe ọ̀tá èèyàn. Ní orílẹ̀-èdè Nàìjíríà a gbọ́ wípé 76 ni ó mú, 1,000 ó lé 6, 1,160 ó lé 6 ni wọ́n ti kú ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí a ṣe ń sọ pé Ọlọ́run ṣàánú wa tó ó mú àwọn èèyàn lọ níbẹ̀. A wá gbọ́ wípé lásìkò yìí ó káàkiri àgbáyé ó ní ó ti káàkiri. Ẹni tí ò bá gbóòórùn, ẹni tó bá ń rẹ̀ lárẹ̀jù, ẹni tí orí tó ń fọ́ tí ò bá yé, ẹ dákun ẹ tètè relé ìwòsàn kí wọ́n ó yẹ̀ yín wò, torí tó burú ń bẹ̀ ni pé tó bá mú ẹnìkan ó mọ̀ lè mú 200. Àrùn burúkú ni. Kí ni ìdáàbòbò? Ó ń bọ̀ ẹnìkan ò dé àwọn dé mọ́ o, ojú mi kó wá mú tó. Yes. Kí ni ìdáàbòbò? Bá a bá jáde tá a lò tó bí wákàtí 4 lóde, wọ́n ní bá a bá ti wọlé, bá a bá rí omi tó lọ́wọ́ọ́rọ́ àti ọṣẹ tá a bá fi bọ́ gbogbo ojú wa, wọ́n ní ibi tí kòró ti ń ṣọlá tó ti lè ṣiṣẹ́ abẹ tó sì lè gba ọ̀nà abẹ wọ inú mú wa, ó ní ojú súnmọ́ imú, tó bá ti wọnú imú kò sí bí ò ṣe ní dénú ọ̀fun àti ìyẹ̀fun níbi tí ó ti ń ṣe ọṣẹ́. tó èyí nìkan kọ́ wọ́n ní tá a bá wá pẹ́ lóde tá a rí pa darapọ̀ mọ́ àwọn èèyàn tó jẹ́ àjòjì, wọ́n ní tá a bá ti délé kìí ṣe dandan ká fọ aṣọ tá a bá wọ̀, ṣùgbọ́n a lè bọ́ aṣọ ká fi sí ẹ̀gbẹ́ ibì kan, káwa náà wá bọ́ sí abẹ́ omi tó gbóná níwọ̀nba bí ara wa bá ṣe lè faradà mọ́, kómi ọ̀hún ó wẹ̀ wá látorí désàlẹ̀. Tá a bá rí ètò sápamọ́ sójú kó tó dé mú yóò ti bá omi gbígbóná lọ. Èyí ni ìmọ̀ràn tí wọ́n fún wa. Lára ìdáàbòbò ni ká máa fọwọ́ wa lóòrèkóòrè. Tí èèyàn bá lọ ibì kan tó bá rí pé òun pẹ́ níbẹ̀, bó bá ti délé ọṣẹ àtomi kí a fi fọwọ́. Lára ìdáàbòbò ó ní ká máa fi nǹkan bomú. Wọ́n ní ká máa bomú wa ní gbogbo ìgbà. tó kí ẹlẹ́dàá ó ṣọ́ wa. Wọ́n wá ní fùlùfùlù tó ń bẹ níta, bí bó ṣe lè wọ ara wa bẹ́ẹ̀ náà ni COVID-19 ti lè wọ ara. Wọ́n ń sọ fún àwọn èèyàn tó jẹ́ wípé tó bá ti dàsìkò yìí òtútù fùlùfùlù táwọn eléèbó ń pè ní flu ó máa ń ṣe wọ́n. Wọ́n ní ká mọ̀ pé bí èèyàn ṣe lè mú wọn bẹ́ẹ̀ náà ni COVID-19 ṣe lè mú wọn. Ìyàtọ̀ tó wà ń bẹ ni pé COVID-19
ọwọ́ tí ó fi ń pa èèyàn ó burú ju ọwọ́ tí COVID-19 fi ń pààyàn ó burú ju ọwọ́ tí flu tí ó fi ń pààyàn lọ. Kí ẹlẹ́dàá kí ó máa ṣọ́ wa. A ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀ láṣẹ Olódùmarè, ẹlẹ́dàá yóò ṣọ́ wa. Eléyìí ni ìfáàrà lórí ètò yìí fún àti ta àwọn èèyàn wa jí pẹpẹ lórí ètò Yorùbá Gbòde. Kó tó di pé n ó pe àlejò wa sí orí ọpọ́n, kí n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n nawọ́ sí Yorùbá Gbòde ní ẹnujọ́ mẹ́ta. A dúpẹ́ lọ́wọ́ yín. Ìyáàfin Ọlágúnjú Elizabeth Olúwafúnláyọ̀ Ọlágúnjú, ẹ ṣeun a dúpẹ́. Ẹ̀yin náà ò ní tán olókun. Bàbá wa Bánjí Ayílóge, ẹ ṣeun a dúpẹ́. Ọ̀dà owó awo olókun, ààbò obìnrin rẹ̀ ọmọ wọn òkè jèrò. Wọ́n ní bí ọ̀dà owó ti ń dá mi bẹ́ẹ̀ ni ààbò mi ń bò mí. Adíá fún Ọ̀rúnmìlà ńjọ́ tí Ifá òró kan àyọ́ná. Ọ̀dà owó ò ní dá yín o, gbogbo ìgbà ni ààbò mọ̀ bò yín. Ẹ̀yin náà ẹ jẹ́ ká ṣe bí ọmọ akin. Gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí Yorùbá Gbòde, ẹ̀ ń gbìyànjú, ojú ò ní yín tì, ẹ̀ ní tẹ́. tó òjíṣẹ́ ìṣẹ̀dálẹ̀, ẹ jẹ́ á ṣe atótónu ká tó wá lọ darapọ̀ mọ́ bàbá Bánjí Akíntóyè. Ẹ ṣeun o yáàfin, lọ́lá ẹni tó ní odù tó ní Òṣùmàrè Olódùmarè, mo kí yín lẹ́ẹ̀kan sí o. Èmi ni òjíṣẹ́ ìṣẹ̀dálẹ̀, mo fẹ́ ṣe atótónu tí òjíṣẹ́ ń pè ní ìpàrokò òjíṣẹ́. Àkọlé atótónu tèmi ti tòní gẹ́gẹ́ bí ìṣe bí ìbéèrè ni, ǹjẹ́ àwọn olóṣèlú ìgbàlódé nílẹ̀ káàrọ̀-ò-jíire ilẹ̀ Oòduà, ǹjẹ́ wọ́n fi obìnrin wa sí ipò tí àwọn àgbà àtijọ́ tí wọ́n fi wọ́n sí? Ẹ jẹ́ ká béèrè ìbéèrè yẹn lẹ́ẹ̀kan sí. Ipò obìnrin nínú òṣèlú nílẹ̀ káàrọ̀-ò-jíire ilẹ̀ Oòduà, ǹjẹ́ àwọn olóṣèlú ìgbàlódé ayé demonstration of craziness bí àṣà wọn kan, bí àṣà Fẹlá Aníkúlápó, ǹjẹ́ wọ́n fi àwọn obìnrin wa sí ipò tí ó yẹ wọ́n bí àwọn baba ńlá wa bí wọ́n ṣe fi obìnrin sí ipò? Mo ti béèrè ìbéèrè yìí láwùjọ, mo ti bá àwọn èèyàn, àwọn àgbààgbà ṣe atótónu ní àìmọye ìgbà, ṣùgbọ́n èmi wá rí mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilẹ̀ káàrọ̀-ò-jíire ilẹ̀ Oòduà, yálà agbàgbé ni o àbí a ò lọ sí inú ìwé ìtàn tó bá rú wa lójú ká mọ ipò ibi tí àwọn babaláwa wa tí wọ́n fi obìnrin sí. Lóòótọ́ ní ìran Yorùbá a nígbàgbọ́ wípé ọkọ ni olórí aya, ṣùgbọ́n ní ìdílé kọ̀ọ̀kan lọ́kọ tí í ṣe olórí aya. Tí a bá wà ní àárín ìlú, ní àárín ìletò, abúlé ni àbí ìlú tó gbòòrò, ìran Yorùbá nígbàgbọ́ pé ẹ̀tọ́ ni kí obìnrin wà ní ipò tí ó ti lè ṣe ojúṣe títí ẹ̀ gẹ́gẹ́ bí olórí ní ìhà ibi tí ó bá wà, ní pàtàkì jùlọ irú àwọn ẹ̀bùn tí Elédùmarè wọ́n fún wọn. Gbogbo wa la mọ̀ wípé níran Yorùbá obìnrin lòwò, obìnrin ni wọ́n wọ́pọ̀ jùlọ tá bá ti ń di ohun tí a pè ní ọrọ̀ ajé. Nítorí náà tẹ́ bá lọ sí ọjà lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá, láti Èkó olú ìlú ni o àbí abúlé kéréje tí ń bẹ níjẹ̀bú, tí ń bẹ níjẹ̀ṣà, títí lọ dé àwọn ìlú tó fara pẹ́ àwọn àárín àwọn ará òkè ọya bíi Ìlọrin ni o àbí Fúlàní, ẹ rí mọ̀ wípé obìnrin ló lọ́jà. Ẹ̀yin ẹ fi èyí kẹ́ fi wé ti àwọn ẹ̀yà mìíràn tí ń bẹ ní ilẹ̀ Yorùbá ni, kẹ́ lọ sí ilẹ̀ àwọn èèyàn wa tí ń bẹ ní Ìgbò àbí àwọn Haúsá àbáwọn Fúlàní, kẹ́ lọ wo orú àwọn ipa tí obìnrin ń kó ní ilẹ̀ títí wọn, kẹ́ fi wé ilẹ̀ títí wa. Ṣùgbọ́n ọ̀rọ̀ òṣèlú gangan ni wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní ìsìn. Pàtàkì wo ni àwọn bàbá wa, àwọn onílẹ̀, ni wọ́n fi obìnrin sí tó bá ti ń di kí a ṣe òṣèlú? Lẹ́yìn tí mo sọ̀rọ̀ ajé ògúngúnùsọ̀ tí sọmọ́nù bí òkò, ajé ti fi pẹ̀lẹ́kùtù gbalẹ̀ baba lọ́wọ́ ọmọ,
ajé tí gbénilégbèrí òkun agbéni kò ní gbèrí òkun agbénilégbèrí ọ̀sà agbé ọmọ ẹlòmíì kò ní gbogbo ìṣànrí omi àtòkun àtọ̀sà àtọ̀dọ̀ tó ṣàn ní o àti omi tí ń bẹ ẹnu àpáta agbéni lọ sí orí aṣálẹ̀ kátó rájẹ jẹun tí mo fi sọ̀rọ̀ ajé ẹ jẹ́ ká sọ ohun tí ó ṣe pàtàkì pẹ̀lú àwọn obìnrin wa tá a bá ń sọ̀rọ̀ nípa ajé ṣé bóbìnrin ni a máa fi ń ṣe ìyálọ́jà nílẹ̀ káàrọ̀-ò-jíire ilẹ̀ Oòduà torí pé obìnrin lòwò ọ̀pọ̀lọpọ̀ ìgbà obìnrin ìyálájé àwọn ìyálájà àti àwọn ìyálájé yìí pàtàkì wọn òun ni wípé torí títí wọn ni a ṣe ṣe àkóso ọjà kí ọba aláyélúwà ilẹ̀ Yorùbá kó bá àrájé jẹun nítorí pé kí ni ọba ló lọ́jà ibi pàtàkì ni ìyálọ́jà àti ìyálájé ni wọ́n máa ń wà láàfin ọba torí kí ni ọba ló lọ́jà ẹ jẹ́ kí ẹ wá béèrè lọ́wọ́ wa wípé ìyálọ́jà tá à ń sọ yìí àtàwọn ìyálájé kí la fẹ́ fi wé wọn ní òṣèlú ayé òde òní òun ni wọ́n pè ní Secretary of Commerce òun ni wọ́n pè ní Commissioner for Commerce obìnrin mélòó ní jẹrú ipò bẹ́ẹ̀ lólóṣèlú ìgbàlódé obìnrin mélòó ni à á pè ní Commissioner fún ọrọ̀ ajé nílẹ̀ Yorùbá tí àwọn olóṣèlú tó bá máa fi obìnrin wá sí ipò ọ̀pọ̀lọpọ̀ ìgbà ipò kéréje tí ò jábọ̀ kankan tí wọn lè fi mójútó ọrọ̀ ajé wa nílẹ̀ káàrọ̀-ò-jíire ilẹ̀ Oòduà ni wọ́n máa ń fi wọ́n sí ẹ jẹ́ kí àkàntì àwa dálẹ̀ káàtúnṣà torí ọ̀pọ̀lọpọ̀ wa gan ni à ń fẹ́ mọ̀ wípé àwọn bàbá wa wọ́n ti rí wípé ìṣẹ̀dálẹ̀ ọ̀nilẹ̀ ó ti fi obìnrin sí ipò láti mọ èrò láti mọ ojú òwò láti gbà tí wọ́n ti wà ní bínísí kí ni òjíṣẹ́ kan tẹ̀ ń sọ lẹ́nu igan pàápàá nígbà tí obìnrin bá ti wà gẹ́gẹ́ bí ọmọ ọdún 12 ọmọ ọdún 13 ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yàtọ̀ sí ọkùnrin ìgbà tóbìnrin bá ti bẹ̀rẹ̀ nǹkan oṣù ló ti máa mọ̀ wípé bọ́jọ́ bá ń gorí ọjọ́ o òun láti máa bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ìgbésẹ̀ kan pàtàkì tó yàtọ̀ sí ọkùnrin ìmọ́tótó ó wá jẹ́ ohun pàtàkì fún ọmọ ọdún 12 ọmọ ọdún 13 lóbìnrin ju ọkùnrin lọ ìgbà tí àwọn ọmọ yìí tí wọ́n bá ń dàgbà 14 15 16 àwọn ìyá wọn máa sọ fún wọn wípé wọ́n láti ṣètọ́jú ilé wọ́n láti sebẹ̀ wọ́n láti fi iyọ̀ fi ata sí ọbẹ̀ tí iyọ̀ ò ní pọ̀jù tí ata ò ní pọ̀jù tí epo ò ní pọ̀jù gbogbo àwọn ẹ̀kọ́ yìí ló ti bẹ̀rẹ̀ sí ní fi obìnrin sí ipò níbi tí wọ́n ti máa bẹ̀rẹ̀ sí ní mọ bí a ṣe tọ́jú ilé ẹni tó bá mọ bó ṣe tọ́jú ilé náà a mọ bá a ṣe tọ́jú ọjà a mọ bí a ṣe tọ́jú tilé toko tara tẹbí tojúlùmọ̀ tó bá dé ipò òṣèlú nítorí náà ni àwọn bàbá wa ni wọ́n fi rọ́ ipò obìnrin ni wọ́n fi rọ́ sẹ́yìn tó bá ti ní pákàṣèlú ẹ̀yin ẹ lọ wo gbogbo ilẹ̀ káàrọ̀-ò-jíire níbi tí a ti yan ọba ẹ rí i pé wọ́n ní kí obìnrin kó wà ní ipò bí Erelú wọ́n ní kí obìnrin kó wà ní ipò gẹ́gẹ́ bí ìyáláàfin wọ́n ní kí obìnrin kó wà ní ipò yèyé ọba àwọn bọ́ba jíròrò àwọn bọ́ba gbọ̀mọ̀ràn láyé òde òní obìnrin mélòó ló wà ní ipò bọ́ba jíròrò bọ́ba gbọ̀mọ̀ràn àwọn tí a lè kà sí ọba láyé òde òní ni àwọn gómìnà Yorùbá bọ́ba jíròrò tó ń pè ní special adviser mélòó làwọn tó jóbìnrin nínú wọn ìgbàgbọ́ tòjíṣẹ́ ó ní wípé àwọn olóṣèlú ìgbàlódé wọ́n ti yọ obìnrin ní ipò ó dẹ̀ wá kan dandan kí a bẹ̀rẹ̀ sí wá ọ̀nà tá láti jìjàgbara fún obìnrin kì í ṣe obìnrin nìkan ló máa jìjàgbara ẹ̀ o irú èèyàn bíi òjíṣẹ́ àti ọ̀pọ̀lọpọ̀ wa lórí fọ́nrán lọ́jọ́ ti tòní ọ̀nà láti wà tá láti gbégbà ká jìjàgbara kí á ró obìnrin ní agbára táwọn bàbá ńlá wa ti fún wọn látọjọ́ tó ti pẹ́ nítorí kíni nítorí kí eku kó bà kébi eku ni o nítorí kí ẹyẹ kó bà kébi ẹyẹ ẹni tó bá ní tí obìnrin pẹ̀ onítọ̀hún àwòwò fẹ́ wo ni o tí a bá sọ wípé àjẹ́ ò jámọ́ kankan lẹ́gbẹ̀ẹ́ oṣó ó yẹ kí oṣó ọ̀hún kó béèrè kábèrè lọ́wọ́ oṣó ọ̀hún wípé ǹjẹ́ òun lè fò bí ẹlẹ́yẹ. Àwọn àkíyèsí
tí ó yẹ ká tún máa bẹ̀rẹ̀ sí ní fi ojú ṣùnùkùn wò ní ìdí ẹ̀ tí irú Aláàfin ọba tó lágbára nílẹ̀ káàárọ̀ oòjíire ilẹ̀ Oòduà tí wọ́n fi ní àwọn obìnrin 8 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n máa ń jẹ́ bọ́ba jíròrò wọn. Ó ní ọba, ó ní obìnrin tí ọba Aláàfin tí máa kúnlẹ̀ fún. Ẹni tó bá rú lójú kó lọ wo ìwé ìtàn. Àkíyèsí ni mo fẹ́ kí gbogbo wa kí a ronú nípa ẹ̀ o, nítorí ẹyẹ ò ké bí ẹyẹ mọ́lẹ̀ Yorùbá, eku ò ké bí eku. Ó dandan, ó pọn dandan ká bẹ̀rẹ̀ sí ní ṣètùtù. Gbogbo ètùtù kọ́ ni ẹbọ rúrú. Àwọn ètùtù tá a lè ṣe náà ni pé ká padà lọ sí báwọn bàbá wa ti ṣe é, kí obìnrin kí wọ́n wà ní ipò bọ́ba jíròrò, bọ́ba gbàmọ̀ràn, kéko bá kébi eku, kẹyẹ ó kébi ẹyẹ. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n wọ́n ní ẹyẹ ìṣàdédé bà lórí òrùlé, ọ̀rọ̀ òun ni ẹyẹ ń gbọ́. Ìṣẹ̀dálẹ̀ àgbèwà o, àṣẹ. Ẹyẹ ò dédé bà lórùlé o, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ o. Òjíṣẹ́ ìṣẹ̀dálẹ̀ ò ní ṣiṣẹ́ jẹ. Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi pátápátá. Ibi tí à ń lọ kò jìnnà, ibi tí à ń yà gan kò sí èyí tí àbùkù wà ńbẹ̀. À á bẹ̀rẹ̀ láìpẹ́ pẹ̀lú àwọn bàbá wa. Ẹ jẹ́ ká gbé eléyìí ná. Àwọn abímáwò yóò jẹ ká, àwọn abímáwò yóò jẹ ká, yóò jẹ ká o, yóò jẹ ká. Àwọn abímáwò yóò jẹ ká, wọ́n ó jẹ ká láyé, wọ́n ó jẹ ká lọ́run. Àwọn abímáwò yóò jẹ ká. Wá ọ̀rẹ́, ǹjẹ́ o tiẹ̀ ń sanwó baba lórí àwọn ọmọ rẹ̀? Èwo nu wọn? Ṣọ́mọ tí Díọlá bí ni àbí ti Wùmí? Ṣọ́mọ Kúdí àbí àwọn ìbejì tí kan fọ́ bí ní tirẹ̀? Ó jẹ́ fi wọ́n lẹ̀, obìnrin bímọ fúnra rẹ̀, ó lóun bímọ fọ́kùnrin. Ọ̀rẹ́ wa, lójú àwọn ọmọ wọ̀nyí, ẹ ń bá lè tú ṣòkòtò, kí ló dé tí ò lè tú àpò? Ó sì wá sọ̀rọ̀ àrẹ dádìẹ tí yẹ ẹyin tí yẹ díẹ̀ ń bẹ̀. Ṣé o mọ̀ pé àwọn ọmọ abímọ́wò báyìí ló ń bà ló jẹ́? Wọ́n sì bẹ́bí lórúkọ jẹ́ pẹ̀lú àbí ìpabẹ́ lórúkọ tá a pẹ̀lú wọn. Yorùbá Gbòde ní dáàbò bo ìran rẹ̀, tọ́jú àwọn ọmọ tó bí. Òótọ́ mà ní ẹ ṣé o, wọ́n tèrò mi pa. So ẹ̀yin olùgbọ́ wa, mo kí yín ní gbogbo ibikíbi tí ẹ bá wà pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. Níbi tí adé dúró, ibi tí à ń lọ gan, ibẹ̀ náà ni adé dúró yìí ní àsìkò yìí. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n máa kí bàbá wa Bánjí Akíntóyè pé wọ́n káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. Bàbá, mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. Ẹ̀yin ẹnjiníà, ẹni a bá torí ẹ̀ padìẹ ìwé níjẹ o. Àti ìmọ̀ gbóhùn bàbá ṣùgbọ́n a ti rí wọn. So bàbá, mo kí yín lórúkọ gbogbo ẹgbàágbèje àwọn ọmọ yín, àwọn olólùfẹ́ yín káàkiri orílẹ̀-èdè àgbáyé. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. Àwa ń gbọ́ yín, àwa ń wò yín, ó sì yẹ kí a máa gbọ́ yín. Ṣé ẹ ti ń gbọ́ wa báyìí? A ti ń gbọ́ yín dáadáa báyìí. Ẹ ṣé. So ẹ̀yin èèyàn wa, okùn kì í gùngùngùn kó mọ̀ níbi tí ó ti wá. Mo máa pèjúwe díẹ̀ tí mo lè ṣe nípa bàbá wa pàtàkì yìí. Ojúlówó ọmọ Adó Èkìtì ni bàbá. Wọ́n kàwé béèyàn ṣe kàwé tí kì í ṣe díẹ̀. Bàbá lọ sí Christ School ní Adó Èkìtì. Wọ́n tún lọ sí ilé ẹ̀kọ́ gíga Yunifásítì Ifẹ̀. Bákan náà wọ́n lọ sí Yunifásítì ti Ìbàdàn, Ifáfitì ẹlẹ́ranko bí bàbá Wándé ti mọ̀ kí. Níbi tí sọ́mọ́ǹtì gbé dulẹ̀, bàbá lọ sí University of Ìbàdàn. Ibẹ̀ ni wọ́n ti gba àgbà oyè tí wọ́n ń pè ní PhD nínú ìtàn. Bàbá ṣe olùkọ́ ní Yunifásítì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, nígbà náà ó ń jẹ́ University of Ifẹ̀. Wọ́n ṣe olùkọ́, kódà bàbá bá débi wípé wọ́n di olùdarí ẹ̀ka ìmọ̀ adúláwọ̀ níbẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Lẹ́yìn náà bàbá wá sí Amẹ́ríkà níbi tí wọ́n ti jẹ́ olùkọ́ pàtàkì
lórí ìtàn ilẹ̀ adúláwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn yunifásítì ni bàbá ti ṣiṣẹ́ níbi tí wọ́n ti ń fún àwọn èèyàn ní ẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ nípa ìtàn. Lára rẹ̀ ni Yunifásítì South Florida ní Tampa, ilé ẹ̀kọ́ Montgomery County Community College, Eastern University àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àríṣe ni àríkà ni bàbá Ìrègùn. Bàbá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ òṣèlú gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá tipẹ́tipẹ́. À ń pè wọ́n ní sẹ́nítọ̀. Bàbá jẹ́ aṣojú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà. Olùbárìn bàbá wa olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni bàbá sẹ́nítọ̀ Bánjí Akíntóyè jẹ́ nínú ọ̀rọ̀ òṣèlú. Wọ́n kọ ọ̀pọ̀lọpọ̀ ìwé. Lára ìwé tí bàbá kọ ní History of the Yoruba People, Emergent African State àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n tiẹ̀ tún kọ ìkan láìpẹ́ tí gbogbo wa ń rà bí ẹni ra ẹ̀kọ́ ní gbogbo wa ṣe ń ka ìwé ọ̀hún ni a ṣe ń rà. Ọjọ́ 18 oṣù kejì 1935 ni ọjọ́ ìbí bàbá. Láyé ìjọ́un àwọn ọmọ kéékèèké wọn á ní ká mọ́ béèrè ọjọ́ ìbí bàbá wa, ṣùgbọ́n ayé ti dayé ọ̀la ká lè bá kí wọn ní happy birthday. Láìpẹ́ ni bàbá ṣe àjọ̀dún ọjọ́ ìbí ọdún 95. Bí ó bá ṣe pé èmi ò tí mọ̀ ìgbà tí bàbá ṣe 83 ni, tí mo bá rí wọn báyìí tí wọ́n ní wọ́n ṣe 85 mà ní àbàbá bí èpè 70 lẹ́ṣẹ̀ ṣe ni o. Inú mi dùn ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá láti kí bàbá wa Sẹ́nitọ̀ Professor Bánjí Akíntóyè pé wọ́n káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. Bàbá ẹ káàbọ̀. Ẹ ṣé, ẹ kú wájú. So gbogbo wa là ń gbàdúrà pé nígbà tá a bá tó ọjọ́ orí yín kí Ẹlẹ́dàá kó jẹ́ kí a ní ọpọlọ àtokun àtagbára ká lè máa ṣe bíi tiyín. Bàbá nífẹ̀ẹ́ Yorùbá, ìgbà tẹ́mi sì ti mọ̀ wọ́n, ọ̀rọ̀ ibi tí Yorùbá ń lọ àti bí Yorùbá ṣe jẹ́ ni èmi máa ń gbọ́ lẹ́nu wọn. Ibi tí a ti bẹ̀rẹ̀ bàbá yìí tó jẹ́ iṣẹ́ yín gangan láti bẹ̀rẹ̀, ẹ sọ fún ẹ ṣàlàyé fún wa ìtàn amalgamation. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn ò mọ̀. Bó ni wọ́n ṣe kẹ́ran mérò, bó ni eégún ṣe wọnú ẹran ní orílẹ̀-èdè tí à ń pè ní Nàìjíríà, kí ló fa sábàbí? Ẹ ṣeun bàbá. Ẹ ṣé, ẹ kú wájú. Táwa Yorùbá tá a bá rántí ìjọ tó ń ṣe amalgamation ní January 1, 1914, kò yẹ kí inú wa máa dùn sí rárá. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ ló tẹ̀ wá ń sọ báyìí pé tó bá di January eléyìí tó ń bọ̀, àwa Yorùbá a gbọ́dọ̀ ṣe nǹkan tá a máa fi hàn pé a kọ̀ pátápátá. Torí ó ti sọ́tàn Ṣọlá olóko wọ́n kó ẹran mọ́ èrò, wọ́n kọ́ mọ ènìyàn mọ́ ẹran, wọ́n kó ẹsẹ̀ ẹran àti ẹsẹ̀ èèyàn papọ̀. Kò dẹ̀ ṣeé ṣe láti ìgbà yẹn. Kì í ṣe pé àwọn èèyàn ò ti try, ṣùgbọ́n kò ṣeé ṣe ni. Kì í dẹ̀ ṣe pé torí pé a yàtọ̀ síra, ìkan jẹ́ Yorùbá, ìkan jẹ́ Haúsá, ìkan jẹ́ Ìgbò, ìkan jẹ́ Fúlàní ni ó ṣe. Tá a bá jókòó, tá a bá ronú sí dáadáa ìbá ṣe ṣe, ṣùgbọ́n kò síbi tí a ronú sí dáadáa, kò síjọ́ náà tá a ronú sí. Nígbà tá a ní independence, ìgbà yẹn gan ló yẹ ká wá jókòó ká béèrè lọ́wọ́ ara wa. Ṣé nǹkan tó òyìnbó gbélé wa lọ́wọ́ ìṣe bá a ṣe fẹ́ wà nìyí? Kò sẹ́nì kankan tó ronú sí yẹn. Nǹkan tí àwọn tó ń ṣèjọba federal government ń ròǹgbà yẹn ni wípé àwọn Yorùbá yìí ní Western region yìí gbọ́nrán tí wọ́n ti pọ̀ jù ọ́, wọ́n lọ síwájú, wọ́n fi gbogbo wa sílẹ̀ sẹ́yìn, a gbọ́dọ̀ fà wọ́n padà sílẹ̀. Nǹkan tó ń rò nìyẹn. Kò tí ì ju ọjọ́ méjì mẹ́ta tí tá ń ṣe tọrọ celebration independence tán, nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ronú sí pé a máa declare emergency ní Western region. Bí eré gbogbo wọn dẹ̀ pẹnu pọ̀, kò sẹ́nì kankan tó sọ pé kò má dáa bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ṣe
emergency ní Western region wọ́n lé àwọn tá a dìbò fún láti ṣèjọba kúrò wọ́n wá gbé èèyàn kan ṣoṣo wá láti Èkó kó wá máa ṣèjọba wa àtijọ́ yẹn la ti ń lọlẹ̀ nílẹ̀ Yorùbá àtijọ́ yẹn díẹ̀ ó wá dé ìgbà tí àwọn mílítìrì wá gbà gbogbo ẹ̀tẹ̀ ọ̀dẹ̀ wá dojúrú pátápátá àwa Yorùbá á ti jìyà ní Nàìjíríà púpọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí bàbá wa Awólọ́wọ̀ ṣe tíjọba Awólọ́wọ̀ ṣe ní 1950s ọ̀pọ̀lọpọ̀ inú ẹ̀ ló ti parẹ́ ló ti wà nù gbó lẹ́nu ìgbà tí mo dé padà sí Nàìjíríà ní 2015 mo káàkiri wọ́n rí ibi tí mò ń dé tó mi máa ń jáde lójú mi kí n tó jáde ń bẹ̀ àwọn nǹkan ńláńlá nǹkan àlùmọ́ọ́nì tí ìbá sọ wá dèèyàn gidi láyé wọ́n fi sílẹ̀ wọ́n jẹ́ kó bàjẹ́ sínú igbó ní area Ondo province tí mo ti wá ń gbà yẹn tí wọ́n kàn tó wá pín wọn sí Ekiti state Ondo state rubber plantation tó wà ní Arárọ̀mí Òbù was the largest rubber plantation on the African continent. Inú gbólóhùn àbáyé kò sẹ́ni tó ń tàpù rọ́bà yẹn ó wà ń bẹ̀ mo rìn káàkiri ní Òkìtìpupa the largest palm tree plantation in Africa tó ní gbogbo Africa ibẹ̀ ló wà in fact perhaps in the world nígbà kan kó tó di pé Malaysia wá bẹ̀ sí gbin ọ̀pẹ Nàìjíríà lọ́dọ̀ wa ilẹ̀ Yorùbá lọ́dọ̀ wa náà dẹ̀ tí wàá mú ọ̀pẹ tán lọ gbìn ó wà ń bẹ̀ factory ńláńlá tí wọ́n kọ́ síbẹ̀ ní Òkìtìpupa tó ń ṣepo tó ń tí ẹgbẹẹgbẹ̀rún èèyàn ṣiṣẹ́ nínú ẹ̀ ó wà ń bẹ̀ ó dúró síbẹ̀ ni kò sẹ́ni tó ń lò mọ́ àwọn igi ọ̀pẹ wọn yẹn ò kú wọ́n wà ń bẹ̀ wọ́n sì ń so lọ́dọọdún ṣùgbọ́n kò sí ètò gidi láti máa kó àwọn èso ẹ̀yìn láti lọ ṣepo mọ́ so ẹnikẹ́ni tó bá lè wọnú gbòbẹ̀ tó bá lè ká ẹ̀yìn díẹ̀ àká ẹ̀yìn díẹ̀ ní wọ́n pè ibìkan ní Àpòjé ní Ẹ̀bá Ìjẹ̀bú Gbó nígbà tí mò ń ṣọmọdé tí mò ń ṣe research mo máa ń lọ síbẹ̀ yẹn torí mo like ibẹ̀ gan-an ni ibẹ̀ náà ti ń gbin gbogbo igi ọsàn tí wọ́n fi lọ ń ṣe orange juice ní Láfíà Canning Factory ní Ìbàdàn today gbogbo bí máìlì oríṣiríṣi ọsàn àti oríṣiríṣi tó wà nù gbòǹbẹ kò sẹ́ni tó ń fọwọ́ kàn mọ́ ilé tí wọ́n kọ́ síbẹ̀ fún farm manager ó wà ńbẹ̀ ilé tí wọ́n kọ́ síbẹ̀ fún farm manager ibẹ̀ ni mo máa ń dé sí lọ́dọ̀ àwọn family tó ń ṣe farm manager ń gbà wọ́n yẹn nígbà tí mo ń ṣọmọdé tí mo ń ṣe research fún PhD mi ní ìgboro Ìbàdàn mo lọ wo Láfíà Canning Factory kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mo wà ńbẹ̀ Láfíà Hotel tí wọ́n kọ́ sí ẹ̀gbẹ́ mo wọnú bẹ̀ lọ́mọ tètè yá sápá jáde ni torí ọ̀rọ̀ lè lo yàn nù bẹ̀ gbogbo ẹ̀ dúdú kirikiri ni oríṣiríṣi ló káàkiri dams tó wà ní Ọ̀yọ́ state ó tó mẹ́ta kò sí nǹkan kan tí anybody ṣe nípa ẹ̀ ní Èkìtì wọ́n ní ibì kan tó ń pè ní livestock farm ní Ẹ̀bá Adó Èkìtì wọ́n pè bẹ̀ ní Irin Fún inú gbóló wà báyìí pátápátá ní ibì kan náà ní Òkè Àkó bàbá wa Awólọ́wọ̀ dá ibi tí wọ́n ti ń sin màlúù síbẹ̀ ó wà ń bẹ̀ ní Ọ̀yọ́ state ní Fáṣọlá ibẹ̀ ti irú yẹn náà ó wà ń bẹ̀ káàkiri ni káàkiri ó dàbí wípé wọ́n gbé òkúta wọ́n bẹ̀ sí fọmọ́ wa látòkè wípé àwọn wọ̀nyí agbọ́dọ̀ pa wọ́n rẹ́ ni ó lè díẹ̀. Ẹ ṣeun bàbá. Èmi tí mo jẹ́ bí bàbá yín mo rí nígbà tí ayé dáa tí àwọn ọmọ ń lọ sí skul tí skul wọ̀nyẹn dẹ̀ dáa tí
tán dẹ̀ máa jáde ní school tí iṣẹ́ dẹ̀ wà tán máa ríṣẹ́ ṣe. Ìjọ tí mo jáde ní yunifásitì mo ṣe last paper mi tán fún BA Honours History ní University College Ìbàdàn. Ìjọ yẹn gangan ni mo bẹ̀rẹ̀ iṣẹ́. In fact, mọ́tò tí àwọn tó fún mi níṣẹ́ rán sí mi láàárọ̀ ọjọ́ yẹn pé ẹni mo máa ṣe last paper mi kan lọ gbé mi wá. Ó dé lọ sí bàbá mi ní Tedder Hall níbi tí mò ń gbé. A ti kó gbogbo ẹrù mi sínú ẹ̀kín tí wàá lọ ṣe last paper mi. Mọ́tò yẹn dẹ̀ dúró síwájú hall dè. Bí mo dẹ̀ ṣe tán ní hall, mo bọ́ sínú mọ́tò. Nígbà tó máa dìrọ̀lẹ́ mo ti dọ̀gá níbi iṣẹ́. Bá a ṣe ń ṣe ń gbà tí wà nìyẹn. Kì í ṣe mí nìkan. Gbogbo àti gbogbo wọ̀nyẹn ti wá dojúrú pátápátá. Àwọn ọmọ wa jáde ọdún 7, 8, 10 wọn ní ríṣẹ́, wọn máa wọ́de káàkiri. Ó ṣòro. Ẹ jẹ́ lọ síbi ìbéèrè kejì. Ìbéèrè mi kejì ni pé pẹ̀lú gbogbo ń tà ń rí, a ti rí wípé ìbágbé wa ò wọ̀, kò rọrùn. Ẹ̀yin gẹ́gẹ́ bí òpìtàn tí ẹ sì mọ nǹkan tí a ti ń bá bọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, kí ló dé tó jẹ́ pé ìbáṣepọ̀ àwa mẹ́tẹ̀ẹ̀ta ò wọ̀? Ǹjẹ́ rí àpẹẹrẹ ń ta lè sọ pé ó fa sábàbí tí ìbágbépọ̀ wa tó fi jẹ́ èyí tí ò rọrùn, tó fi jẹ́ tọlọ́mọkúyà? Nǹkan tó wà ń bẹ̀ ni pé àwọn tó kó wa pọ̀ fún àǹfààní tiwa. Kì í ṣe torí pé kó bá dáa fún àwọn èèyàn dúdú tó wà ní Nàìjíríà, kó bá dáa fún Yorùbá, kó dáa fún Ìgbò, kó dáa fún Ìjọ, kó dáa fún Fúlàní, kó dáa fún rárá o. Àwọn kó jọ fún àǹfààní tara wọn láti ṣòwò ni. Ìgbà tán dẹ̀ fẹ́ máa lọ tó di wípé wọn lè dúró mọ́ ká máa ṣèjọba wa mọ́, wọ́n wá ń dọ́gbọ́n sí báwọn ṣe máa ṣe tó jẹ́ pé àǹfààní àlùmọ́nù Nàìjíríà á sì máa bọ́ sí wọn lọ́wọ́. Nǹkan tán dẹ̀ gbà wípé ó lè jẹ́ kó bọ́ sí wọn lọ́wọ́ ni wípé kán gbélé wọ àwọn tí ò lágbára láti tí ò ní ìmọ̀ tó láti bá wọn jiyàn. Àwọn tó jẹ́ pé ẹ̀rù àwa yòókù ń bà wọ́n. Tí wọ́n bá gbéjẹba lé wọn lọ́wọ́, àwọn tí ó ní ilẹ̀ tẹ́lẹ̀, àwọn British tán ṣèjọba wa tẹ́lẹ̀, wọ́n á lè ráyè tiwọ́ sí ọ̀rọ̀ Nàìjíríà láti bẹ̀. Ṣé ẹ̀dẹ̀ wá rí àwa Yorùbá, ẹ̀rù àwa Yorùbá tẹ̀ ń bá àwọn British púpọ̀. Kí nìdí ẹ̀? Torí pé káwọn òyìnbó tó dé, àwa ti di ọ̀mọ̀wé rẹpẹtẹ. As far as 1860s, láti ní university graduates, engineers, lawyers, doctors, etc. Nǹkan tó dẹ̀ jẹ́ kó easy bẹ́ẹ̀ ni wípé ìlú ńláńlá làwa ń gbé, most of us in Yorùbá land. Láti ọdún tó ti pẹ́ káwọn òyìnbó tó wá, àwọn èèyàn yòókù ní Nàìjíríà àwọn ò gbèrú ńláńlá wọ̀nyẹn. Therefore, education ò lè tètè dọ́dọ̀ wọn. Tí missionary bá wá, tó bá fẹ́ lọ sí ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ nílẹ̀ Nàìjíríà, á kọ́kọ́ lọ wá inú igbó ibi tó dáa fóun, á lọ sọ pé ibi ìlú àwọn máa dá missionary session wọn sílẹ̀ sí. Kò rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá o. tó adé wà lọ bá ọba nìkan lọ mú yín lọ sílẹ̀ wọ́n mú yín lọ́bẹ̀ ẹ̀kọ́ church ẹ̀kọ́ school so kíákíá school ti lọ sí gbogbo ilẹ̀ Yorùbá. By 1860, as I said, I think produce university graduates lóríṣiríṣi. Bàtà àwọn òyìnbó wa máa dé níbi 1900 àwa ti lọ jìnnà. Education ò tí ì bẹ̀rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà ń gbà wọ́n yẹn. Ó tún 1920s kí education tó bẹ̀rẹ̀ nílẹ̀ Nàìjíríà. Àwa ti ń produce university graduates as far back as 1860. Newspaper tán kọ́kọ́ publish nílẹ̀ Nàìjíríà, nílẹ̀ Áfíríkà, Abẹ́òkúta ni wọ́n ti publish ẹ̀ ní 1859. Bó ṣe ọ̀rọ̀ àwọn òyìnbó wa ń bẹ̀rù wa wípé tá a bá fún àwọn Yorùbá wọ̀nyí láàyè wọn ní jẹ́ ká rí èrè tá a bá wá sí Nàìjíríà, àwọn ò ní jẹ́ ká rí, wọ́n gbọ́n jù. Àwọn wọ̀nyí ò kì í ṣe regular black people. So ìdí ẹ̀ nìyẹn. Nígbà tó wá dìgbà tí bàbá wa Awólọ́wọ̀ tó wá bẹ̀rẹ̀ sí pidán pẹ̀lú ilé ẹ̀kọ́ ọ̀fẹ́, industrial estate, nǹkan àwọn òyìnbó wa bẹ̀rù pé ẹ má jẹ́ ká gbé ìjọba léwọ́ àwọn ará bí ẹ jẹ́ ká ṣètò tí ìjọba ò ní fi dọ́wọ́ wọn láéláé.
nítorí tó ìjọba bá dọ́wọ́ wọn wọ́n á gba Nàìjíríà lọ́wọ́ wa nírí tiwa jẹ́ ń bẹ̀ mọ́ o. Nǹkan tó fa ọ̀rọ̀ tiwa ní Nàìjíríà nìyẹn tó ṣe àwa Yorùbá. Nǹkan tó dẹ̀ wà nídìí pé Nàìjíríà ò ṣeé ṣe nìyẹn. Ká ní wọ́n fi sílẹ̀ kó jẹ́ democracy gidi ni tó jẹ́ pé okay ẹ dá party sílẹ̀, ẹni tó bá ti win náà ló máa wọlé, tó bá ti wọlé ìbò òun náà ló máa ṣèjọba. Ká ní wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn ni kán fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn bóyá ìbá ṣe díẹ̀. Ṣùgbọ́n pé dandan àwọn kan ló gbọ́dọ̀ ṣe torí kí ìyà má bàa jẹ àwa tá a dá ibi sílẹ̀. Iṣẹ́ ọwọ́ wa ni àwa la gbọ́dọ̀ máa jèrè ẹ̀ láéláé. A gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn tó gbọ́n bíi ti Yorùbá wọ̀nyí kan ṣèjọba. Tán bá ṣèjọba àní rí tiwa ń bẹ̀ mọ́. Nǹkan tó da Nàìjíríà rú nìyẹn. The result is àwa gbé ìjọba léwọ́ àwọn tí ò lè ṣe, tí wọ́n kàwé, tí wọ́n dẹ̀ fẹ́ kàwé. Tó dẹ̀ jẹ́ pé ìbẹ̀rù làwọn fi ń ṣèjọba. Amadu Bello kọ sínú ìwé ẹ̀ My Life tó tán publish in 1962 pé ìbẹ̀rù àwọn Yorùbá àti Ìgbò ló dominate gbogbo consideration wọn pátápátá nígbà táwọn bá ń ṣèpàdé nílẹ̀ àríwá, nígbà táwọn bá ń ṣèpàdé ọ̀rọ̀ àwọn tó ń ṣèjọba nílẹ̀ àríwá. Therefore, the answer is àwọn wọn lágbára jù wá wọ́n ṣe, but àwọn òyìnbó ti gbé agbára lé wa lọ́wọ́. Therefore, a gbọ́dọ̀ lo agbára yẹn láti make sure pé a control wọn. A gbọ́dọ̀ control wọn, a gbọ́dọ̀ subdue wọn. That's the answer. That's the underpinning direction of Nigerian political life. Àwọn sójà ń gbà tán dẹ̀ jẹ́ mostly northern soldiers. Àwọn náà wá kúkú wá ṣe wọ́n kúkú wá rẹ̀ ogun régérégé pípé north ló ní agbára kankan. Wọ́n bá tiẹ̀ dẹ̀ mọ́ fún ọmọ ilẹ̀ Yorùbá àbí ọmọ Eastern region àbí kìíní kan sí ìjọba, àwọn tó ń ṣèjọba ń bẹ̀ ò lè fún láyè kó ṣèfẹ́nú ẹ̀. Nítorí náà làwa bẹ̀ sí kégbe wípé ọ̀rọ̀ sójà ti lọ, ẹ jẹ́ ká restructure, ẹ jẹ́ ká padà sí region ìjọ́wọ̀n yẹn. Tí a bá tẹ̀ padà sí region ìjọ́wọ̀n yẹn, ẹ jẹ́ ká ṣètò ìjọba irú eléyìí tó jẹ́ pé region kọ̀ọ̀kan ló ní agbára láti ṣe ìfẹ́ inú ẹ̀. Ó lè jẹ́ pé region wọn lè wá yàtọ̀ báyìí, ṣùgbọ́n ẹ jẹ́ kan that pattern of relationship between the federal government and the regional government ká restore nǹkan tá à ń pè ní restructuring nìyẹn. Gbogbo aládé ń pariwo yẹn. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, article tí mo kọ lórí ọ̀rọ̀ restructuring is more than 150. But àwọn tí agbára wà lọ́wọ́ ẹ̀ wọ́n mọ̀ wípé tá a bá restructure agbágbára lọ́wọ́ wọn nìyẹn. Wọn lè gbà láéláé. Ẹ̀bọ̀ níbi ọdún bíi 4-5 sẹ́yìn, àwọn bíi 2 lára wọn bẹ̀rẹ̀ sí lérí wípé rather than accept restructuring we will go to war. Nígbà yẹn mo kọ article tí mo fi dá wọn lóhùn. Ṣùgbọ́n òótọ́ tó wà ńbẹ̀ ni wípé agbára wà lọ́wọ́ wọn o. Tí wọ́n bá ní wọn fẹ́ restructuring kò sí nǹkan tá a lè ṣe o. Àwọn ní minority o. Àwa tá à ń fẹ́ restructuring ní majority ní Nàìjíríà o. Àwa south west, south east, south south, middle belt. A pọ̀ ju north west lọ o. Ṣùgbọ́n nǹkan tó wà ní democracy ni wípé dídá tó wà ní democracy ni wípé tí majority bá níbi báyìí là ń lọ, minority náà lè sọ pé kì í ṣe bẹ́ẹ̀ làwọn fẹ́, ṣùgbọ́n tó bá yá wọn tẹ̀lé àwọn tí ó jẹ́ majority. Ṣùgbọ́n ti Nigeria minority ni wọn ò gbà, àwọn ò lọ, kò sí nǹkan tá a lè ṣe. And democracy collapses at that point. The power of democracy collapses if the minority insists that we are not going to follow the majority. And so that is the way it is. Eléyìí tó tẹ̀lé tí wọ́n á burú jù ń bẹ̀ báyìí ni pé bá a ti ẹ̀dẹ̀ ṣe restructuring kò kájú àwọ̀ ò kájú ìlú mọ́. Àwọ̀ restructuring ò kájú ìlú ẹ̀yà tó ń jẹ wá mọ́. Nítorí àwọn látòkè ọya tápè ní Àrẹwà, àwọn Fúlàní wọ́n ti látọdún 5 ni wọ́n ti bẹ̀rẹ̀ sí attack ilẹ̀ wa, wọ́n invade ilẹ̀ wa. Turn lérí pé àwọn máa lé wa kúrò. We shall kill, maim, destroy, and turn Nigeria to the greatest bloodbath on the African continent. We shall banish you from your land, and if we cannot banish you, we shall exterminate you, and things like that.
wọ́n dẹ̀ wà Nàìjíríà jọ ni wá o a lè sọ pé kán má wá sílẹ̀ wa o as long as we are together in the same country a lè sọ pé kán má wá so gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí á sì máa ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tá a bá ṣe restructuring tán ìdí ẹ̀ nìyẹn tí àwa kan fi wá ronú sí pé ẹ wò ó àwa ò kì í ṣèlú àwa ò kì í ṣe ìyà kékeré ṣé dandan la gbọ́dọ̀ jókòó sínú ìyà yìí ẹ kú kalẹ̀ o ṣé dandan làwa Yorùbá gbọ́dọ̀ jókòó sínú ìyà yìí èmi tí mo jẹ́ bàbá yín àwọn ọmọ kéékèèké yín wọ́n wá wọ́ bá mi wọ́n agree pẹ̀lú wọn náà but arúgbó kì í ṣe líle ṣùgbọ́n gbà tí wọ́n jẹ́ kí n sinmi tí wọ́n jẹ́ kí n gbádùn èmi náà wá ok èmi ni mo bí yín tó bá jẹ́ nǹkan tí ẹ̀ ń wá nǹkan tí èmi náà ń wá nìyẹn arúgbó fẹ́ máa sọ ni ṣùgbọ́n gbà tẹ́lẹ̀ tí nǹkan tí ẹ̀ ń wá nìyẹn nǹkan tí èmi náà ń wá nìyẹn èmi náà mo dẹ̀ wá ń sọ fún wọn wípé ẹ lè sọ pé nǹkan tẹ́ ẹ̀ ń fẹ́ nìyẹn òfin ìjọba òmùyàn láti sọ you are free to say you want self-determination for your people. There is no law in the world that bans you from saying that. You can organize for it. The only thing is that you must not use violence. So ni àwọn ọmọ wa bẹ̀ sí sọ pé à ń fẹ́ self-determination ti ẹ̀yà tiwa Yorùbá o, and we want to achieve it in a law-abiding and peaceful manner. And we believe that we have the intellectual and other capacities to get it done. So ibi tí ọ̀rọ̀ náà wá délé nìyẹn kì í ṣe gbogbo Yorùbá ló ti gbà yẹn o a gbọ́dọ̀ sòótọ́ kì í ṣe gbogbo Yorùbá ló ti gbà yẹn ọ̀pọ̀lọpọ̀ sì ń bẹ̀rù pé tàbá sọ treason wọ́n máa mú wa civil war kankan and so on but àwa tá à ń sọ èrò tó dẹ̀ ń sọ ó ń pọ̀ sí lójoojúmọ́ o èrò tó ń sọ ń pọ̀ sí lójoojúmọ́ ibi tí a wà lénìí nìyẹn. ẹ ṣeun bàbá ẹ̀yin olùgbọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí ẹ ń gbọ́ tí ẹ sì ń wò wá lórí Zoom ètò Yorùbá Gbòde ni bàbá wa sẹ́nitọ́ Professor Banji Akintoye àwọn ni wọ́n ń bá wa sọ̀rọ̀ wọ́n ti sọ ìtàn amalgamation fún wa wọ́n sì ti mẹ́nulé wọ́n ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ ìdí tí ìbáṣepọ̀ wa ìbágbé wa ò ṣe wọ̀ pẹ̀lú Gàmbàrí àti Ìgbò bàbá ti ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́. Bàbá mo fẹ́ kí ẹ sọ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a máa ń gbọ́ nípa òfin orílẹ̀-èdè Nàìjíríà ti 1999 wọ́n ní wọ́n lófin ọ̀hún kó bá wa ǹjẹ́ lè ṣàlàyé fún wa bó ṣe burú tó àti ewu tó wà nínú òfin yẹn tó fi kó wa ní papámọ́ra bí ti wù kó mọ́. ẹ ṣe òfin tí wọ́n gbé lé wa lọ́wọ́ ìkọ́ kìí ṣe Nàìjíríà ló ṣòfin yàn wọ́n gbé lé wa lọ́wọ́ ni ní 1999 wọ́n sọ pé àwa we the people kankan ò mọ kankan tó nípa constitution yẹn rárá o àwọn tó lágbára ni wọ́n jókòó sí kọ̀rọ̀ Aso Rock tí wọ́n ṣe òfin tán dẹ̀ decree into existence so it is not a constitution of Nigeria by Nigerians. It's a constitution for Nigeria by the dictators who rule Nigeria. That is it. And therefore, the statement, we the people, is a fraud. It's a very fraudulent document. The Nigerian Constitution of 1999 is a fraud. And ara nǹkan tí wọ́n dẹ̀ ṣe síbẹ̀ tí wọ́n ṣe lè gbé síta pé káyé rí kan tí máa sọ́dọ̀fin ni wípé wọ́n kó gbogbo agbára tó wà ní Nàìjíríà wọ́n wá kó pọ̀ pátápátá gbogbo agbára tó ti ń kó pọ̀ díẹ̀ bọ̀ láti 1966 in fact láti 1962 wọ́n wá fún gbogbo ẹ̀ wọ́n wá force it together tó jẹ́ pé ẹnìkan kan ò lè ṣe nǹkan kan nílẹ̀ Nàìjíríà láì jẹ́ pé federal government ní Abuja fọwọ́ sí nǹkan tó wà ń bẹ̀ ó ti dé stage tó jẹ́ pé àti ẹ̀ lè ṣètò bá a ṣe máa ń rówó láti tọ́jú ara wa mọ́ a gbọ́dọ̀ lọ máa gba owó epo lọ́wọ́ federal government l'Abuja àwọn gan tó jẹ́ pé ilé wọn náà ti ń rí epo yẹn àwọn náà gbọ́dọ̀ lọ máa tẹ́wọ́ gómìnà wọn gbọ́dọ̀ lọ máa tẹ́wọ́ lé Abuja lóṣooṣù láti máa gba owó
àwọn kan máa sọ pé ká máa bínú sí gómìnà wa àbáwọn jà àbáwọn ṣe ó dà bẹ́ẹ̀ ó yé ọmọ tó ń sunkún ọgbọ̀n ó yé ìyá ètò ń rẹ̀ náà àwọn gómìnà wa ò ní freedom láti ṣe gbogbo nǹkan tá à ń fẹ́ kan ṣe kò sí gómìnà kan ní Nàìjíríà no matter what your political party may be who can do something that displeases the people who control Nigeria in Abuja. It's impossible. If you do that, you will not be able to rule your state at all. So, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wo, a ní àwọn èèyàn bẹ̀ sí pa àwọn bàbá wa àti ìyá wa lórí oko, wọ́n bẹ̀ sí kidnap wọn, wọ́n rape àwọn obìnrin, wọ́n pa wọ́n gbà tán bá rape wọn tán, wọ́n ṣe gbogbo ẹ̀dá ìlú ọ̀pọ̀lọpọ̀ náà àwọn èèyàn wa bẹ̀ sí sá kúrò lórí oko. Àwa kan wá kórajọ abẹ àwọn ìjọba wa mẹ́fẹ̀ẹ̀fà ẹ jọ̀ọ́ ẹ dá kinní kan sílẹ̀ ó tọ́ ni a lè máa pariwo káàkiri a dẹ̀ ń pariwo náà káàkiri a máa ń pariwo káàkiri pé ẹ̀yin ọ̀dọ́ ẹ dìde ẹ dìfẹ́ǹdì bàbá ilẹ̀ oko bàbá yín ẹ dìfẹ́ǹdì létò yín àǹsọ à ń ṣe wọ̀nyẹn ṣùgbọ́n kò lè tó ìjọba ní ìdí láti lọ́wọ́ sí kinní yìí àwọn ìjọba wa dẹ̀ dìde wọ́n gbà wọ́n ṣe ìpàdé láàrin ara wọn wọ́n dẹ̀ ní wọ́n dá kinní kan sílẹ̀ tó ń jẹ́ Àmọ̀tẹ́kùn gbogbo wa dẹ̀ bá wọn yọ̀ mọ́ ìgbà tá a gbọ́ wípé ìjọba àpapọ̀ pè wọ́n pé wọ́n fẹ́ sọ fún wọn wípé kán lọ council Àmọ̀tẹ́kùn àbọ̀ sí títì a demonstrate violently o peacefully so ẹ̀rù gbàjọba lọ́hùn wọn nǹkan tán fẹ́ ṣe ń gbà yẹn wọn ṣe mọ́ ṣùgbọ́n wọn fàyè sílẹ̀ títí dèní gbogbo ọgbọ́n tán wọ́n lè lò láti rí pé Àmọ̀tẹ́kùn ò ní ṣiṣẹ́ náà ń lò against Àmọ̀tẹ́kùn agbára ìjọba àpapọ̀ nìyẹn. If the federal government does not approve of what your state government is doing, your state government will not be able to do it, period. That's the power of the federal government. Ó ṣòro díẹ̀ o. Ó wá jẹ́ àwa à ń pariwo education wa dáa tó àti túnṣe kò easy mọ́. Wọn kì í kọ́ history wa ní school wa nǹkan tí federal government ṣòfin nìyẹn. Wọ́n lè sọ pé àwọn ti parẹ́ wọn ò parẹ́. They don't want our history taught in our schools. Our language is dying. Even our own research young men, professors in linguistics are telling us if the Yoruba language continues the way it is continuing now, it will become extinct before the end of this century. And our languages tó máa become extinct for in Africa and Yoruba language jẹ́ kan lára wọn. Ó lè díẹ̀ o. Ẹ ṣeun bàbá. Olójú ló máa ń sọ pé ẹ má ní òní jẹ́ kí other people ti wọ́ sí i. Ṣùfà ọlọ́wọ́ sọ ní ẹ̀yin Yorùbá lẹ máa gbára yín sílẹ̀. Adẹ̀lẹ̀ gbára wa sílẹ̀ o. Adẹ̀lẹ̀ gbára wa sílẹ̀. Ẹ jẹ́ tún mú ìbéèrè mi. À ń gbìyànjú ẹ̀yin bàbá wa náà ń gbìyànjú láti lọ káàkiri láti rí wípé agbára wa sílẹ̀. Ní ẹnujọ́ mẹ́ta yìí a gbọ́ pé ẹ forúkọ Yorùbá sílẹ̀ nínú ẹgbẹ́ kan àjọ kan tí wọ́n ń pè ní unrepresented people. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún àwọn èèyàn wa lórí Yorùbá Gbòde kí wọ́n lè mọ kí ni tí eléyìí ní í ṣe pẹ̀lú àti gba òmìnira àti sọ wá di orílẹ̀-èdè tó dángájíá tó dúró tá a kúrò láàrin àwọn Ṣànú? Ẹ ṣé, nígbà tí a ti decide wípé self-determination àti Yorùbá là ń fẹ́, pé a dẹ̀ ń fẹ́ láì jagun, láì di ọ̀tẹ̀, ọ̀nà wo la lè fi ṣe? Àwa ronú sí pé àwọn agbára kan wà káàkiri ayé tí a ní ìdí láti lọ ti ọwọ́ bọ̀ ká di ara wọn tó bá di gìrì tó jẹ́ pé wọ́n lè bọ́ síta kán kégbe láti defend wa. Ìdí ẹ̀ ni àwọn wo ni irú organization bẹ́ẹ̀. The first and greatest of them is UNPO, Unrepresented People's Organization. Àwọn irú nation bíi tiwa tó bá wà ní country
tí wọ́n jẹ́ kí tí wọ́n lẹ́sẹ̀ ńlẹ̀ ní country tán wà ṣùgbọ́n tán dẹ̀fẹ́ lẹ́sẹ̀ ńlẹ̀ láyé àwa náà wá UNPO lọ àwa apply wọ́n wá fún Yorùbá nation ni wọ́n fún ní membership o organization tá a gbé lọ bẹ̀ ní Yoruba World Congress but kì í ṣe organization yẹn ló important o it's just the vehicle for the application. The application is not for membership of Yoruba World Congress. The application is for member of the Yoruba nation in UNPO. Yoruba nation has been accepted into UNPO. Lẹ́nu ọjọ́ mẹ́ta a change orúkọ Yoruba World Congress torí pé ìjà díẹ̀ wà láàrin wa ìrúkèrúdò díẹ̀ wà láàrin wa I decide pé the best thing àti pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn bàbá wa náà ti ń yọ wá lẹ́nu ìwé gbọ́ professor tí n bá dá ààfin ọba mìíràn àbí tí n bá lọ kí àwọn bàbá arúgbó mìíràn pẹ̀lẹ́ professor ẹlẹ́fẹ́ gba Yorùbá sílẹ̀ ẹ tún wá lọ mú orúkọ ẹgbẹ́ tẹ́ ẹ lẹ́ máa lò láti gba Yorùbá sílẹ̀ ẹ tún wá lọ ń pè lórúkọ English ṣé àgbàlagbà nìyí professor ṣé ó yẹ kẹ́ lè ṣerú mistake bẹ́ẹ̀ yẹn so ara nǹkan tí a fi wá decide nìyẹn pé òótọ́ màtí ẹ̀ ní ronú sí bẹ́ẹ̀ níbẹ̀rẹ̀ o Yorùbá World Congress ti dá náà létí ṣùgbọ́n báwọn bàbá wa wọ̀nyẹn ṣe ń sọ kò mọ́gbọ́n wà o ara fi aṣèǹjẹ sí ìlànà ọmọ Oòduà which is a clear Yoruba language without any blemish bó ṣe jẹ́ nìyẹn. ẹ ṣeun. adẹ ní UNPO adẹ ti change orúkọ ẹgbẹ́ tó gbé Yorùbá nation wá àti change ẹ̀ kúrò ní Yorùbá World Congress àti change ẹ̀ sí ìlànà ọmọ Oòduà. ẹ ṣeun bàbá mo ti fẹ́ lọ síbẹ̀ ṣùgbọ́n gbogbo àlàyé tí mo fẹ́ béèrè ẹ ti ṣàlàyé ẹ̀ tí a bá wà ẹ̀yin bàbá wa náà ni ẹ máa ń sọ pé àgbà ò sí ìlú bàjẹ́ baálé kú ilé dahoro. Mo fẹ́ béèrè nípa àwọn àgbà Yorùbá ó pín sọ́nà méjì. Níbo ni ìbáṣepọ̀ àwọn àgbààgbà Yorùbá dé dúró? Torí bá a bá jà níta àwọn náà ṣàlàfọkàn tì pé wọ́n tó wàá gbà pé a ní baba nílé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló sì jẹyọ nígbà tí àwọn àgbà míì ti wà tí wọ́n wá sórí ètò Yorùbá Gbòde. Kí ni ìbáṣepọ̀ tí ń bẹ láàrin àwọn àgbààgbà Yorùbá pàápàá àwọn tó jẹ́ pé wọ́n ní nǹkan ṣe pẹ̀lú àwọn ìjọba tó wà lórí àlééfà ìjọba àpapọ̀? Níbo ni ìbáṣepọ̀ àwọn àgbà Yorùbá dé dúró? Tí ẹ̀yà kan bá wà bí àwa Yorùbá ṣe wà ní Nàìjíríà yìí tí gbogbo èèyàn mọ̀ pé alágbára tí gbogbo àwọn tó ń ṣèjọba ń bẹ̀rù pé tá a bá tú wọn lẹ̀ wọ́n á kọjá gbogbo wa lọ ẹ má jẹ́ ká tú wọn lẹ̀ jẹ́ ká máa make sure pé à ń control wọn à ń dominate wọn à ń constrain wọn tó bá ti rí bẹ́ẹ̀ yẹn àti kí àwọn àgbà tó jẹ́ àgbà ìlú ẹ̀yà yẹn láti lè kórajọ ó máa ń ṣòro kì í ṣe pé àwa Yorùbá ní ability láti kórajọ ṣùgbọ́n ó máa ń ṣòro. Ara ìṣòro tó wà ń bẹ̀ ni wípé àwọn tó ń ṣèjọba ní ìjọba pé ká mú àwọn Yorùbá ní tipátipá tìkúùkù kán má lè ṣiṣẹ́ síwájú kọjá àwa yòókù lọ. Àwọn tó ń ṣèjọba wọ̀nyẹn wọ́n máa ń wá lára àwọn tó bá rí bíi ti àgbà tó lẹ́nu láàárín àwọn ẹ̀yà bíi ti Yorùbá. Kì í ṣe Yorùbá nìkan náà ń ṣe sí Yorùbá, wọ́n ń ṣe sí Yorùbá ju other people lọ. Wọ́n á wá mú wọn, wọ́n á máa oríṣiríṣi ọgbọ́n náà máa lò fún wọn, kán fà wọ́n mọ́ra, kán máa fún wọn lówó abẹ́lẹ̀, kán máa ṣètò, kán máa lè pariwo síta. Ìyẹn pọ̀ kì í dẹ̀ ṣe pé àwọn èèyàn wa àwọn máa sọ pé our leaders are crooked. It's not that they are crooked. It's just that they are in a system in which the rulers have maneuvered to put them in straight jackets tí wọ́n ti lè support àwọn èèyàn tí wọ́n bó ṣe jẹ́ nìyẹn.
but ọ̀pọ̀lọpọ̀ náà àwọn leaders wa ni wọ́n dẹ̀ ń support àwọn èèyàn wa wọ́n support gbogbo nǹkan tá à ń fẹ́ ó dẹ̀ dàbí pé lágbára Ọlọ́run mo tún sọ lágbára Ọlọ́run lẹ́ẹ̀kẹta ọ̀pọ̀lọpọ̀ náà àwọn leaders mìíràn gbogbo tẹ́rù ti ń bà tẹ́lẹ̀ pé àtàwọn bá sọ̀rọ̀ ìjọba federal government á ṣe báyìí sí wọn àǹfààní kan tí wọ́n ti ń jẹ wọ́n máa gbà á lọ́wọ́ wọn nǹkan kan tán ti ń ròyìn tẹ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti jájú o not ready láti defend àwọn èèyàn wọn. So we are gradually coming to a point at which the leadership of the Yoruba nation will be able to defend the Yoruba nation. It is going to come. Ẹ lè máa wò pé àwa tá a jẹ́ arúgbó ní Adébánjọ Ifáṣọ̀rántì Bánjí Akíntóyè kankan no. Àwa àwọn ya ti jójó tiwa ti fẹ́ parí ẹ̀. Ṣé láwọn tó tẹ̀lé wa tán pọ̀ ara wọn jù láti nídìí láti bẹ Ọlọ́run jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn step out and begin to defend our land. If they do that, they command the capability to free our nation. Bó ṣe jẹ́ nìyẹn. Àwọn ọmọ wa kéékèèké tí ìyà ń jẹ gan-an àwọn ọmọ wa tó máa wọ́ jáde ní yunifásitì lẹ́nu ọjọ́ mẹ́ta mo ṣe lecture kan fún about 6 days ago. Mo ṣe lecture kan fún àwọn arúgbó kan tí wọ́n kóra jọ tán invite mi. Mo sọ fún wọn pé ọ̀rọ̀ Yorùbá ọ̀rọ̀ àwọn ọmọ wa nígbà tá a bá ń wọ̀ ó dàbí omi tó ń ṣàn bọ̀ tó tóbi ńlá. Bàbá wa olówó sọ fún wa ní 1950s wípé education ló máa ń sọ ìlú di gidi ló máa ń sọ individual di gidi láyé ló dẹ̀ máa sọ ìlú wọn di gidi láyé. So pé kí gbogbo wa ká lọ máa kọ́mọ sí school. By today kò sí family nílẹ̀ Yorùbá tí ò kì í ṣe school náà ń kó ọmọ wọn sí. Nídìí ẹnìkankan kó tún wá máa bàbá wa lówó lọ́wọ́ sọ fún wa a dẹ̀ ti gbà á ó ti wá di ẹ̀sìn fún àwa Yorùbá. Téèyàn bá jí láàárọ̀ lẹ́nu ìgbà tí mo dé padà sí Nàìjíríà occasionally mo máa ń like kí n dúró sí veranda níwájú ilé kí n máa wọ àwọn ọmọ tó ń wọ́ lọ sí school orí èèyàn máa ń yá ni. Èmi náà lára wọn ò tí ì lè rìn ẹ̀gbọ́n ẹ̀ ló máa gbé because the Yoruba parent doesn't know what to do other than to send their children to school. That's what they do now. Nígbà táwọn ọmọ wọn bá lọ sí school wọ́n lọ sí secondary school wọ́n lọ sí university wọ́n lọ sí polytechnic wọ́n lọ sí teacher training college wọ́n yẹ oríṣiríṣi nígbà tí wọ́n bá jáde at the end what is at the end for them? Nothing. It is like a river that is flowing very happily but that then suddenly disappears into a bottomless pit. So àwọn ọmọ wa bẹ̀rẹ̀ sí wa máa scrounge around ọ̀pọ̀lọpọ̀ á lọ ṣe crime ọ̀pọ̀lọpọ̀ á lọ ṣe cult ọ̀pọ̀lọpọ̀ àwọn tí tán bá rẹ́ni ràn wọ́n lọ́wọ́ tán ní orú ọgbọ́n bẹ́ẹ̀ wọ́n á sálọ abroad. Àwọn mìíràn lára àwọn tó fẹ́ sálọ abroad tán rẹ́ni ràn wọ́n lọ́wọ́ tán rọ́gbọ́n mìíràn wọ́n á gbà pé ó ṣeé ṣe náà káwọn sì dé Europe cross Sahara Desert lọ sí Mediterranean Sea kan tó cross Mediterranean Sea àwọn máa dé Europe ń sìn wọ́n wá lọ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ń kú tá à ń gbọ́ report tó ń kú rẹpẹtẹ sínú desert sínú Mediterranean Sea lára àwọn ọmọ wa. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí Yorùbá ó le díẹ̀ ó le gan-an ni kí tí ẹ ṣe díẹ̀ ó le púpọ̀. Kan lára àwọn arúgbó tó ń gbọ́ mi níjẹ̀fà yẹn wọ́n wá gbọ́ professor. For how long can a nation that is perishing like this survive? A nation whose youths are perishing like this, for how long can such a nation survive? Mi ò lè dáhùn o. Ó ṣòro o. Ẹ ṣeun. Ẹ̀yin olùgbọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Bàbá wa Senator Professor Bánjí Akíntóyè àwọn ni wọ́n ń bá wa sọ̀rọ̀. À ń sọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá nínú ilẹ̀ Nàìjíríà. Bàbá ìbéèrè kan tó ń wá sí ọkàn gbogbo wa ní ẹnujọ́ mẹ́ta yìí ni pé ilẹ̀ ìlérí tá à ń lọ ìlú òmìnira tá à ń lọ yìí àmọ̀gbà tí a tó débẹ̀ àmọ́ bó ṣe pẹ́ bó ṣe yá tó. Àwọn èèyàn sì máa ń sọ pé àyàngbẹ ajá dùn
kí láàjẹ kájá ó tó gbẹ. Wọ́n ń pa àwọn ọmọ wa, wọ́n ń pa wọ́n lọ, wọn ò dáwọ́ dúró. Mo gbọ́ ìròyìn kan lénìí nípa obìnrin kan tó jẹ́ pé ó lọ dáko nígbà tí òrí bá ti ṣe mọ́, ó lóun lọ dáko. Nígbà tó dáko, wọ́n ní ṣẹ́ríkì ni kó lọ forí fún káwọn Fúlàní ó má bàa dé oko ẹ̀. Pẹ̀lú pé fún ṣẹ́ríkì lówó náà, àwọn Fúlàní jẹ oko ẹ̀, wọ́n sì ní ò gbọ́dọ̀ débẹ̀ mọ́. Irú àwọn nǹkan báyìí ń ṣẹlẹ̀. Ọ̀nà wo ni a fẹ́ gbà tá a fi ní kú tán tí gbogbo wa ò fi dé ilẹ̀ lérí? Ìgbà wo sì látò débẹ̀? Ṣe àwọn gómìnà wa try nígbà tán dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, àwọn Houses of Assembly wa ṣòfin fún Àmọ̀tẹ́kùn, ṣùgbọ́n ẹni tó lágbára jù ní fọwọ́ ní gbára ní lójú. Wọn jẹ́ kí àwọn gómìnà wa lè ṣe. Àmọ́ àwọn gómìnà wa ò lè sọ̀rọ̀ síta pé àwọn tó jù wọn ni ò jẹ́ kán ṣe. Ká ní Àmọ̀tẹ́kùn ṣiṣẹ́ ni ìbá dáa púpọ̀ púpọ̀. But díẹ̀ tí àwa tí a kì í ṣèjọba tá a lè ṣe, especially ní irú organization tá à ń ṣe bí Ìlànà Ọmọ Oòduà, a ní organization tiwa tó ń káàkiri ká máa bẹ àwọn ọmọdé, ẹ má sá, ìlú yín lélẹ́yìí, oko bàbá yín nìyí, ẹ má jẹ́ kí àwọn Fúlàní wá máa fìyà jẹ àwọn ìyá yín àti bàbá yín ní gbòbí, ẹ jọ̀ọ́ àṣọ. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ wa náà gbà náà dẹ̀ ń try o. Àwọn èèyàn wa dẹ̀ ń lo agbára ayé àtijọ́. Ní Òkè Ògùn nígbà kan, ní Òkè Ògùn ní Ọ̀yọ́, ibi tí àwọn Fúlàní ti pọ̀ rẹpẹtẹ, hundreds of thousands of cows and so on and so forth. But àwọn bàbá wa dọ́gbọ́n àtàwọn ọmọ wọn lé ọ̀pọ̀lọpọ̀ wọn kúrò ńbẹ̀. Mo gbọ́ pé report náà ṣe tún fún mi ní àná ní wípé wọ́n ti tún wá ń padà bọ̀. But tó bá yá, a máa rọ́gbọ́n dá sí. The Yoruba people are impossible to conquer. There is nobody who can conquer the Yoruba nation. It's not possible. We are too much aware, too well educated, too sophisticated in our ways. Not only our people using traditional means, our young men are now using technological means also to defend their land and their farms. So, a sì máa wà, ṣùgbọ́n àpá ẹ̀ máa wà lára wa fún ọjọ́ pípẹ́ in the future. Àpá pípa tán ń pa wá wọ̀nyí, ó máa wà lára wa Yorùbá for a long, long time. It's a very heavy toll. Now they are coming to our towns and our cities in the hundreds of thousands. Usually wọ́n gbé ọ̀kadà dání, but a mọ̀ wípé ìbọn nǹkan wọ́n ti kó pamọ́ káàkiri ilẹ̀ Yorùbá. Gbogbo orí oko ilẹ̀ Yorùbá náà ti wọ̀, náà ti dá ìletò tí wọ́n sílẹ̀ kéékèèké láti gba ilẹ̀ wa lọ́wọ́ wa. Ṣùgbọ́n wọn lè gba ilẹ̀ wa lọ́wọ́ wa. But calculation tàwa kan ni wípé nígbà kan àwa bíi mélòó kan bá bàbá wa Awólọ́wọ̀ jẹun ní ilé wọn ní Ìkẹ́nnẹ́. Èèyàn kan wá à ń sọ̀rọ̀, èèyàn kan wá pòwe kan, ó ní ìlù tó bá ń dún panipani ọgbọ́n la fi ń jó. Bàbá wa ní pàwọ̀ èèyàn ìgéènù fẹ́ gbọ́. Ìyẹn wá ní ìlù tó bá ń dún panipani ọgbọ́n náà fi ń jó. Bàbá wa ní agbo wà, àwọn onílù àwọn ń lùlù fún agbo yẹn. Ẹni tó ń jó lójú agbo, àwọn onílù àwọn lùlù wípé ẹ̀yin ará bí ẹmú ọkùnrin tó ń jó ẹmúkẹ́pá ìlù tó ń dún panipani. Ọgbọ́n wo ló fẹ́ fi jó ijó yẹn? Kì í ṣe nǹkan tó yẹ kó ṣe ni pé kó sá kúrò lójú agbo yẹn ni. Kó kúrò lójú agbo. Bàbá wa máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ̀nyẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Pé ẹni tó ń lùlù sọ pé kán mú ẹ kán pa, ẹmú ẹ pa. Ó tí ẹ gbọ́dọ̀ gbẹ́sẹ̀ míì mọ́ tó fi fèrè gé.
ọgbọ́n àwọn ló fẹ́ fi jóru jó yẹn sá kúrò lójú agbo yẹn ni à ń sà tó bọ́rọ̀ wá ti jẹ́ nìyẹn. Ẹ ṣeun bàbá, ẹ̀yin olùgbọ́ wa káàkiri gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi, mo kí yín wípé ẹ kú àlejò bàbá wa Bánjí Akíntóyè lórí ètò Yorùbá Gbòde. Mo kí ẹ̀yin àgbààgbà tí ẹ ti ń ṣe àtìlẹ́yìn fún Yorùbá Gbòde láti ọdún gbọọrọ. Mo kí yín pé ẹ kú àmójúbà bàbá Akíntóyè. Bàbá wa Bánjí Ayílóge, mo kí yín ẹ kú dédé àsìkò yìí, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú àmójúbà bàbá. Bàbá wa ẹ̀ka àtijọ́ o. Bàbá ń kí yín, ṣé ẹ̀ ń gbọ́ bàbá? Ẹ̀ka àtijọ́. Ó gbádùn ọ̀rọ̀ tí bàbá ń bá wa sọ o. Ẹ ṣe bàbá ọ̀jọ̀gbọ́n ìlú, bàbá ìṣirò, bàbá wa Adéníran Adébóyè, ẹ káàbọ̀, ẹ kú àmójúbà bàbá, ẹ̀yin náà kàn sí bàbá. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ nísìnyí àgbọ̀yìn. Ẹ káàárọ̀, ẹ káàbọ̀. Èmi nìyẹn, ṣé o, ẹ kú lé. Ẹ kú ọjọ́ mẹ́ta. Àwa nìyẹn o. Ẹ kú lòlú. Ẹ ṣé. Kọ́lọ́run ó gbàdúrà wa o. Àmín, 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 àṣẹ. Thank you. Tó ẹ̀yin èèyàn wa, a bọ̀ sí abala tí a ti béèrè ìbéèrè. Mo rí pé àwọn èèyàn ti ń nawọ́ sókè. Ẹ dákun kí a lè bá gbádùn bàbá dáadáa. Ẹ jẹ́ ká lọ síbi ìbéèrè tààrà. Gbogbo yín lẹ ti kí bàbá, gbogbo yín náà lẹ ti sọ bí tẹ́ ẹ ti rí wọn gbẹ̀yìn, gbogbo yín náà ni ẹ ti lù wọ́n lọ́gọ ẹnu. Ẹ jẹ́ á lọ síbi ìbéèrè ká lè bá jẹ àǹfààní wọn. Kí n tó mú ìbéèrè àkọ́kọ́, ẹ jẹ́ kí a tún ṣe kákàn sí àwọn onígbọ̀wọ́ wa Yorùbá Gbòde kí wọ́n polówó ọjà ní ìṣẹ́jú kan. Àwa la làṣà, àwa la lórí, a kì í gbókèrè mọ́ dídùn ọbẹ̀ Yorùbá Gbòde, ètò àtàtà káàkiri àgbáyé. Ẹ̀yin òǹtajà, ẹ wá polówó ọjà yín lórí Yorùbá Gbòde kẹ́ ẹ lè bá jáwé wàràwàrà tọ́mẹ́ta ń tà. Ẹ̀yin aláyẹyẹ ìgbéyàwó, òkú àgbà àbí ayẹyẹ ọjọ́ ìbí, ètò pàtàkì lẹ́gẹ́sì ńkọ́ níbi tí Yorùbá Gbòde yóò ti sọ nípa ìgbésí ayé yín tàbí ti àwọn òbí yín tí ó sọ dìtàn àwògbádùn bíi sinimá. Àǹfààní tún bẹ láti ṣe onígbọ̀wọ́ ẹgbàágbèje ètò tó lè gbé orúkọ yín lárugẹ. Ẹ darapọ̀ mọ́ Yorùbá Gbòde ní gbogbo ọjọ́ Sunday lórí ìtàkùn àgbáyé àti lórí Zoom, Facebook, rédíò Ṣẹ̀ǹbáyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pe nọ́mbà yìí +1 860 371 9367. Yorùbá Gbòde àti bá bàbá Akérèfínú sọgbọ́n jórúkọ akọ́mọlọ́ràn bí iye kan ni. Àwa la làṣà, àwa la lórí, a kì í gbókèrè mọ́ dídùn ọbẹ̀ Yorùbá Gbòde, ètò àtàtà káàkiri àgbáyé. Ẹ̀yin òǹtajà, ẹ wá polówó ọjà yín lórí Yorùbá Gbòde kẹ́ ẹ lè bá jáwé wàràwàrà tọ́mẹ́ta ń tà. Ẹ̀yin aláyẹyẹ ìgbéyàwó, òkú àgbà àbí ayẹyẹ ọjọ́ ìbí, ètò pàtàkì lẹ́gẹ́sì ńkọ́ níbi tí Yorùbá Gbòde yóò ti sọ nípa ìgbésí ayé yín tàbí ti àwọn òbí yín tí ó sọ dìtàn àwògbádùn bíi sinimá. Àǹfààní tún bẹ láti ṣe onígbọ̀wọ́ ẹgbàágbèje ètò tó lè gbé orúkọ yín lárugẹ. Ẹ darapọ̀ mọ́ Yorùbá Gbòde ní gbogbo ọjọ́ Sunday lórí ìtàkùn àgbáyé àti lórí Zoom, Facebook, rédíò Ṣẹ̀ǹbáyé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pe nọ́mbà yìí +1 860 371 9367. Yorùbá Gbòde àti bá bàbá Akérèfínú sọgbọ́n jórúkọ akọ́mọlọ́ràn bí iye kan ni. Tó ẹ ṣeun o, lórí ètò Yorùbá Gbòde, mo kí bàbá wa, wọn kú atótónu látàárọ̀. Mo rí ọwọ́ yín lókè, dókítà Olúgbénga Ẹkúndayọ̀. Ọ̀dà ẹ jẹ́ kí n, èmi ti tú yín lẹ̀, ẹ̀yin náà ẹ túra yín lẹ̀ o. Ṣá lè rójú yín àbí bọ́pọ̀lọ́ bá débi ìrùkófò? Ẹ jẹ́ ká tẹ̀ lọ́pọ̀ lọ́yìn. Ẹ jẹ́ ká tẹ̀lé tọ́ lọ́pọ̀ lọ́yìn.
Okay. Ẹ kálẹ́ o, ẹ ṣé gan ni. Bàbá ẹ ṣé gan fún gbogbo iṣẹ́ tẹ́ ti ń ṣe fún ìràpadà Yorùbá Ẹ ṣé. àti fún gbogbo nǹkan tí Yorùbá gbé wa débi tó yẹ ká wà, tó yẹ ká ti wà tipẹ́. Ṣùgbọ́n inú mi dùn nígbà tẹ́ ń sọ̀rọ̀ panipani yẹn. Ó mú mi rántí òwe tó ń sọ wípé tá a bá ń gúnyán nínú ewé tá à ń sebẹ̀ nínú ìpò ẹ̀pà ẹni máa yó ayó. Ṣùgbọ́n nǹkan tí ò yé wọn ni pé ibi tán bá ti ń ṣe awo tó ń sebẹ̀ nínú ìpò ẹ̀pà òṣì ló ń ṣe wọ́n bẹ̀, kì í ṣe irú awo tó yẹ kí Yorùbá máa ṣe nìyẹn. Ijó panipani kọ́ ló yẹ ká máa bẹ́ nìkan jó rárá. Ṣùgbọ́n nǹkan kan tí Ifá ń sọ, ó ní ọ̀pẹ̀bẹ̀ awo ọwọ́, ọ̀pẹ̀bẹ̀ awo ẹsẹ̀, gbogbo orí kóra wọn jọ, wọn ò fi ẹsẹ̀ síbẹ̀. Nínú gbogbo àwọn àkójọpọ̀ àti gbogbo àwọn agbo àti gbogbo àwọn ẹgbẹ́ tá à ń ṣe, kò dàbí ẹni pé Yorùbá ti pinnu láti fi àwọn nǹkan kan múlẹ̀ àti fi òṣù múlẹ̀ tó máa sọ wípé a ní Yorùbá government in diaspora, tàbí kó jẹ́ pé a ní Yorùbá National Security Council tí ò ní ṣe pẹ̀lú àwọn olóṣèlú yìí, tó jẹ́ pé gbogbo nǹkan tó yẹ ká ṣe. Ṣẹ́rí, tẹ́ bá kúrò ní Mali títí dé Somalia, nǹkan kan náà tí ojú wọn ń rí nípa ọ̀rọ̀ Fúlàní, gbogbo wa nǹkan kan náà lójú wa ń rí. Tẹ́ bá dẹ̀ ń gbọ́ táwọn Fúlàní bá ń sọ̀rọ̀, nǹkan kan náà ni gbogbo wọn jọ ń sọ. Kí ni nǹkan tí ó lè gbé wa débi pé àwa náà à lẹ́nu gbogbo tiwa, à lẹ́nu wa lójú kan ní ilé ayé? Ẹ ti sọ pé wọ́n ní Yorùbá ò lè panu pọ̀, ṣùgbọ́n kí ni nǹkan tá a ṣe lè panu pọ̀? Ẹ ṣé. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, former president Nigeria Babangida ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé àwọn Yorùbá ni wọ́n fẹ́ lọ. Ó ní ẹ má dá wọn lóhùn. Yorùbá ò lè agree lórí nǹkan tó tó yẹn, kò possible. So why are we bothering ourselves? Eléyìí á yà wọ́n lẹ́nu o, ó máa yàtọ̀ o. A lè máa sọ gbogbo nǹkan tí ó yẹ ká ṣe tá a dẹ̀ ń ronú sí láti ṣe, tá a dẹ̀ ṣe ń pariwo diaspora. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀, wọ́n kàn rò pé ká kàn pariwo sí diaspora, ká kó wọn jọ, tán bá dáwó fún wa ká gbà ká lò. The secret, most of the secret to the liberation of the Yoruba nation is in the hands of the diaspora. Díẹ̀ a máa yanjú ẹ̀, a máa yé wa àwọn ọmọ èèyàn wa, a dẹ̀ máa yé àwọn gbogbo ayé. We are going to approach this matter in the most intellectually sophisticated manner. And we are going to liberate our people. We have no choice anymore. Want it to wade ogiri. If we stand by the wall and we let them come pounding at us, they will crush us. The only way is to push back from the wall and liberate ourselves. That is all. Yes, we can do it. But àwọn èèyàn wa tó wà ní diaspora, I beg of you again, I say, eléyìí ò kì í ṣọ̀rọ̀ pé organization kan ní Nàìjíríà mo support. Mo bá àwọn èèyàn wa kan ṣèpàdé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. I think they were mostly in the area of Pennsylvania. Àwọn old friends of mine. Wọ́n béèrè lọ́wọ́ mi pé ẹgbẹ́ wo ni kí mo ní ọ̀rọ̀ ẹgbẹ́ join kọ́ leléyìí, ẹ̀yin èèyàn mi, kì í ṣọ̀rọ̀ ẹgbẹ́ join. You must prepare yourself ready to contribute to the struggle of the Yoruba nation for the liberation of the Yoruba nation. Kì í ṣọ̀rọ̀ rẹ̀ ẹ lè ṣà join ẹgbẹ́ kankan. Èmi ò ní kẹ́ wá join ẹ. Find out where the action is. Find out how you can contribute to the action. The action is being carefully planned. Find out where the planning is happening. No. Find out where
where the action is being planned and get ready to contribute to the action. Part of the reason, a part of what you can do to contribute to the action is to start a fund. It doesn't have to be a central fund. It can be 1,000 different little funds. I establish account, I then make sure pé ẹnìkan kan ò mú jáde nínú owó yẹn. Táwọn kan bá kóra jọ ní Nàìjíríà tán bá ní àwa lẹgbẹ́ báyìí kíní kan ẹ wá fún wa ẹ má dá wọn lóhùn. Ẹ jẹ́ kí owó yẹn máa accumulate síbi tó wà. Tó bá yá, ó lè ṣeé ṣe pé a máa ní ìdí. Gbogbo ayé á rí ńgbà yẹn pé àwọn Yorùbá ní ìdí ẹ̀. Ilé òkè ìṣọ̀rọ̀ ẹgbẹ́ kan. Pé àwọn Yorùbá ní ìdí ẹ̀ for their liberation. Then ẹ lè fún wọn, ẹ lè contribute lára ẹ̀ sí the war chest. Bó bá dẹ̀ ṣe tọ́lọ́run bá ṣe tá a bá lè gbára wa láì jẹ́ pé a mú lára owó yín á wà ń bẹ̀. Nǹkan tó bá wá wù yín gbà tá a bá ní country ara wa ẹ̀ wá lọ fi ṣe nílé. But don't let anybody deceive you from home. I repeat this every time I speak to this diaspora. Don't let anybody deceive you. I repeat, don't let anybody deceive you. That's usually no. Keep your money in the account that you have established and don't give it to any Nigerian organization or group. The time of ultimate reckoning is about to come for the Yoruba nation. And I know that the Yoruba nation have the capacity to win the victories, to triumph. Baba, Ọ̀jọ̀gbọ́n Oyèwọlé, Professor Oyèwọlé. Adéyẹmọ. Professor Adéyẹmọ Oyèwọlé. Oyèwọlé Adéyẹmọ. Ẹ káalẹ́ sà o. Ẹ ṣé, Baba, how are you? Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀. Wọ́n láti jẹ́ kí ẹ mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe ó yá mi lórí púpọ̀. Inú mi dùn pé Ọlọ́run gbé yín dìde bí aṣáájú láti fún wa ní ìmọ̀ràn àti ìlànà fún ìjàgbara. Èmi rò pé one thing tí mo rí nípa bàbá wa Awólọ́wọ̀ ni pé ó ní ìgboyà púpọ̀. Ìgboyà yẹn ó dẹ̀ ràn lọ́wọ́. Ṣé ló dára ni pé ẹ̀rù wà lára ẹ̀, gbogbo àwọn èèyàn ló ń bẹ̀rù ẹ̀. Ebi àtàkọ́kẹ́ Ọya yẹn wọ́n máa ń bẹ̀rù ẹ̀ gan. Kò dẹ̀ ń ṣe ni pé ó ń ṣoògùn, ṣùgbọ́n ó kàn mọ̀ pé tóun bá dó sórí òtítọ́, tóun dẹ̀ mọ̀ bí tóun lọ kó ń sọ òtítọ́, ẹ̀rù á máa ba àwọn onírọ́. So inú mi dùn pé ẹ jáde, pé ẹ dẹ̀ ń ṣe gbogbo eléyìí fún wa láti là wá lóye. Ara àwọn action tẹ́ ní ká ṣe yẹn, education wà ń bẹ̀. Torí tí n bá pe ilé láti Amẹ́ríkà kí n sọ fún wọn, kí n máa ṣàlàyé fún wọn, ó dàbí ẹni pé kò yé àwọn èèyàn wa, níbi àwọn tó tiẹ̀ wà ní yunifásitì pàápàá. Èmi náà University of Ibadan ni mo lọ, bẹ̀ náà ni mo ti ṣiṣẹ́, bẹ̀ náà ni mo ti gba oyè professor. Nítorí wá sí Amẹ́ríkà, mo tún wá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ yunifásitì lóríṣiríṣi ní bíbá ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo rò pé ẹ̀rù bíbà yẹn tí mò ń sọ ní ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn tẹ́ ẹ sọ, táwọn èèyàn wa táwọn bá ń ṣe kò sí nǹkan táwọn north lè ṣe ń pa ẹ̀ tán bá dálẹ̀ bọ́n ti ń pariwo kán ṣáà máa ṣe nǹkan táwọn ń ṣe lọ, ìyẹn gan lẹ ló máa dẹ́rù bà wọ́n lọ́hùn. Ó yẹ kán gbogbo wọn lè ṣòfin against open grazing, kípa gbogbo house wọn kan ṣe pé no open grazing. Kò sí nǹkan tó ń jẹ́ cattle route nínú constitution 1999 yẹn, kò sí cattle route ń bẹ. Àwọn dẹ̀ ń kó ti pé ìgbà kátó gbòmìnira ni àwọn òyìnbó ti dá cattle route lẹ̀, pé èèyàn ló jẹ́ káwọn máa kó màálù wọn wá sórí oko wa. Gbogbo àwọn àlùmájàrí wọn, ọmọ tí wọn kọ́ lẹ́kọ̀ọ́, gbogbo tọ́kàn tọrọ oúnjẹ, gbogbo ọ̀nà ń kó sínú truck wá sí south tí wọ́n máa dà wọ́n sí gbogbo south. Táwọn náà dẹ̀. Ṣé pé ọ̀jọ̀gbọ́n
àìró pọ̀ gan-an tí wọ́n fẹ́ béèrè ẹ ṣeun. Yeah, the last one mo fẹ́ mention sir ní ọ̀rọ̀ ìlú Èkó ìgbà tí mo kọ́kọ́ dé Amẹ́ríkà àwọn òyìnbó ló sọ fún mi pé kí ló dé tí olú ìlú wa ń jẹ́ Lagos pé a lórúkọ Yorùbá fún ni pé àwọn port àwọn ẹrú ní Portugal ló ń jẹ́ Lagos inú wa dẹ̀ ń dùn pa ní state Yorùbá state tó ń jẹ́ Lagos títí dọ̀la inú wa gbogbo wa dẹ̀ ń yọ̀ mọ́ bọ̀ kò síbi tí Yorùbá wà nílẹ̀ gbogbo àgbáyé tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ pa ń lọ sí àdúgbò yẹn Èkó ní gbogbo Yorùbá máa ń pè é kí n dé tí àwọn Yorùbá ò lè pè lÉkòó kán dẹ̀ change orúkọ yẹn kúrò ní Lagos kó máa jẹ́ Èkó ibi ara nǹkan tí a ti máa fi bẹ̀rẹ̀ nìyẹn ẹ ṣé sà. ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa ṣe ó pọ̀ nǹkan tí àwa Yorùbá máa ṣe ó pọ̀ ṣùgbọ́n tọwọ́ ẹni ò bá tí ì tẹ kùkù dà. Àti bèrè ikú tó pa bàbá ẹni ó ṣòro díẹ̀. There are a lot of things we must change, but we will change because we are controlling our own destiny. We cannot change it in the context of Nigeria. There is a lot we cannot change in the context of Nigeria. And there is a lot we have to change, that we must change. Yes, kò sẹ́ni tí ẹ̀rù òkè ń bà díẹ̀díẹ̀ a máa ń sọ fún èèyàn máa ń sọ fún ara ẹ̀ náà ni wípé well ó ti dójú ẹ̀. If this great nation into which I was born is to survive, somebody must stand up, stand forth and speak up. Stand forth and speak up. Nǹkan tí mo arrive at nìyẹn 2 years ago ìgbà táwọn ọmọdé wọ́ọ́dé gírígírí wọ́n ní àwọn èèyàn mi ní leader mo ní mi ò mọ nǹkan tẹ́ ń pè ní leader mi ò ṣe leader mi ò wálé wá ṣe leader mo wálé wá sinmi ni but nígbà tí wọ́n jẹ́ kí n sinmi after 1 month of badgering and whirlwind of pressure wọ́n á ní okay mo gbà but nǹkan tí mo gbà ẹ jẹ́ kí gbogbo wa jọ ṣe o kì í ṣe mí nìkan wọ́n dẹ̀ ní wọ́n jẹ́ and in fairness to our young people they are supportive of the movement and I am not alone. I am not afraid. I am too old to be afraid. Yes. Yes. So bó ṣe jẹ́ nìyẹn Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Thank you. Amen. Thank you, sir. So Adájọ́ Aládé ẹ ti wà lójú ọpọ́n o ẹ wá túra yín lẹ̀ o ẹ túra yín lẹ̀ mi ti tú yín lẹ̀ o. ẹ ṣe lótú ètò Professor Akintoye Kalesa ẹ ṣe dúpẹ́ lọ́wọ́ yín fún. Adájọ́, how are you? Fine sir. Yes mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo akitiyan tẹ́ ń ṣe. Thank you. Kẹ́tù lọ Nàìjíríà àti sọ pé tẹ́ bá débẹ̀ àwọn èèyàn ní wọ́n á gbógun tì yín tẹ́ bá bẹ̀ sí ní sòótọ́ torí àwa tá a mọ̀ àwọn tó wà nílé dáadáa àmọ́ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Yorùbá land most of them corruption náà ló fà ambition àwọn tá a ní síbẹ̀ Yorùbá leaders and Yorùbá political leaders. Àwọn kankan wà tó yẹ pé ó yẹ káwọn gómìnà wa lè ṣètò ẹ pé irú Àmọ̀tẹ́kùn sí tó ń bá decide àti àmọ́ Àmọ̀tẹ́kùn wọ́n á ṣe kò sí nǹkan tí federal government fẹ́ ṣe sí wọ́n nírú ẹ̀ náà ní north àti ambition ní kálukú náà ló ń fà á tí wọ́n lè ṣe. tí n bá wrong kẹ́kẹ́ dẹ̀ sọ fún mi sir. Rárá ó tọ́ ni. My second kíní ni nípa UNPO àwa tá a wà ní báyìí tá a wà ní abroad kí la lè ṣe àti jẹ́ kí Yorùbá wà active ní UNPO n fi pé yẹn ló máa wà easy àfáwà tá a wà nílùú òyìnbó àti lè ṣe many of us ní ability àti máa lọ Nàìjíríà àti máa take part ní nǹkan tí ẹgbẹ́ yìí ń ṣe ní Nàìjíríà bẹ́ẹ̀ kí la lè ṣe láti bí báyìí in regard to UNPO tó ẹ pa lè jẹ́ kí a wà active ń bẹ̀ to keep the struggle going. ẹ ṣé dáàdi. Thank you Dele ẹ kú iṣẹ́ náà right.
àwọn parents wa wọ́n ní kí ekulé kó ránṣẹ́ sí toko, kí toko ránṣẹ́ sí tilé o. Èmi máa ń sọ láti bí ọdún kan, àwa Yorùbá ti dé ìyànà àbà tiwa o. Bá ṣe bọ́ọ̀sì tán kó gbogbo wa sí wọ̀rọ̀wọ̀rọ̀ tán tẹrí wa tẹnu wa mọ́lẹ̀ ń bẹ̀. Àwa dé ìyànà àbà tiwa o. Ó dẹ̀ tó time ká find the way out of that bus. Ká find the way out of the bus peacefully. Unfortunately, we have other people who want to do the same for themselves. The Igbo East has long been fighting for Biafra. There are still many Igbo leaders. 2013 at 23, àwọn fẹ́ ṣe president ìyẹn náà ṣì ń sọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ wọn gbà yẹn. Àwọn tí ó dẹ̀ ń lọ́ra ń realize wípé àfàwọn ọmọ wọn yìí sílẹ̀ nìkan kan máa ṣe kò má dẹ̀ dá bẹ́ẹ̀ wọ́n wá ń pọ̀ díẹ̀díẹ̀ sí. Ní south àwọn tiẹ̀ wà better prepared because we are in contact with them, we are working with them, with all these people. Ní middle belt ṣé gbogbo ẹ̀rù ti ń bà wá tẹ́lẹ̀ wípé kò ní àwọn náà ti ń jí o. Lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ máa gbọ́ Takuruku Republic. Àwọn fẹ́ a separate country of their own too. So and we are in contact with all of this. Ìyẹn ti dàtún gún ọbẹ̀ dàtún ṣe. Ó tọ́ ọ̀pọ̀lọpọ̀ náà àwọn leaders wa náà ní nǹkan tán fún wọn lábẹ́lẹ̀. Ó tọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn leaders wa ní ò sí nǹkan kan tán fún wọn rárá lábẹ́lẹ̀, ṣùgbọ́n kan dẹ́rù bà wọ́n torí pé bóyá a little bit of indiscretion gbà tán wà níjọba láyé àtijọ́, kìnnì kan tán lè máa fi blackmail wọn. Àwọn mìíràn wà tó jẹ́ pé wọ́n sì ń la inú sílẹ̀ pé tí wọ́n máa dé ní ọ̀rọ̀ Nàìjíríà, wọ́n máa rí tí wọ́n ṣe. Tá a bá pa gbogbo àwọn wọ̀nyẹn pọ̀, wọ́n pọ̀ o. Àwọn ló yẹ ká bẹ̀ sí. And then àwọn gómìnà wa ò láyè àti kó federal government lójú. Àwa ni tí a jẹ́ bàbá wọn, because àwọn ọmọ wa làwọn ọmọ kéékèèké tó ń ṣe gómìnà wọ̀nyí o. Àwa tá a jẹ́ bàbá wọn la ní ìdí láti jókòó. Kí dẹ́ ṣe gbogbo wa, kì í ṣe gbogbo wa ló ní interest láti ṣe. Àwa tá a ní interest a gbọ́dọ̀ jókòó. Justice Alade, you know our people, you know the politicians. The kind of knowledge and wisdom that you have, that many other people in the diaspora have. I need to find a way of pulling it and giving our governors the courage to serve their people the way their people need to be served. Those are the little, a little dropped here, a little drop there, and we can build up our great lake. So, ìyẹn dàtúgbọ́n ọbẹ̀ dàtún ṣe pẹ̀lẹ́ Oòduà ẹ ṣeun. a ti fẹ́ délé o. Ẹ kí o. Ẹ ṣeun. Mo rí ọwọ́ yín lókè, alàgbà Isaac. Alàgbà Isaac. Hello. Hello, alàgbà Isaac. Ẹ tí nǹkan mi ìbá ti wá wá. Okay. Alàgbà tí n bá pè àti ń gbọ́ yín báyìí. Nǹkan mi tó bá ń lọ lábẹ́nú gbogbo ayé ní ògbọ́ o. Thank you. I too. No problem. No problem. We need to quick for Professor. I thank him for the history he gave us about the development that Yoruba region had, prior to 1960. One mention àwọn ibi tí a ti ní àwọn raw material, àti ibi tí a ti process raw materials here, and he kind of reminded us that those have gone into decay, which is unfortunate. My question is, I haven't realized that. Is there something that we Yorubas can do to resuscitate those decaying infrastructure, by encouraging our governors, the governors in Western Nigeria,
to set aside certain development fund so that we can develop even before we fight for secession. We can to set aside, we encourage our professionals to come together, because I remember, I want Afenifere, in past, they came up with a document called DAWN, which is Development Agenda for Western Nigeria. Can we pick up that? I want Afenifere Renewal Group. Renewal Group. Can we work on that, while we still struggle for our self-determination? That's number one. The second one is about the 1999 Constitution as amended that you talked about. The preamble, is one of those things that the Yoruba people have a problem with, which is we the people. And the question I have about that is, the struggle that the Yorubas are embarking on now, can we try not to make the same mistake that is made in the 1989 Constitution by trying to see if we can rally all Yorubas, maybe through referendum, to agree that we Yoruba people, this is what we want. We want independent nation, so that we avoid a situation where elite will look or voice something on Yoruba, and then there will be problem too. And I think I will leave it at that, sir. If you can answer that, I will appreciate it. Ṣé rí gbogbo àwọn nǹkan tí àwọn bàbá wa dá sílẹ̀ 1950s 1960s tí wọ́n ti wá abandon ó pọ̀ gan ni. Gbogbo àwọn factories tó wà ní Ìkẹjà industrial estate, almost all the factories have been evacuated, and the buildings have turned to churches or event centers and so on. Téèyàn bá jókòó tó bá kọ gbogbo ẹ̀, ọwọ́ èèyàn á máa gbọ̀n tó bá dé stage kan. Téèyàn bá jókòó pé òun máa kọ list yẹn number 1, number 2, Ondo state, Ekiti state, Lagos state, kan báyìí ló ti sọnù bẹ́ẹ̀, kan báyìí náà gbé síbẹ̀ tó ti bàjẹ́. Téèyàn bá ń kójọ tó ń kọ́ tó bá dé stage kan, ọwọ́ olúwa á máa gbọ̀n. Ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Lẹ́nu oṣù mélòó sẹ́yìn, àwa jókòó, mo kọ lẹ́tà, wọ́n ní kí n kọ lẹ́tà sáwọn governors wa. Mo kọ lẹ́tà sí wọn wípé ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí á fún àwọn ọmọ wa ní àṣẹ in an orderly manner, can take possession of some of these abandoned assets. Àwa tí a sí ní ìjọba, à wá ọ̀nà láti bá wọn wá owó kan fi ṣe kó lè ṣe dáadáa. For instance, oko ibì kan wà tí ìjọba ti ń sin ewúrẹ́, sin ẹlẹ́dẹ̀, sin kíní àgùntàn nǹkan tẹ́lẹ̀. Wọ́n dẹ̀ ti abandon ẹ̀, kò sí nǹkan kan bẹ̀ mọ́. Ẹ jẹ́ kí wọ́n reopen ẹ̀. Táwọn ọmọ wọn tẹ́ bá fún wọn láyè, tẹ́ gbé ìwé lé wọn lọ́wọ́ pé ẹ̀yin local boys, kì í ṣe ọmọ tán kó wá láti ibòmíràn, local boys, tẹ́ bá fún wọn láṣẹ láti wọbẹ̀, àwa tí a sí ní ìjọba á fọ́n káàkiri ayé, à bá wọn wá owó kó bá lè ṣe é ṣe fún wọn. Lẹ́tà yẹn wà lọ́wọ́ àwọn governors wa. Èmi fúnra mi ni mo kọ lẹ́tà yẹn tí mo sign it on behalf of our own large group. We're still waiting for, only one state has invited me to come and explain what I mean. They appointed a commissioner to take charge of the letter and the request. And the commissioner invited me, and I traveled to the state capital of that state and sat with the commissioner for many hours explaining what we mean. We have a list of the abandoned assets all over Yoruba land. It's a very frightening list. Frightening list. So, bó ṣe jẹ́ nìyẹn díẹ̀. Ara nǹkan tá a dẹ̀ fi ń sọ fọwọ́ sọ̀yà ni pé wo mo kọ síbẹ̀ ní ìdòwò state yín. Ẹ ṣáà fún àwọn ọmọ wa láyè kan enter into the place. They will create their little groups, and the little group will enter the place and take it over and begin to try to develop it.
then leave it to us, their fathers, to find the money for them to be able to do it. And what I had in mind at the time, if they allow this to happen, I am going to be calling upon the diaspora, find the money for these young people to resuscitate these assets. And I'm sure the diaspora will respond. Those are the sort of things that we must begin to do. Even, in fact, that is one of the ways in which we must gradually establish our rights to have our own country. Thank you very much. Ajia Bisi Adenekan. Ajia Bisi Adenekan. Mo ń gbìyànjú láti rí i pé ẹ lè sọ̀rọ̀. Èmi ti tú yín lẹ̀ o, ẹ túra yín lẹ̀ o. Ẹ káalẹ́ gbogbo ilé o. Ẹ káalẹ́ sà, ẹ ṣé pọ̀ sà. Ẹ ṣé màmá wa. Ọba rí ní bá sà. Thank you. Gbogbo tẹ́ sọ, èmi kò rí kọ̀ọ̀kan níbẹ̀ pé àwọn governors wa, ó dà pé alájẹrù ni gbogbo wọn náà. Alájẹrun ni wọ́n, tara wọn nìkan ni wọ́n dẹ̀ mọ̀. Because ní àná, Alájà ṣe program kan lánàá, wọ́n invite gbogbo wọn. Ẹnìkan ló wá sórí ẹ̀. Ṣé ìjọba federal ló tún dìyẹn mú ni? Ẹnìkan ló wá sórí program yẹn tó dẹ̀ sọ̀rọ̀. Kí ni ẹ̀ ń já? Wọ́n tún pè padà. Ó ń já, wọ́n pè padà. Àwọn yòókù wọn tiẹ̀ bọ́dà láti wọlé. Pé káwọn náà tiẹ̀ sọ kọ́kọ́ pé kọ́ báyìí la ṣe bò tó bá fún wọn lówó l'Ábùjá, wọ́n ń gbowó. So owó gbogbo tí gbogbo wọn ń gbà yẹn kí ni wọ́n fi ń ṣe fún àwọn aráàlú wọn? Ní the federal government nígbà míì láti develop ọ̀dọ̀ wa. Tó ṣe yín sà. Gbogbo kọ̀ọ̀kan náà ní gbé federal ẹwà Amẹ́ríkà tá a wà yìí. Gbogbo kọ̀ọ̀kan ni wọ́n ń gbà lọ́wọ́ federal government. State mi gangan ó ju federal lọ. Kò tí wọ́n produce níbẹ̀. Tó ti ṣe yín sà. Ṣùgbọ́n àwọn títí wa alájẹrun olè ló pọ̀ jù náà wọn náà. Téèyàn kan máa ní mọ́tò mẹ́fà tó máa ní mọ́tò mẹ́jọ àwọn èèyàn ò dẹ̀ róúnjẹ jẹ. Ẹ̀dẹ̀ ń gbowó iyebíye fún owó sálárì tí ní gangan. Àwọn mẹ̀kúnnù ò dẹ̀ rí oúnjẹ jẹ. Gbogbo oúnjẹ tí wọ́n rí nígbà EndStart yẹn. Ṣé federal government ló níyẹn lọ́wọ́ ló ṣe gbogbo yẹn? So àwa gbogbo láti túnra nǹkan tá a bá gba Odùduwà tá à ń sọ yìí gbogbo náà. Tá a bá túnra wa ṣe, tí wọn bá lọ fọnú wọn dáadáa, a máa padà sí kan náà ni. Tó ti yé yín sà. So àwọn èèyàn wa láti pọ̀ jẹ ara wa dáadáa gangan pé ṣé a ti ẹ̀rẹ́dì òmìnira ìgangan fúnra wa. Ṣé àwọn gangan náà láti rẹ́dì láti sacrifice láti tún ọ̀dọ̀ wa ṣe. Ṣebí gọ́fúnà kan ní Rivers àbí kankan tó ń ṣe oríṣiríṣi fáwọn èèyàn ẹ̀. Ṣèbó tóun náà ń gbà ló fi ń ṣe yẹn. Kí ni àwọn títí wa ń ṣe? Kí ni àwọn gbogbo títì tí ẹ bá sí Nàìjíríà ara máa ruwẹ́ lójú títì tó bá gba títì kọjá ni. Ẹlòmíì tó bá lóyún gangan omi wá fẹ́ lè jábọ́ lára ẹ̀. Ọlọ́mọ ẹ̀ka rí rẹ̀ tó lójú títì tí gbogbo wa ń gbà. Gbogbo wa ṣé gbogbo eléyìí ìjọba ló ń ṣe gbogbo yẹn ni. Owó tó fún wọn kí ló fi ń ṣe. Ẹ jẹ́ kí bàbá ó dá. Alájà ẹ ṣé. Ara nǹkan tí nígbà tí àwọn ọmọ wọn pè mí ní láti àpé kí n mo gbọ́dọ̀ ṣe leader mo gbọ́dọ̀ ṣe mo fẹ́ mo kọ̀ okay. Ara nǹkan tí mo sọ fún wọn ni pé tẹ́ ẹ bá fẹ́ kẹ́ á tètè lọ pe àwọn diaspora jáde o. Ọlọ́run dẹ̀ ṣe á pe àwọn diaspora wọn dẹ̀ jáde. By June, by May, nígbà tá a máa ṣe Zoom conference, people came from 27 countries to take part in the Zoom conference. Ní October 1, nígbà tá a ní gbogbo èèyàn wa ṣe demonstration. People demonstrated in 166 countries. So we have already awoken a giant. What we must now do is to use the giant to accomplish a number of things. One, to give our governors clear message that we want them to step forward and begin to develop our region. Yes. Two, we want our governors to establish Amatekun strongly. Yes. And make it the instrument for the defense of our region. Yes. Three, we want our government to provide for the revival of the abandoned assets all over Yoruba land.
gbogbo wọn yẹn tá a bá pẹnu àwa diaspora la lè ṣe jù torí ẹ̀yin wà away from the scene à ń bára wa jà à ń bínú síra wa à ń fúnra mọ́ra wa káàkiri ò jẹ́ kí ó lè tètè lọ tó bẹ́ẹ̀ nílé. The diaspora must step forward now in a very powerful way. In fact, in a lecture I gave about a few months ago, I looked at the diaspora in the liberation and the development of many countries in the world. And I find that most of the energy for liberation and development usually comes from the diaspora. That's right. So we must do the same thing. The Yoruba diaspora is huge and in many countries very influential. Yes, sir. We must mobilize the diaspora. And Emma Shebiti Awatawa Nigeria, Egbe Orishishi create, especially dig deep into the recesses of the older citizens among you, the Yoruba elder citizens among you. Many of them have influence, have contact with the rulers of the countries where you live. Use their energy, use their experience, use their contact to build powerful diaspora groups that will go out and use their power to, one, influence the governors and the rulers of the countries where you live in favor of the Yoruba nation. Two, raise money, raise substantial money, not little money, with which you can influence the development at home. If you have such funds, all this noise that we are making, let our youth have access to these assets, let our youth have access to this asset. You can then pressurize the governors. We are saying it at home, but I'm sure that your voice will be heavier than our voice, that if you and we join together and we insist that our governors should let our youth take possession of this asset, and with the assurance that this diaspora will provide the means for them to implement the takeover and to do it well, the governors will have no option but to let go. So I am seizing this opportunity to say to the Yoruba diaspora, you are more powerful than you think. You are more powerful than you think. Arise and collect your power together and exercise that power in favor of the Yoruba nation, in favor of Odua. And we can get our way out of Nigeria more quickly than like that. Already Nigeria is afraid of the Yoruba diaspora. They are afraid. The governments of Nigeria are afraid of the Yoruba diaspora. The step we took to go and register as member of UNPO, nobody expected it. There are still more other things that we can do. There are people we can take to the International Criminal Court for the way they are killing our children in Nigeria. Actually, in investigation, it is coming. It is going to come. And we must be able to find the resources abroad to employ the best lawyers to take some of these people to the highest courts in the world. Those are the things. The Yoruba nation has created a humongous energy and power abroad. Let us use it to liberate the Yoruba nation, to rebuild the Yoruba nation, and then to liberate it. As to whether Bataba Shetan, àwọn kan tún wá irú gọ́ọ̀mẹ̀ntì tó ń ṣe ní Nàìjíríà náà máa wá ṣe nílẹ̀ wa ọmọ jẹ́ irú yẹn ò lè ṣẹlẹ̀ o. So I say to all of you, begin to sit down, create little groups to think of development plans that will be radically different from what we are having now. A group of young men in the past 2 days have started a program in Lagos in the secretariat of Ilanama Odua to teach the young men like themselves artificial intelligence and robotics and so on and so forth. We are a potentially powerful nation.
ẹ jẹ́ kí The n mú the diaspora must step forward to make the potentiality a reality. We need to use the power of the diaspora to rebuild our land. Thank you very much. So, Ìyáàfin Ọmọbọ Àjàyí Ṣóyínká, mo rí yín. Ẹ lè béèrè ìbéèrè yín, ẹnu oníkàn láti gbọ́ pọ̀n, ẹnu ẹni là fi kọ́ ń jẹ́. Bẹ́ẹ̀ni o, olójú ni ọkàn jẹ́ kán ti wọ́ sí. Bẹ́ẹ̀ ni o, Ìyáàfin Àjàyí Ṣóyínká, ẹ ti wà lójú ọpọ́n. Ẹ ṣé, èmi náà ti ẹ ṣé adúpẹ́ sà, Prof. Akíntóyè Fọlábọ̀ ló ń sọ̀rọ̀. Mo ní Hello dear, how are you? Ó tó jọ́ mẹ́ta. Ìjà kan pẹ̀lú sà. Mo ní gbogbo àlàyé tẹ́ ẹ ṣe yẹn mo dúpẹ́, ó yé mi, ọ̀pọ̀lọpọ̀ náà ẹ yé mi. Ṣùgbọ́n tí mo fẹ́ béèrè ni nípa Yoruba Library Project tí YWC bẹ̀rẹ̀ ní ìjọ́sí. Ó jẹ́ nǹkan tó wú mi lórí tó dẹ̀ ṣe tí mo rò pé ó ṣe pàtàkì. Gbogbo àwa tá a dẹ̀ wà ní committee la rò pé ó ṣe pàtàkì. Kí ló wá ń ṣẹlẹ̀ sí àdẹ̀gbọ́ nǹkan kan mọ́? Ó yẹ kó béèrè question yẹn, inú mi dẹ̀ dùn pé ó béèrè. And we are sorry that there has been some delay. But lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, we have started to take steps about it again. That's something we must build. We have created the room for it in Ibadan, in the secretariat of the what used to be the Yoruba World Congress, now Ilanoma Odua. Very soon, the person we have put in charge will get in touch with members of the committee. And it's somebody who is already engaged in publishing, who has published many books, who has donated many books to the library. He lives in Elisha, and he's very happy to be able to serve the Yoruba nation in that capacity. So we are doing it. It is one of the things that we must do. And in fact, the thinking now is that space start creative only secretariat to Ambadan, although it is large and so on. It's not big enough for the type of thing we have in mind. So I might acquire another premises and use it for the Yoruba library, or the Odua library. That's one of the things that will begin to show in the next few days, and you will get the message. Thank you very much. Tí ẹjọ́ jẹ́ kí n ti digital library yẹn ń kọ́ torí yẹn gan láti ẹ̀ kan ojúmọ́ àwa tá a wà lókè òkun. At a book library and digital library together, the two will have to be in the same premises together. They cannot be where they are now. The space is not big enough. The rooms are not big enough. So we will find money to provide a more spacious space for both the digital library and the book library. Thank you. So ẹ ṣeun o, Ọ̀gbẹ́ni Ọládéwájú Peter láti Libya, mo máa ka ìbéèrè yín nígbà tí ó bá yá. Ẹ jẹ́ mo kàn fẹ́ kí ẹ mọ̀ pé mo mọ̀ pé ẹ wà láàrin wa, ẹ sì ń gbìyànjú láti béèrè ìbéèrè. Ẹ jẹ́ kí n sáré mú ìbéèrè torí ó fẹ́ jọra wọn kí bàbá lè bá wa ṣàlàyé ẹ̀. Alàgbà Patrick Akínbọ́lá, mo rọ́wọ́ yín lókè. Ẹ ṣé púpọ̀ mà, Professor Ekuwaju, sir, and I'm honored to have this opportunity to address you directly. Thank you. You will permit me to speak with you like a big brother who is in your living room and is going to passionately share based on my own very limited perspective in the last 6-9 months involved in the Yoruba struggle from the diaspora. I have ended up having several Zoom meetings and other interactions, and I've come to the conclusion that some of the fundamentals that we need to be able to really truly tap into the global denominator that we have in professionals
who had fled the country, at least in the last 4 or 5 decades, is huge. And part of my concern is that the positioning towards harnessing these potentials is very far from what it should be. And my confection share at that level, since I also happen to have been part of this library project, the digital library project, and myself and Professor Ajayi Soyinka also go several decades back, dating back to NADECO days and so on. Ibiti concern me only pé some of the organizational structures that should be in place to enable us effectively build the kind of synergy where a lot of us in the diaspora will be able to effectively get involved are not present. I joined the Yoruba World Congress, for instance, maybe 6-7 months ago, and after an initial, I actually registered my wife as well at the time, but after an initial email acknowledging the payment, there was no other communication from Yoruba World Congress officially, and actually showing that a sense of belonging is being created among those that have registered. And Chemo, I have ended up having other interactions with other people, trying to determine what are the structures in-house that would enable the Yoruba World Congress effectively take on the kind of mandate that it has been given. And I have also subsequently joined several other groups and so on. And so just to put it into question form, sir, what would you consider a strategic imperative which you would say would enable the diaspora really get involved at a more serious level than they have so far? It is obvious to me that they are not involved at that level. And my concern is that there are some stumbling blocks, major ones, that are preventing their involvement. And I do feel that unless we move to another level of engagement, the tendency might be that you have multiple groups who are all very passionate about what to do, but the methodology, the systems, the structures to be able to effectively engage this process would continue to elude us. Ọlọ́run ní jẹ́ kí yẹn jẹ́ reality o, but ìyẹn gan ni fear àti mo ní. Òun dẹ̀ mo ṣe wò ó pé irú meeting tí join wà ń rọ̀lẹ́, it's obviously a unique opportunity to be able to let you know that many of us are very interested, but we feel very frustrated by what appears to be our going around in circles, many of us trying to achieve some of the same goals. Thank you. Thank you. I just want to say thank you for the very constructive steps that you have taken during Yoruba World Congress and so on and other organizations. One thing we discovered, or one thing that I discovered from looking at the Yoruba World Congress, yes, we came into the scene and we were received with great hoopla across the whole world and so on. But one thing became clear, and it became the drag. That one thing that became clear became the major drag, is that we just opened doors. Everybody come in, and everybody rushed in. There is no ideological clarity, clear. So it's a polyglot, you know. So when some people pull it and say this is the way to go, and other people are pulling it and say that's the way to go. That's why we never achieved a structure. You know, there are people who think, for instance, àwọn ọmọdé wọn jámọ́ kankan ó lé ní gbogbo wọn ká sún sẹ́yìn àwa àgbàlagbà la lè ṣe and so on. And the young men are saying, no, this is our struggle too, and so on. That polarizes the organization. And so, kò sí ọgbọ́n tẹ́ ẹ lè dá, kò sí type of constitution tẹ́ ẹ lè gbé sílẹ̀ in that type of situation tó máa ṣeé ṣe.
because there's no ideological coherence, there's no ideological harmony. And so what we are now doing with Ilana Omo is to create a ideological clarity. So this is the direction we want to go. Only those who want to go, for instance, yes, we are all members of the Yoruba World Congress, and on the surface, Yoruba self-determination. There are people who are worried sort of Yoruba self-determination. They're ready to work for the government against what we are doing. Yeah, there are people like that. And they might say, no. We, in fact, we also have a clash of ideas about fundraising. When we started, I led the group in proposing the following. One, we will not, since we have stepped forward to say we want to liberate our nation, we must be ready to put our substance into it. We must be ready to contribute the money to do the little things that an organization must do. Angba secretariat, Angba security, and sending on a small delegation. And we are sending delegations all the time, some to the north, some to the east, some and so on. Oh, yeah, Kali Rowola and Arawalati. But I've joined UNPO, one cover some $4,000. So we said, the little things that an organization must do, it must be our policy, it must be our system that we ourselves contribute. And I want to testify now that many of our younger people will contribute to what I want to finish a lot of what they're doing. Many of them. You will see the letters that I wrote, for instance, in support of boys like George Akinola, thanking them, Tony Killer, and so on and so forth. Yeah, that's the truth. But I then said, when the big projects come, then it is time for us to go to the Yoruba people and raise funds, big time, to support the big projects. And what are the big projects? A revival of the Yoruba language. We asked a group of university professors in Ibadan who are into language revival to take it over for us and to give us a plan. And we said we will create for them. They will create on their own the accounting system, the bank account to which the money will be donated. We will help them to make a noise about raising the funds, but we will not control it. They themselves must be ready to control it and do it. Our duty then will be on behalf of the Yoruba nation to exercise audit, authority over what they are doing. And they have agreed. But then we had this problem. Then there is the crisis over the youths and where their place is. If people who don't have confidence in the youth, who I wouldn't say despise the youth, are working together side by side with you, all we will have is conflict. So in Lanoma Odua, we are trying to eliminate these ideological conflicts in order to be able to move forward. And it is surprising how easy it has become to agree on a structure. You can't agree on a structure unless you agree on the ideological foundations of what you are trying to do. That's our problem. And so very soon you will begin to hear a more structured, more orderly,
more purposeful direction in the management of the struggle. Thank you. So, alàgbà Chris Akíngbadé, ẹ ti wà lójú ọpọ́n, ẹ béèrè ìbéèrè yín o, ẹ já lọ sí ìbéèrè tààrà, ẹ dákun torí Ọlọ́run. Àwọn èrò ṣì pọ̀ lọ. Inú mi dùn láti bá bàbá wa Akíntóyè sọ̀rọ̀. Inú mi sì dùn pé fún gbogbo oríkì iṣẹ́ tẹ́ ti ṣe, mo gbé yìí fún yín. Ẹ̀yin ni mo rí, interview yín ni mo rí tí mo fi join Yoruba World Congress. Thank you. Nígbà yẹn, ni mo rí pé bàbá àgbàlagbà yìí wọ́n tún ní akitiyan ju àwọn àtọ́jọ́ ọmọ kékeré. Mo bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí akin. So ipò wù mí lórí lọ́pọ̀lọpọ̀. So mo dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ tẹ́ ṣe. Àwọn ìbéèrè àti àwọn observation tí mo ní òun ni mo ní kí n wá mú wá Canada ni mo ti sọ̀rọ̀. So number one, tí bá bá àwọn ọ̀rẹ́ mi sọ̀rọ̀ ní gbogbo ló máa ń sọ pé Akin ọ̀dẹ̀ máa bọ̀ ní ọmọ àbọ̀ Nàìjíríà. Ó dàbí pé àwọn tó wà ní yẹn bí àwọn ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Torí àwọn ọ̀dà pàwọ́ tó wà ní diaspora là ń sọ̀rọ̀ Yorùbá nation. Àwọn tó wà ní bóyá àwọn ọmọ nǹkan tó ń Yorùbá nation ni bóyá àwọn agbẹ́sì òtò. Ẹjọ́ kí ni nǹkan tá à ń ṣe láti mobilize àwọn tó wà ní yìí. Torí mo ti bá so many of my friends sọ̀rọ̀. Mo má dẹ̀ sọ pé èyí tẹ́ wà lókèrè ẹ̀ máa bọ̀ lé kẹwàá ṣe. So kí là ń ṣe láti mobilize wọn? That's number one, sir. Then number two, à ń sọ̀rọ̀ mobilization. Àwọn ọ̀dọ́ wa, because ẹni tó bá ti wà ní 50 and above, àti kọjá gbogbo level kan díẹ̀ sí ibi ìsọpá kì í ṣọ̀dọ̀ wọn ṣùgbọ́n àwọn ọ̀dọ́ tó yàtọ̀ sọ̀dọ̀. Àwọn kí ni akitiyan tá à ń ṣe láti mobilize àwọn ọ̀dọ́ tó wà lẹ́yìn àwọn young people yẹn. Torí inú mi dùn sí ìgbà tí mo rí EndSARS rally tí mo rí nǹkan táwọn ọ̀dọ́ yẹn ṣe ní Nàìjíríà. Inú mi dùn sí nǹkan tó ń ṣe. Mo dẹ̀ mọ̀ pé àwọn ọ̀dọ́ wa náà wà lára àwọn tó participate ní EndSARS movement yẹn. Kí là ń ṣe láti incorporate àwọn ọ̀dọ́ wọ̀nyí? Ẹ ṣeun, ẹ jẹ́ kí wọ́n lọ dáhùn. Ẹ ṣe question tó mobilization at home náà ni gbogbo ilé ìtẹ̀sọ̀ yẹn àti ọ̀dọ́ o àtàwọn obìnrin wa ọjà o àti àwọn industrial workers o àtàwọn commercial drivers and mechanics and so on and so forth. Mobilization ni gbogbo yẹn. And we are nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, when there is no ideological clarity or harmony in an organization, àti lè ṣe nǹkan tí ẹ̀blẹ́ fẹ́ ṣe are difficult. And that's why we quickly ran aground, let me be honest, because we could not agree among us. So now what has happened is that the majority that can agree have moved on and created Ìlànà Ọmọ Oòduà. And I've given you the reason why we chose a Yoruba name rather than an English name. And so there is a much greater level of ideological clarity now in Ìlànà Ọmọ Oòduà. And things are a lot easier to do. Things are a lot easier to achieve. We have always had teams of young people going around trying to mobilize youth. Now the youth are on their own organizing and they are excited. Yeah. We tried to start a women's mobilization team. It didn't work because there was a great deal of ideological differences among you. So now the younger women have gathered together and they are going to mobilize the women across our land. And there is a team also, we call them the Mobilization Think Tank, which has emerged. It's, some of our intellectuals in the city of Ibadan created it. They created it many months ago, but we didn't take note of them because we were too busy wrangling among ourselves. Now we are going to use their resources very much, and we're going to find the money for them to be able to do what they're trying to do. So those are the things that are happening.
mobilizing the Yoruba nation is a lot easier than most people think. We speak the same language. We, in spite of our being Christians and Muslims and Isheshe people, there is a fundamental that underscores the life of the Yoruba nation. And that makes it easy to really mobilize the Yoruba. Yeah, mobilization is the answer. Nkrumah said the way forward is organized. He says there are three needs for moving forward. The first is organize. The second is organize. The third is organize. And that's what we will be doing now. It's going to be different. And things are going to be different from this point on. All the of January, February, March is over. It has to be a properly structured struggle now. Thank you. Ẹ ṣeun, mo rí ọwọ́ yín lókè alàgbà Dáre, Ṣẹ́gun Dáre. Mo ń gbìyànjú láti tú yín lẹ̀, bóyá lọ́dọ̀ yín ni ẹ̀yin náà gbìyànjú ẹ túra yín lẹ̀ bẹ́ẹ̀ yẹn o. Okay, o ti túra mi lẹ̀ o. Náà ẹ lè sọ̀rọ̀. Ṣé wọn ẹ kalẹ́ o, ẹ kalẹ́ sá o bàbá wa Akíntóyè. Ẹ ṣé. Ẹ kú àgbà náà. Ẹ ṣé, thank you. Àmín. Ọgbọ́n àti òye tọ́lọ́run fi fún yín, Ọlọ́run àtúbọ̀ máa fún yín sí. Àmín, àmín, ṣé. Ní eré ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ni nípa ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn, mo mọ̀ pé èèyàn bíi méjì ti sọ̀rọ̀ lórí ẹ̀. Bẹ̀tẹ̀lé tí tó máa fẹ́ jẹ́ ìyàtọ̀ ń bẹ̀ ni pé ó léwà personal fún yín directly tó jẹ́ pé ẹ fi ṣiṣẹ́ ṣe lérí ọ̀rọ̀ tá a sọ lálẹ́ yìí. Ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn bá ṣe gbé láti bẹ̀rẹ̀ láti bí ọdún méjì tí gbogbo wa ń pariwo tá inú wa ti ń dùn. Kí ló dé tí ìrẹ̀wẹ̀sì wa bá wa tó jẹ́ pé àtẹ̀gbọ́n nìkan kankan nípa ẹ̀ mọ́. But ọwọ́ tí a rò pé wọ́n máa fi gbé ọ̀dà ìpè ọwọ́ tèmi fi wù ọwọ́ tí a rò pé ó máa wà ọwọ́ míì wọ́n fi gbé ọ̀dà ìpè wọn sọ diṣẹ́ ọlọ́pàá wọ́n wá nípa wọn rìkúrútù wọ́n máa fún ọ ní ráǹkì wọ́n máa sọ pé captain kìnìkan kì í ṣe nǹkan tí mo rò pé ó yẹ kí Àmọ̀tẹ́kùn jẹ́ nìyẹn. Iṣẹ́ rírí ọ̀rọ̀ bí Àmọ̀tẹ́kùn bíi pé kó jẹ́ bí security pé gbígbà tó bá ní pé Àgbẹ̀kọ̀yà those days tó jẹ́ pé àwa ara wa là ń secure là ń protect ara wa. A ní láti pé ká máa formalize ẹ̀ pé kìnìkan sergeant lágbájá kìnìkan ibi tí corruption ti ń dé nìyẹn. Èmi fi because wọ́n ní àgbàrá òjò kò ní gbé kò sọ pé òun ní gbó lílọ onílé òní ò ní gbà fún. Tí àwọn gbàgbé north kan gbàgbé federal government pé wọ́n sọ pé wọ́n ní jẹ́ kán ṣe tí ẹ bá fẹ́ ṣọ́lé yín tàbá la fẹ́ ṣọ́lé ara wa kó lè má jà wá ìgbénigbéni má gbé wa kò sí nǹkan kan anybody lè ṣe. Ebi ní àwọn agbára táwọn Àgbẹ̀kọ̀yà ń lò láyé ọtíjọ́ agbára náà sí nílẹ̀ Yorùbá mọ́ náà ni. Ó wà. Kí ló dé tó jẹ́ pé àwa ń bẹ̀rù kí ló ń gbé pé tán bá rí ibi tágbára ti ṣẹlẹ̀ níbi mẹ́ta bíi márùn-ún wọ́n á sá kò sẹ́ni tó máa sọ fún pé ẹ má débẹ̀ yẹn mọ́ o. But eléyìí tí àwa Yorùbá gan tá fi ń ṣera wa gan pàápàá ó pọ̀ jù irú àwọn àlejò oríṣiríṣi tó ti wọnú ara wa kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó jẹ́ pé ìlú à ń fún wọn lóko wọn ṣe gbogbo yẹn kò yẹ kí gbogbo yẹn wọ́n máa fún àwọn ọmọ Gàmbàrí yẹn tó jẹ́ pé Àgbòdè wọn. Ẹ fún bàbá láyè láti dá ìbéèrè. Ó kù question kan sà ṣe rí tẹ́ bá lè sọ fún àwọn gómìnà wa ọ̀nà tó jẹ́ pé ó gbá ìlú wa káàkiri kọjá tí ọ̀nà bá dára títí kiri ó máa hard fún àwọn gbénigbéni láti dúró sójú ọ̀nà nígbà tí mọ́tò bá ń bọ̀ nígbà tó jẹ́ pé ọ̀nà ò dáa tó jẹ́ pé gómìnà gbúdọ̀ dúró di federal government láti pé kán tú ọ̀nà ṣe tó jẹ́ pé ìlú ara wa ni ó yẹ ká lè túnṣe kí wọ́n tú ọ̀nà ṣe gbénigbéni á difficult fún gbénigbéni láti dúró sójú ọ̀nà láti lóun máa gbéyàn. Ẹ ṣeun sà. Ó ṣe ọ̀rọ̀ tí Àmọ̀tẹ́kùn bóyá àwọn gómìnà wa ni kò jọ dáadáa láti bẹ̀rẹ̀ ni kàn involve gbogbo àwọn leaders wa kàn involve gbogbo organizations wa bóyá ìyẹn ló wà wrong
support fún Àmọ̀tẹ́kùn strong láàrin àwọn leaders wa tó bó ṣe yẹ kó jẹ́. Ìjọ tó ń ṣe declaration Àmọ̀tẹ́kùn, I was the only significant Yoruba person leader tó wà ń bẹ̀ tí gbogbo àwọn young men wọ̀nyẹn mill around me tó ń bá mi ya photo tó ń ṣe. In the end, I was able to say a few words after the governors. We need to find a way to get our leaders to look at Àmọ̀tẹ́kùn and to give it the support, to let the governors know that we all support it. Like tá a bá ṣe yẹn, ẹ̀rù àwọn Abuja máa bá àwọn gómìnà wa. Wọ́n ní ṣe ju bí tán ṣe yóò díẹ̀. Táwọn police office, àwọn police command ní Nàìjíríà bá tún sọ pé àwa la máa fún àwọn Àmọ̀tẹ́kùn ní nǹkan ìjà, a lè fún wọn ní nǹkan ìjà. Tabara Àmọ̀tẹ́kùn tó gbé ìbọn, a máa arrest ẹ̀. Nǹkan kan gbà tán bá ń sọ gbogbo wọn yẹn. It is because the Yoruba leaders themselves have not given Àmọ̀tẹ́kùn the right level of support. Or in fact, all they say, to jẹ́ pé àwa Yoruba World Congress nìkan là ń pariwo Àmọ̀tẹ́kùn. Àwa là ń sọ pé Àmọ̀tẹ́kùn kan dáadáa ni àṣọ. Ìgbà tí Buhari pé àwọn gómìnà wa sí náà tó fẹ́ sọ fún wọn pé kán lọ scrap Àmọ̀tẹ́kùn, àwa la go into the streets before the meeting in Abuja and demonstrated in all the 6 state capitals of the Yoruba Southwest. Other organizations didn't do anything. That cannot be enough. We must get the Yoruba people to rise up and support Àmọ̀tẹ́kùn strongly and insist that our governors should go and implement it properly. It is the only thing. Ọ̀rọ̀ ti títì, àwa kọ́lá ni títì tó ń burú jù nílẹ̀ Yorùbá o, kì í ṣe àwọn states wa o. The federal government are deliberately strangulating the Southwest. I come from Ado Ekiti, capital of Ekiti State. Akure, capital of Ondo State, is just 28 miles away. There is no road there anymore. If I go to Ekiti now, if I happen to fly in from Lagos to Akure, I must go back the direction of Ilesha and go to Igbaraoke and then turn right, so go into the Ekiti Hills before you can make it to Ado Ekiti. A journey of about 92 miles in the place of 28 miles. That is federal road. The federal roads in most parts of Yoruba land have disintegrated and nobody is doing anything about them. So it is on those roads. Ṣe bí ọ̀nà Ifẹ̀ sí Ìbàdàn náà ti ń gbèyàn ní gbangba ìta ní eré àṣejìrẹ́. Ṣe bí Iléṣà tó Ìbàdàn àtò Àkúrẹ́ tábà dé Ìwàrájà náà ti ń gbèyàn lọ́sàn gangan. Àwọn Fúlàní á jáde nínú igbó tán máa yìnbọn tán máa kó yín lọ. Wọ́n ti pàdé young men tó jẹ́ pé wọ́n drive tán fagídí drive through the shooting. Tán wound very badly tán kàn lọ́kì pé ìbọn bà wọ́n níbi tó ti lè pa wọ́n. The Lagos, the Akure to Ore road through Ondo is a federal road, and it is so poor in many places that they go slow occurs naturally, and the Fulani come out of the bush and pick up people from the vehicles that have stalled. Ore to Shagamu is federal road, and it is the same thing. So our life is endangered by the poverty, the ruined conditions of the federal roads through the Southwest. That's what can we do about it? We Yoruba, we must develop a new level of communicating. We must develop a higher level of communicating with the federal government. How that will be done, we must sit down and deliberately decide it. That's all. Ẹ ṣeun o, mo rí ọwọ́ yín lókè, mi mọ̀ bóyá ìṣìnáwó sókè Victoria
ni fóònù yín gbé jáde. Ṣé ẹ sì fẹ́ sọ̀rọ̀ àbí kí n pẹ̀lú mi èrò yéye lẹ́rùn wá? Ó dáa. Alàgbà Àtẹwọ́lógún, mo ti tú yín lẹ̀, mo rọ́wọ́ yín lókè. Tá a bá ṣe pé bí àwọn bàbá àṣọ̀nà gbogbo wa láráyè láti dá ìbéèrè. Ẹ dákun ẹ jẹ́ kí a ṣe kíákíá torí àwọn èèyàn bíi mélòó ṣì wà lórí ọpọ́n. Ó sì fẹ́ sọ̀rọ̀ máa bá bá ti ṣe tán. Yes, ma. Nǹkan alẹ́ sà, ìdẹ̀kùjọ́ mẹ́ta ọ̀hún sà. Adétúnjì lórúkọ mi. Your secretary, Full Gospel Business Fellowship, Lado Ekiti, many years ago. Yes, sir. I mean, cousin Milo introduced me saying Ademola Fashuba, who are lórí call right now. And you know him very well. I know you know him very well. However, problem, our questions mo fẹ́ bẹ̀rẹ̀ sà ní wípé tá a bá wò ó dáadáa, àwọn kan wà tí wọ́n ní dissenting voice sí Yorùbá nation. Báwo àwọn kì í dẹ̀ ṣe pé àwọn tó jẹ́ pé àwọn kéékèèké tí wọ́n lẹ́nu ọ̀rọ̀ láti sọ̀rọ̀ dáadáa. I trust your, very, very, I so much trust you. Kí ni nǹkan tẹ́ ń ṣe sà láti get all these people on board? That's number one. Number two, bí ẹ̀ ní pé nípa ọ̀rọ̀ nǹkan tí àwọn gómìnà wa ń ṣe láti jẹ́ kí ilẹ̀ Yorùbá lọ síwájú. Àìmọye àwọn èèyàn sà ni wọ́n ti wá sí Nàìjíríà láti wá sí àdúgbò wa láti wá dá iṣẹ́ sílẹ̀. Ṣùgbọ́n torí pé wọ́n make it impossible láti lè jẹ́ kí àwọn yìí kan dáṣẹ́ sílẹ̀. Quarry ni o, farming ni o, and all the other warehouses. Ó wà impossible fún àwọn people yìí torí pé rules and regulations tó wà on the ground ó make it unaccessible for these people to access. The last but not the least ni wípé àwọn kan wà sà, some of them wọ́n wà nínú Zoom yìí tí wọ́n jẹ́ contemporary sí, tó jẹ́ pé wọ́n sọ̀rọ̀ nígbà kan lórí bíi tí wọ́n dẹ̀ sọ pé àwọn fẹ́ lọ dá ìbò míì sílẹ̀ àbí wípé kí àwọn cooperate pẹ̀lú yín. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sà? Ǹjẹ́ ó possible láti bring dissenting voice tó jẹ́ pé ẹjọ́ wà tẹ́lẹ̀ now wọn wá wà mọ́ láti bring one together? Ẹ ṣé sà. Thank you very much. As I said it before, ó kàn jẹ́ pé àwa Yorùbá máa ń present ideological differences as if they are personal differences. We are all friends. Approach wa kan yàtọ̀ síra wọn ni. And the best thing was to have separated. Ẹ lọ dá an organization in the image of your own ideas sílẹ̀. Ẹ̀yin náà ẹ dá organization in the image of your own ideas sílẹ̀. And we can work together. And so now that has happened. And we can work together, and we will work together. We have no choice. What I always say to our people is that we have become like slaves in Nigeria. We Yoruba have become like slaves in Nigeria. The government of our country is being run by impunity. And we have, more and more, we have no voice in the matter. If the federal government sits down to appoint 100 people, 90 of them will be Fulani or Hausa. So we will make a lot of noise, they just wave us aside and go on. We are no longer seriously part of the country. And so on. So, Ati Kaogiri, and we have no place to turn to now other than to hold hands and push back.
That's the thing. Anybody tó bá ń sọ pé òun bínú sí ìyàn kan ṣe kinní kan, kò sẹ́ni tó lè bínú sí. Wọ́n rá àwọn tó ní personal relationship ara wọn o pẹ̀lú federal government and federal government agencies. There is nothing you can do about that. But not many of us are like that. Only a few people are like that. And so there is a great possibility for us to work together. And it is growing. Ilé ń jó nǹkan tẹ́ bàbá ń ṣe ni pé ó na ọmọ tó tọ̀ sílé lánàá. It doesn't make sense. That's not a sensible way to behave. Ilé tó ń jó yẹn a máa gba náà ẹ̀ a máa stop ẹ̀ bó ṣe jẹ́ nìyẹn. Àti débi tí a ti lè divide kéékèèké mọ́. Wọ́n sì ráwọn kan tó ń rọ́gbọ́n tí wọ́n dá ní ọ̀nà Àbújá ọ̀tán tí ríjì tí wọ́n jẹ́ ńbẹ̀ tí wọ́n ní fẹ́ gbà. A lè fẹ́rù àwọn wọ̀nyẹn kù. But the majority of Yoruba people are agreed now that we should find our way out in a peaceful manner, and we can do it. That's most of the questions that people are asking about development. You can buy they share most of it within Nigeria. We need to have a country of our own to be able to do a whole lot of things. And then the Yoruba nation will blossom forward and become a rich, powerful, respectable nation in the world. Thank you. Victoria, mo ni ó wà lórí fóònù yín. Yeah, mo ṣe wà ńbí. Ẹ káalẹ́ o gbogbo lé. Ẹ ṣé o. How are you dear? Right. Fine, sir. Kú iṣẹ́ takuntakun o. Ọlọ́run àṣàgbára yín dọ̀tun. Ẹ pẹ́ fún wa sá. Ìbéèrè tèmi fẹ́ béèrè ni sà. Ọmọ Ẹ̀gbá lèmi o. Ọmọ Abẹ́òkúta Ẹ̀gbá Aláké lèmi, but gbogbo ìgbà tá ń gbọ́ àwọn ẹgbẹ́ yìí because ìgbà tèmi lọlé mo try láti bẹ́ẹ̀ bá mọ iyì Toko dáadáa. Ọmọ Toko lèmi. So ṣe mọ̀ pé suburb area nìyẹn. So gbogbo àwọn ọmọ yẹn ìgbà tí wọ́n wá kí mi mo try láti bá wọn sọ̀rọ̀ nípa ṣé wọ́n gbọ́ nípa Oòduà or something. It seems that gbogbo nǹkan ọ̀rọ̀ Oòduà yìí kò dé Abẹ́òkúta. Báwo ló ṣe jẹ́ sà? Some of our strongest youth groups belong to Abeokuta. I can mention their leaders right away, but there's no need to do so. Some of the most enlightened and most active youth groups belong to Abeokuta. Ó lè jẹ́ pé ń gba yẹn ṣe Ìtòkò jìnnà díẹ̀ sí center. Ó lè jẹ́ pé movement yẹn ò tí ì débẹ̀ ń gbà yẹn. Kò fi bẹ́ẹ̀ jìnnà sá. Ṣé mọ̀ pé Aké àti Tòkò ó ti má jìmọ́ra wọn. Lẹ́yìn Aké Kẹ̀rí Ṣàpọ́n ní Central, so it's just like 15-minute walk. Sí Ṣàpọ́n. Kò níye ìgbà tí mo ti lọ sí Abẹ́òkúta lọ address youth groups. Okay. Some of my closest friends among the youth groups are in Abeokuta. Okay, sir. Yeah, so it is coming. It is coming. Okay, sir. God bless you, sir. Mo rí ọwọ́ yín lókè. Èrò yeye lẹ́nu wa Tọ́ba building community lẹ́gbẹ́ jáde. Ẹ dákun ẹ jẹ́ ká ṣe pé a fẹ́ kí bàbá lọ sùn, a fẹ́ kán tètè lọ sinmi. Jẹ́ a béèrè question tààrà. Ẹ ṣeun Adéyẹmí Ọlọ́ládé Lacran lórúkọ mi láti New York. Mo kí bàbá wa pé wọ́n kú ìpàdé o. Èmi gan mo ń wo aago, mo rí pé aago yẹn ti lọ sẹ́yìn níbi tí wọ́n wà. Ṣùgbọ́n nǹkan kan mo kàn fẹ́ sọ. Mo gbọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ nínú ohùn wọn lásán, èèyàn mọ̀ pé akíkanjú ni wọ́n. Bọ́n dẹ̀ ṣe ń dáhùn àwọn ìbéèrè wọ̀nyí, ó jẹ́ kí irú àwa báyìí ká ní ìrètí pé yes, a máa dé ibi tá ń lọ. Wọ́n dẹ̀ fẹ́ kí wọ́n kú iṣẹ́. Gbogbo àwọn èèyàn ò lè máa
gbà pé bóyá kán máa tẹ̀lé èèyàn àmọ́ ìlara pọ̀, so we know that, but I was just impressed pé bí wọ́n ṣe ń sọ̀rọ̀ àti àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé àwọn ọ̀rọ̀ tá à ń sọ náà látọjọ́ pípẹ́ ó ti pẹ́. Ní stage tá a wà yìí, we call it call to action. Òun ló yẹ kí a máa gbọ́ lásìkò tá a wà yìí. Tó bá sọ síbí sọ́sọ̀ wọ́n á ní àwọn diaspora. Kí lẹ fẹ́ káwọn diaspora ṣe? Ibo lẹ bá iṣẹ́ dé tó fi di pé òkè ibi tí a gbé dé yìí tá a bá fẹ́ gbé kọjá bẹ̀ diaspora la fẹ́. Tá a bá dẹ̀ fẹ́ wọn, báwo ni wọ́n ṣe fẹ́ dá sí? So ó yẹ kí stage tá a wà ká wà ní stage tó yẹ pé a máa sọ pé nǹkan báyìí la fẹ́ ṣe. Nǹkan kan ṣẹlẹ̀ fáwọn south governors, I mean south area recently, tí wọ́n ní wọ́n pe ìpàdé bóyá federal government fẹ́ wá síbẹ̀ through Gàmbàrí tí wọ́n wá yọjú. Nínú ìpàdé yẹn tẹ́ bá rí bí ọ̀gbẹ́ni kan bó ṣe sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọba àti àwọn governor wọn, the man was able to air their opinion directly. Mo rò pé irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ló yẹ ká máa bá ara wa sọ lásìkò yìí, so that lóòótọ́ àwọn kan ò ní bá wa lọ nínú ìrìn àjò wa, òótọ́ is going to happen, ṣùgbọ́n àwa tó fẹ́ lọ ó yẹ ká mọ̀ pé òkè iṣẹ́ wà láti ṣe. So at this stage àwọn nǹkan tẹ́ fẹ́ kí diaspora máa ṣe ó yẹ ká máa analyse ẹ̀ báyìí, then á dẹ̀ lè máa encourage ẹ̀yin tẹ́ wà ní forefront tó jẹ́ pé wà ní ojú ogun. So but one thing ni pé mo really fẹ́ dúpẹ́ lọ́wọ́ bàbá wa àti akíkanjú wọn tí wọ́n ti display, mo kọ Ọlọ́run fúnra ẹ̀ á fún yín lágbára. Ẹ má jẹ́ kó rẹ̀ yín. Lóòótọ́ àwọn kan lè wà tí wọn ò ní fẹ́ bá yín rìnrìn àjò yìí, ṣùgbọ́n àwọn kan wà tí ẹ mọ̀ tó jẹ́ pé ibi tí ẹ bá ṣẹ́ dé wọ́n fẹ́ kó jù bẹ́ẹ̀ lọ. Thank you very much. Thank you very much. Mi ò rò pé ìbéèrè ní tiwọn. Ẹ ṣe ń wo alàgbà Lacran, ààrẹ Lacran, ẹ ṣe ń wo láti New York. Mo rí ọwọ́ yín lókè ẹ dákun ẹ fún mi àwọn èèyàn ṣì pọ̀. Mo rí onílù ṣùgbọ́n ẹ jẹ́ mú ará àta kí n tó mú ará ilé. Onílù ò lè bínú gbogbo ibi tí alàgbà Akínkúnmi. Alàgbà Akínkúnmi, mo ti pè yín wọlé o, ẹ̀yin náà ẹ túra yín lẹ̀ o. Ẹ kalẹ̀ o gbogbo ilé, mo kí gbogbo ilé o, mo sì kí bàbá mi Akíntóyè. Akínyìn fún gbogbo ìgbìyànjú yín. Ní ṣókí, ẹ jọ̀ọ́ ẹ má bínú, tí mo bá fẹ́ sọ̀rọ̀ màá máa sọ fi àwọn òwe kan, so mo tọrọ ìgbàláyè fún. Ẹ má jẹ́ kówe ó pọ̀ jù béèrè lọ o, bí bẹ́ẹ̀ kọ́ á máa kà sí gbogbo yín o. Àkọ́kọ́ ni pé lóòótọ́ tó ṣe bí ẹ̀yin bàbá wa yín lẹ sọ pé ẹ̀gbọ́n kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀. Ó máa ń jẹ́ ìbànújẹ́ fún mi nígbà míì pé ṣé orí ọmọ tó ti wà nínú oyún gan ṣé kò ti mọ ọwọ́ báyìí. Bọ̀ inú mi máa ń dùn tí mo bá ti ń rẹ́yìn àgbàlagbà báyìí tí mo rí pé ẹ ti wà níwájú, so inú mi máa ń dùn pé òkè orí ọmọ tó wà ní oyún tó ti wọ́ àtẹlẹ́ tí wọ́n ti bí ó ti ń tó àsìkò tí tá máa correct ẹ̀ náà. Then another thing ni pé mo fẹ́ béèrè question yìí pé ẹ jọ̀ọ́ àwọn ọba wa nílẹ̀ Yorùbá, mi mọ̀ báyá wọ́n really mọ̀ dájú àbí wọ́n realize pé ọba Yorùbá làwọn jẹ ní ilẹ̀ Yorùbá. Mi mọ̀ báyá ìbéèrè yẹn ó really. Ọ̀yá ṣé wọ́n mọ ipò wọn lẹ̀ ń béèrè? Àwọn ọba wa mọ̀ wípé. Second question sir. Ẹ jọ̀ọ́ mo ń gbọ́ awuyewuye nípa 2023 election, if possible tí ìjàngbara tá à ń ṣe tí kò bá tí ì débẹ̀, tí tá a sì gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kó débẹ̀ láyọ̀ láìpẹ́ láì jìnnà. Ṣé tí kò bá tí àbá tí ì rí ṣe, ẹ jọ̀ọ́ àwọn kan sọ wípé káwa Yorùbá ká má dìbò, àwọn kan sọ pé rárá ká dì. Ẹ jọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọdé tèmi mo fẹ́ béèrè lọ́wọ́ ọba wa pé kí ni opinion ti wọ́n sí. Àti ìdẹ́bi tí a lè sọ pé consensus wà nìyẹn o.
That is something over which there has to develop a consensus. It's a very delicate issue. There are many Yoruba people who at all costs want to contest election and occupy positions in Nigeria. Ta eru kafi pa owó àjọrò ọmọ ló máa ṣe o. Àwa Yorùbá ti this point yẹn, a gbọ́dọ̀ jókòó kájọrò ṣé a fẹ́ ṣe election yìí àbí a fẹ́ ṣe. Ìwọ àbúrò mi, ìwọ ẹ̀gbọ́n mi tó fẹ́ ṣe election farabalẹ̀, a ní kó má ṣe election. The big question is it in the interest of the Yoruba nation to now engage in an election when all these horrible things are happening to us, when massive crime is being committed by northerners in our land, and the federal government is condoning the crime? Why should we be holding elections? So àbúrò tó fẹ́ ṣe election, ní kó má ṣe, ṣùgbọ́n there is a family called the family of Odua. How does our election yìí kí ló ṣe affect gbogbo wa? I need láti jókòó ká discuss it very, very carefully. It is not something tírú mi lè sọ pé ní ṣe election, ó wù mí ká má ṣe election, Ọlọ́run fún wa ní country tiwa kó tó di 2023. But tó bá happen wípé a ṣì ń ṣe kò tí ì bọ́ sí, what do we do about elections? That's something about which we must very assiduously work for a consensus. Without a consensus, our nation will be in disarray. We will be fighting one another. Àwọn tó fẹ́ ṣe election àkókò tọ́ọ̀gì síta wọn máa pa àwa yòókù tá a fẹ́ election. Àwọn ló dẹ̀ lówó láti ṣe, àwa yòókù lówó láti defend ara wa against them. Bó ṣe jẹ́ nìyẹn. So it's a matter over which we must sit down and develop a consensus. And the diaspora will be called upon by the grace of God. We are working towards it. And the diaspora will be called upon to have a strong voice in the development of the consensus. Thank you. So, Alàgbà Joseph Fige. Alàgbà Joseph Fige. Yes. Ẹ ṣé gan, ṣé ń gbọ́ mi. Olótù. Thank you. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ètò yìí. Evangelist Joseph Fige lórúkọ mi láti ìlú New York. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa Professor Akintoye. Èmi náà jẹ́ kan nínú àwọn ọmọ yín tí à ń ja ìjà agbára yìí ní gbogbo ojú gbogbo ara la fi ń jà, ojú méjèèjì, ojú mẹ́rẹ̀ẹ̀rin láti ìlú òyìnbó ń bí. Mo jẹ́ member Odua Action Movement, very active member, as well as a member of Yoruba One Voice. Gbogbo bá ṣe ṣe Global October wọn yẹn. Participation mi lálẹ́ yìí sà, ó wà in twofold. First, mo máa make comment, then second will be in form of a question. Mi ò ní lè touch gbogbo nǹkan tí ẹ ti sọ because ilẹ̀ ti kún gan. Èmi as a person, tí bá ní sọ̀rọ̀ fún àwọn tó, and I know I'm speaking for majority of Yorubas in diaspora. Number one concern wa lórí ọ̀rọ̀ Nigeria ni security, sir. Without security, there is no economy, there is no development, there is nothing. Gbogbo àwọn governors wa kàn gbowó kàn fi ṣe nǹkan tó wù. Inú mi dùn tí bàbá wa Professor Akintoye tí wọ́n mention suggestion of statement kan yìí pé ṣẹ́rí a mọ̀ pé a ní a lot of groups in the diaspora. Ó máa wà to our benefit and biggest advantage tá bá tún lè come together than we have presently under one umbrella ká form political party Yorubas in diaspora. Ó máa powerful gan. YWCO ìlànà ọmọ Yorùbá, YOVO, gbogbo everybody kó wà London. Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run tí a bá ti rí àwọn people, tí a ní àwọn people tó ní integrity níbẹ̀, kò sí ni by fire by force àwọn Yorùbá tó wà Nàìjíríà, especially àwọn tí ó jẹ́ pé wọ́n fara mọ́ Yorùbá self-determination yìí, pé kí Yorùbá dá dúró.
wọ́n á dá sí, wọ́n á faramọ́, wọ́n á dẹ̀ máa follow nǹkan tí group political party yẹn bá ń sọ. Ká form parallel government, gbogbo ìranù tó ń ṣe ní Nàìjíríà yẹn. One of the things tó máa ṣẹlẹ̀ ni wípé tá bá máa fi form political party yẹn, nǹkan tí federal government Nàìjíríà ò lè ṣe nígbà tá a bá ṣe wọ̀n wọ́n táwọn náà rí tó di yegede tójú tì wọ́n, ká make it available kí Yorùbás in Nigeria kí wọ́n lè vote nípa yíyan. Ẹ má bínú, ẹ kàn fún mi ní 2 more minutes. Okay, so tí a bá lè realize big task yẹn, ta form parallel political party tí ó máa jẹ́ pé body tó ń sọ̀rọ̀ fún Yorùbás in diaspora, compete dẹ̀ contest pẹ̀lú àwọn Yorùbá summit kìíní kan, gbogbo àwọn ọba wa nǹkan táwa mọ̀ pé ó lè mú development bá ilẹ̀ Yorùbá ni à ń ṣe, táwọn náà dẹ̀ ń rí tó jẹ́ pé àrùn ojú ni, kò ń ṣàrùn mú. Then another thing tí mo fẹ́ ká look to sir, mi ò mọ bí a ṣe lè gbégbà. Ẹ sọ wípé ẹnìkan béèrè pé specifically kí ni àwa Yorùbás abroad tí a lè máa ṣe sílé, ó ti wà too numerous jù. Bàbá wa dẹ̀ mention 1 or 2 things. But èmi, I am somebody tó jẹ́ pé mo wà very very particular about security. Ẹ wo Àmọ̀tẹ́kùn tán dálẹ̀ yẹn, ẹ wo bí wọ́n ṣe jẹ́ kán lè ṣiṣẹ́ tán, incapacitate gbogbo everything. One of the things or one of the objects, one of the assignments or iṣẹ́ tí irú Yorùbás in diaspora group tá bá form yẹn àtàwọn tó ti wà lẹ̀ presently lè ṣe ni pé tá bá lè come together, ẹ wo the advent of drone technology. Ká train àwọn Yorùbá boys and girls tó bá wà interested. I'm rounding up now. I'm wrapping up now. Yes, this is what. So, tá bá lè train àwọn boys and girls tí wọ́n wà interested in flying drones, a lè lo drone technology láti secure areas wa, local government wa, environment wa. Gbogbo images àti video tó ń lọ níbẹ̀, ó máa stream live. Gbogbo ibi tó bá ti pé bóyá crime lè fẹ́ ṣẹlẹ̀, gbogbo ìtàwọn èèyàn ṣì máa gbé irú ìyá kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ pé kámẹ́rà ló ṣe lọ gbé gbogbo àwọn cows tí wọ́n ń jẹ oko ẹ̀ nǹkan, wọ́n máa cover ẹ̀. Most especially ẹ woru satellite image video tí CNN gbé jáde láti unravel gbogbo Lekki shooting tí federal government of Nigeria tí wọ́n ẹ fẹ́ kọ́ dáhùn ìbéèrè yẹn ni àbí. Bàbá ẹ máa sọ̀rọ̀ lọ. Dr. Ige, maybe we have too short a time. We are looking at a very short time. Sharing time tí a bẹ̀rẹ̀ gbogbo it should be September last year, August, September last year. This is just 1 year. And we have recorded some successes. Yes, I agree. What we need to do now is to find how to use the successes for greater successes. That's all. For instance, the diaspora, also just where the political party consider, I doubt that we can do that, because there are different people among you who have connections with political parties at home. It's only be for those who are interested and support the ideas. What we need to do to make effective use of the diaspora, we need to really sit down and study it. I am a stickler with studying, looking seriously at matters, and arriving at a solution. The diaspora is a power that God has put together. How do we use it to affect the Yoruba condition in Nigeria significantly? That's all. So we need to study it. Thank you.
from this meeting, I will take away the information to the people who are working with me that we need to work with the diaspora to evolve a method of using the diaspora energy effectively for the liberation of the Yoruba nation and for the improvement in the quality of the life of Yoruba people. Thank you very much. That's something that I'm taking away. Ẹ ṣeun bàbá, onílù production mo rọ́wọ́ yín lókè. Tí ẹ bá ti kọjá ìṣẹ́jú méjì nínú ìbéèrè yín, ẹ rí i pé ohùn yín ò jáde mọ́. Bí a ṣe ṣe nìsín inú ká lè tètè bá akọrin ọjọ́ òní lọ tán. Bàbá wa, ẹ káalẹ́ sà. Ẹ ṣé. Ẹ ṣé gan ni ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe o. A rí ọwọ́ yín, a rí iṣẹ́ yín, gbogbo ẹ̀ la rí. Ọ̀pá tẹ́ fi ń kó wa jẹ kò ní ṣẹ́ o. Àmín, ẹ ṣé. Ẹ kó wa jẹ pẹ́ títí. Àmín. Ní bí ọ̀sẹ̀ méjì, bàbá ọ̀rẹ́ yín kan wá sórí ètò yìí. Wọ́n sọ ìgbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń béèrè oríṣiríṣi. Wọ́n béèrè kan lọ́wọ́ bàbá náà. Bàbá náà dẹ̀ sọ nǹkan kan tó jẹ́ pé ó bomi rẹ̀wẹ̀sì sí gbogbo wa lọ́kàn. Pé ṣé àjọṣe láàrin ẹ̀yin méjèèjì dán mọ́rán. So bàbá náà ní pé irọ́ pé àwọn ẹjọ́ ń ṣe tẹ́lẹ̀ bọ̀tẹ́ ẹjọ́ ṣe mú. Pé àwọn náà fẹ́ lọ dá tiwọn lẹ̀. So irú eléyìí bomi rẹ̀wẹ̀sì sí wa lọ́kàn. Àwa rò pé ẹ̀yin tá a fi ṣaṣíwájú tá a dẹ̀ ti gbọ́kànlé tá à ń tí gbogbo àwa táwa ní diaspora ń dùn. So a tún lè gbọ́rú nǹkan bẹ́ẹ̀ látọ̀dọ̀ ọ̀rẹ́ yín yẹn. Báwo nìyẹn ṣe jẹ́ bàbá ẹjọ́ ẹ ṣàlàyé fún wa? Ẹ ṣeun. Mo ti sọ náà tẹ́lẹ̀, kì í ṣe personal differences. Àbárajà ọ̀rẹ́ náà sì ni wá. Ṣùgbọ́n ideas about the future ó yàtọ̀ síra wọn. Ó yàtọ̀ síra wọn. Ideas about how to even organize today ó yàtọ̀ síra wọn. Lójú tèmi àwọn ọmọ wa in their 60s and 50s and 40s should be bearing most of the burden. Kì í ṣe pé èmi Bánjí Akíntóyè tí 85 going to 86 àti ọ̀rẹ́ mi tóun náà jẹ́ 83 to 80 going to 84. Àwa jókòó tá a là ń pàṣẹ fún an organization as large as the Yoruba World Congress with the masses of young people all over the world. I don't agree because I think that is the path to failure. Tá a bá fa àwọn ọmọ wọ̀nyí sílẹ̀, tá a mobilize wọn, tá a fún wọn ní confidence pé ẹ̀yin lẹ, this is your fight. That's what I always say to the young people. This is your fight. I'm just your father who knows a little bit of the way forward and who is ready to guide you. Okay, mi wá sọ pé èmi àti one or two people la máa jókòó, la máa ṣe committee, la máa dictate. I don't want to take part in something that will obviously fail. So I don't agree. So kì í ṣe pé abára jà. So as things are, as I have said, ẹ̀yàn ti dàtún gún ọbẹ̀ dàtún ṣe. We are all against the war. Wọ́n á rí lára wa tí ò lè bá wa ṣe o. Tó jẹ́ pé ọ̀rọ̀ federal government wọ́n lọ́rẹ̀ẹ́ lẹ́yìn lára wọn ní federal government lára wọn Fúlàní so ìyẹn is not a difficult thing to see and it is not unnatural. But for the rest of us, we will work together and we will liberate our nation. Ẹ má jẹ́ kó dampen enthusiasm yín pé àwa bí méjì kan they work together. We can't work together because we don't agree about the path forward. I am too much a person of the youths, and that's how Chief Awolowo operated. I was only a young man in my 30s, late 30s, when Chief Awolowo elevated me to a position of very strong leadership in the UPN. I wrote the manifesto of the UPN. I was only, that was 1978. I was 42 years old, 43 years old when I wrote the manifesto of the UPN. So I cannot agree with people who think that the youth are all no use. Let us awagba. I would always say, I want UPN sílẹ̀ náà. Don't get bàbá wa náà.
But none of them could tell Chief Awolowo, no. Chief Awolowo deliberately elevated young people like me, David Oke, Wumi Adegmamire, Soji Odunjo, etc. Debate to the leadership. I want to get one. I want to be Professor Aluko, Professor Oluwasanmi, Professor Yenuga, and so on. I want Baba one. But even I want not go, although I want to call one university. One concede pé àwa ọmọ wọn táwọn ti kọ́ ni kó máa ṣe kínní. And that's why I was chairman of many committees nígbà tá à ń ṣe UPN. I was the person tí Papa máa rán abroad most of the time to go and find out how they are doing some things successfully in some countries in the world. How Singapore rose from poverty to wealth, to great prosperity in only a few years. How Brazil, Argentina, and so on. So go by 1 year. I believe we have a massive number of highly educated, highly experienced, highly capable young people, and we must use them. And we who are their fathers must let them do it for us. That's my philosophy. And it worked under Chief Awolowo. I believe it will work now. It can work. Nǹkan tí àwọn èèyàn wa máa ń gbàgbé ni wípé the Yoruba nation in Nigeria today is a young nation. I mean, by young nation, I mean that most Yoruba people are young people. Yoruba people are 40 years and under, are about 74% of the population of the Yoruba nation in Nigeria. 40 years and under. And they are all educated. And some of them are university professors in their 30s and 40s. And you want to push those people aside. Our Yoruba young men are the leaders of the professions in Nigeria. They are the architects, the lawyers, the doctors, and so on. There's no way you can push those people aside and say, our good or control me. So little differences like that is ideological, it's not personal. But it's better to have an organization that is ideologically coherent and that can achieve things, rather than just come apart together. Or anyway, no, that is not the way to lead a nation. Dókítà Rónkẹ́ Ògúnlẹ́yẹ, mo ti tú yín lẹ̀ lè béèrè ìbéèrè yín. Ẹ túra yín lẹ̀ ẹ ṣeun mà. Pé bí awọ bàbá àṣọnà. Ẹ ṣeun ìyáàfin. Ọ̀rọ̀ 2023 òun ni mo fẹ́ mẹ́nu bà díẹ̀. Ẹ ṣeun bàbá wa, a dúpẹ́ tí ẹ wá sí ìtẹ́wá bá wa sọ̀rọ̀ lénìí. Mo fẹ́ gbọ́ opinion yín nípa MOP. Torí MOP, Movement of the People. Tí àwọn olóṣèlú tó bá ní dandan a gbọ́dọ̀ ṣe 2023 or àti lè gbára wa lẹ̀ lọ́wọ́ Nàìjíríà in 2023. Ìyá wa olóògbé Fúnmiláyọ̀ Kútì was a symbol and icon of freedom. Ó dẹ̀ tó wá gbé iṣẹ́ ìgbélé ọmọ ẹ̀ lọ́wọ́ Fẹlá Aníkúlápó Kútì. Fẹlá Aníkúlápó Kútì òun náà dẹ̀ tó wá gbélé ọmọ ẹ̀ lọ́wọ́ Ṣeun, òun ló resurrect MOP. Pẹ̀lú EndSARS tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta, èmi rò pé àwọn youth wọ́n máa pọ̀ tó máa péjọ lẹ́yìn pátì yẹn. Àwa Yorùbá a ṣe péjọ lẹ́yìn wọn ká gbé wọn sókè, ká gbé pátì yẹn sókè. Èmi ní feeling pé pátì yẹn máa lè defeat gbogbo àwọn other old parties tó wà Nàìjíríà, àwọn tó ti bà Nàìjíríà jẹ́ nsìn. Tí gbogbo àwọn táwa ń diaspora àti àwọn youth Nàìjíríà tó ṣe EndSARS tí gbogbo wọn máa rọ́ lẹ́yìn MOP yìí, tí gbogbo wa tá bá dúró lẹ́yìn MOP yẹn, a lè gba kínní lọ́wọ́ àwọn PDP àbí kí wọ́n ń pè wọ́n, àwọn jẹgúdújẹrá wọ̀nyí. Ìdákejì tí mo tún rò ní pé ìgbà tẹ́ sọ̀rọ̀ UPN, ara mi dẹ̀ bùyà. Mo ní bóyá ibẹ̀ yẹn gan-an ni answer wà. Because gbogbo wa pátá mo dẹ̀ sọ nínú organization kan tí mo belong sí nígbà kan.
tó ń sọ pé ká lọ bá àwọn Yorùbá governors ká lọ bá mo ní ṣe gbogbo àwọn tó bá ilẹ̀ Yorùbá jẹ́ òun lẹ tún fẹ́ lọ bá kí lẹ fẹ́ lọ kọ́ lọ́wọ́ wọn. Mo ní as far as I'm concerned leadership ó parí sí di bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ UPN party bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni bọ́dẹ̀ jẹ́ yẹn náà lè máa resurrect torí yẹn ni mo fi pé àwa Yorùbá a máa recognize because name brand is essential. So either MOP or UPN kí lẹ rí sí yẹn sir. Yeah, thank you. There is another one, maybe you should hear about it too. Some of us, because we are working together, Igbo people in various organizations, Yoruba people in various organizations, Ijaw people in various organizations, Middle Belt people in various organizations, are coming together and thinking of something really radical. Àwọn young men ló ṣe o, àwọn bàbá wọn guide wọn náà ni. When they don't understand enough, we try to supply the information. Where a Nigerian nationalities party, a Nigerian nationalities, nationalists, nationalities. The nationalities in Nigeria are the Yoruba, the Igbo, the Ijaw, the Chiefs, the Edo, the Igala, the Hausa, the Fulani. A Nigerian nationalities party that is dedicated to serving the interests of the nationalities can win election in Nigeria easily, because they will represent a majority of the people of Nigeria. And then under the auspices of the party, we can sit down. One Fulani man, what's his name? Shehu, Mohammed Shehu, leader of Kaduna Dialogue Movement, made a statement recently. Go around the negotiating table, split cola, and divide Nigeria into smaller countries, because that is the only way forward. They now unite Nigeria. And if we don't do it now, the future generations will spit at us and curse us. There is no way Nigeria can be united again. What is needed is a careful, peaceful, successful method for dissolving Nigeria. Dissolution is the only way forward for Nigeria at this point. Anybody to believe we pay our Yoruba, our Joko, our Matuman Banya Kanche Nigeria, where people are coming deliberately being organized by the elite of another part of Nigeria to come and kill, maim, and destroy in Yoruba land. After that, I want my parents to go to the shore. You could know that is war. They are levying war on us. They are destroying our means of livelihood. They want to pauperize us. They want to turn the Yoruba people into masses of Almajiri. Nigeria. It's not going to happen. And so, okay, I have more to say. Olaniyi, alàgbà Olaniyi. Wà ń bí o, mo ti dúró. Torí ẹ̀ náà la ṣe ní ẹ wọlé o. Ẹ ṣé púpọ̀ lọ́wọ́ yín. Mo kí àwọn bàbá wa ọ̀jọ̀gbọ́n Akíntóyè. Ẹ kú iṣẹ́ takuntakun o. Mi ò ní sọ̀rọ̀ lọ púpọ̀ jù. Ìbéèrè méjì ni mo ní. Àkọ́kọ́ fún Ìyáàfin Ṣọlá Yusuf. Ọ̀nà wo ni èmi àti aya mi lè gbà láti fi ṣe ìrànlọ́wọ́ owó fún ètò tẹ́ ń ṣe yìí torí ẹ ti kọ́ sọ́ká nígbà tá a bẹ̀rẹ̀. Ojoojúmọ́ ni à ń kéde Yorùbá Gbode. Ìbéèrè kejì ni lọ́sọ̀dọ̀ ọ̀gbọ́n Akíntóyè. Ipò wo ni àwọn OPC wà nínú ìlànà ọmọ Oòduà tí ó jẹ́ orúkọ tuntun yìí? Ẹ jọ̀wọ́ ẹ ṣàlàyé fún wa. Ẹ ṣé púpọ̀ o. Bẹ́ẹ̀ ṣe wà
ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà organization wà káàkiri ayé tí wọ́n ti join ìlànà ọmọ Oòduà straight away. Àwọn kan kórajọ ní area East Coast America for instance, wọ́n pera wọn ní Atẹ̀gùnkọ̀yà, wọ́n ti join àwọn organization bẹ́ẹ̀ ò ní iye káàkiri in South Africa, in Australia, in Europe as far as the Scandinavian countries, in Asia, in China, and so on, Japan, Australia, and New Zealand, even the small island of Papua New Guinea. Okay. Yeah. So create organization, find a way to liaise with the officers of Yoruba World Congress. If you are in doubt about that, have my number. Most of the people listening to me have my number. Okay. Find my number, call me, and we will arrange it. I have. Adébóyè. Bẹ́ẹ̀ni àwọn tó ní nọ́mbà mi ni wọ̀nyẹn. Okay. Ẹ ṣeun o, a ti tẹ àtẹ̀ránṣẹ́ sí yín. Àti Ṣọlá gan tó ń ṣe rédíò program wa tó jẹ́ mọ̀mọ́ wa bí. Ask her for my number. Okay. Ẹ ṣeun. Alàgbà Ọláníyì a ti fi àtẹ̀ránṣẹ́ sí yín lórí ọ̀nà tí ẹ ti lè gbà ran Yorùbá Gbòde lọ́wọ́. Ẹ rí lórí àtẹ̀ránṣẹ́, ẹ lè lo Zelle kí ẹ lo 860-371-9367 tàbí paypal.me Yorùbá-Gbòde Media. Ẹ ṣeun. Alàgbà Flake lẹ pé orúkọ yín bí mo ti rí ń bẹ̀rù. Ẹ jẹ́ á ṣe pé ẹ béèrè yín o. A fẹ́ kí bàbá ó tètè lọ sùn, ọjọ́ ti lọ. Ó ti kọjá aago kan. Ó ti rẹ bàbá díẹ̀ ọba. Ó tó kí bàbá lọ sùn o. Àgàkúrẹ́ yẹn múrẹ̀ lóde. Bàbá mọ̀ parí àwọn èèyàn lórí Yorùbá Gbòde tí wọ́n jàjàrí ni wọn ò ní díẹ̀ lọ. Ṣùgbọ́n èmi mọ̀ pọ́n tí wọ́n dà. Alàgbà Flake ó yá ìṣẹ́jú kan kọjá ìṣẹ́jú kan. Ẹ kálẹ́ sà, ẹ kálẹ́ mà. Ẹ ṣé. Ẹ kálẹ́ bàbá wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, inú mi máa ń dùn every time tí bá ti wà lórí program tí mo rí yín bá sọ̀rọ̀. Ṣé mọ̀, ìgbàgbọ́ wa tún máa ń lékàn sí gbogbo spirit àti ṣiṣẹ́ sí láti pé ká lè dé ilẹ̀ lérí wa yìí, ó tún máa ń jẹ́ kí agbára yẹ kó tún pọ̀ sí ni. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ pé ẹ méèkì lálẹ́ yìí. Now, ọ̀pọ̀lọpọ̀ questions tó yẹ kí n béèrè ni wọ́n ti dáhùn. In fact, bá má tiẹ̀ bọ́ dààmú, but one more thing tí mo kàn ṣe ní lọ́kàn tí mo ń rò ní wípé lórí àwọn tó ń díni gbé security system Nàìjíríà bí ní Yorùbá land lọ́wọ́lọ́wọ́ yìí. Mo rántí gbà tí àwọn bọ́ọ̀dì tó wà ńbẹ̀ some years back. Ó bà ní ọ̀kadà ní ìlú Èkó. Wọ́n wá kó buses and so many other things kalẹ̀ ṣẹ́gẹ̀t láti jẹ́ kí káwọn èèyàn lè rìn, ṣe understand dáadáa. So adẹ̀rí pé ó wà effective, ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn sáàyẹ gbogbo àwọn ọlọ́kadà yẹn náà kóra wọn tó ń padà sí north, tó ń scatter all over, But the power that be, they wouldn't let that work, and it's so unfortunate. Now, wọ́n bring back everything. Now, mo wá ń rò lẹ́nu jọ́ mẹ́ta yìí pé okay, tó bá lè ṣiṣẹ́ lórí ọ̀kadà because ọ̀nà tó ń gbà wọlé sí wa lára nìyẹn. Tẹ́ bá ń wo gbogbo wọn ní Yorùbá land lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀kadà bí gbogbo wọn ṣe ń dé ọ̀kadà náà ni wọ́n ń gùn tó dẹ̀ ń gbé àwọn èèyàn tó ń pa àwọn èèyàn lọ tó ń ṣe oríṣiríṣi iṣẹ́ àbúrò wọn. Ẹ jẹ́ kí bàbá dáhùn, ẹ ti béèrè yes, so tó bá lè ṣiṣẹ́ lórí bọ́kadà bọ́n ṣe máa reduce the tó ṣeé ṣe láti replace ẹ̀ pẹ̀lú mọ́tò àti wá alternative fún ìrìnsẹ̀ fún àwọn ènìyàn wa kí wọ́n bá ọ̀kadà kan lé wọn padà sílùú wọn sà. Ẹ ṣé sà. Bàbá ti wà off here. Àgbóhùn bàbá. Wọ́n ti wà off here, àmì ìmọ̀ bẹ́ẹ̀ àgbo wọn já ní kàn jẹ́ bẹ́ẹ̀. Wọ́n mọ̀ sọ pé mi mọ̀ dọ́gbọ́n sí o torí mo ní. Ẹ̀yin lẹ́ti fẹ́ni tọ́. Mi tí ìdọ́gbọ́n sí o. Ẹnu yín ló ti ṣe yẹn.
wọ́n láti pè wọ́n padà wọ́n ti kúrò lórí platform. Mi ò rí bàbá bóyá data wọn ló ti pín látàárọ̀ náà àti lóhun tó kọjá wákàtí 3. That's right. Wọ́n rẹ̀ pé àti ìparí náà. Mi ò tiẹ̀ rí bàbá mọ́ rárá lórí inú. Gbogbo wọn ti já láti pè padà wọlé. Ẹ jẹ́ ká wò láàrin ìṣẹ́jú kan bóyá a rí ààyè. Ẹ dákun ẹnjíníà ọmọ ọba ìyáàfin bẹ́ẹ̀ bá wa ní bàbá. Ó dà pé à ń dúró ẹ ṣe ẹ bá wa gbìyànjú. Wọ́n gbọ́ Yorùbá Gbòde òde wálé, èmi ò gbọ́, ọkùnrin ò gbọ́, obìnrin ò gbọ́, ọmọdé ò gbọ́, alàgbà gbọ́, gbogbo wa la máa gbọ́ Yorùbá Gbòde wálé. Ètò tó lọ́gbọ́n nínú tó ń kọ́ni lóye ṣókì. Ètò tó lọ́gbọ́n nínú tó fúnni lóye ṣókì, ètò alẹ́ èmi ò gbọ́. Ìwọ àgbọ̀ dádì mọ́nà ìdí àgbọ̀ bọ́lá sísà ìdí àgbọ̀ Yorùbá Gbòde wálé. Látàwọn olóòtú wà ó Ṣọlá mi Yusuf. Àwọn ládarí ètò yìí ò àkọ́jí báyìí ṣókì mú kí àwọn àgbọ̀ ètò tó mọ́gbọ́n dání ni fún gbogbo ọmọ Yorùbá tí ilé tó kó tó mẹ́lò òkè òkun ẹ máa gbọ́. Ètò tó lárinrin ni tó fúnni ní ẹ̀kọ́ àti òye. Èmi ò lè ṣe kí n má gbọ́ ẹ máa gbọ́. Wọ́n gbọ́ Yorùbá Gbòde òde wálé, èmi ò gbọ́, ọkùnrin ò gbọ́, obìnrin ò gbọ́, ọmọdé ò gbọ́, alàgbà gbọ́, gbogbo wa la máa gbọ́ Yorùbá Gbòde wálé. Ètò tó lọ́gbọ́n nínú tó ń kọ́ni lóye ṣókì. Ètò tó lọ́gbọ́n nínú tó fúnni lóye ṣókì, ètò alẹ́ èmi ò gbọ́. Ìwọ àgbọ̀ dádì mọ́nà ìdí àgbọ̀ bọ́lá sísà ìdí àgbọ̀ Yorùbá Gbòde wálé. Látàwọn olóòtú wà ó Ṣọlá mi Yusuf. Àwọn ládarí ètò yìí ò àkọ́jí báyìí ṣókì mú kí àwọn àgbọ̀ ètò tó mọ́gbọ́n dání ni fún gbogbo ọmọ Yorùbá tí ilé tó kó tó mẹ́lò òkè òkun. So ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa. Ẹ̀yà kan ń bẹ láyé ọlọ́gbọ́n ẹ gbọ́ ó tayọ gbogbo ẹ̀yà tí mo ti ń rí. Ẹ̀yà ọ̀hún dára púpọ̀ wọ́n wù mí bójú bá rí ó yẹ kẹ́nu ó sọ. Yorùbá lorúkọ tẹ́yà ọ̀hún jẹ́ wọ́n lọ́gbọ́n inú wọ́n sì jẹ́ èèyàn rẹ̀. Ẹ̀yà Yorùbá wù mí o bí mo rí ń tó dùn máa ròyìn. Níbi ká mara mú. Tó irú lébè ò sí nínú igbó ọ̀gá nírèké ń ṣe láwùjọ ìsún àdúpẹ́. Ara àwọn tí wọ́n jẹ́ ògúnná gbòǹgbò wa tí a rí tínú wa ń dùn náà ni àwọn bíi bàbá Bánjí Akíntóyè wọ́n tún ti wọlé padà. Bàbá mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pé ẹ tún wọlé padà. Ìbéèrè a wá ṣe pépèpè ìṣẹ́jú 2 ló kù. Lẹ́yìn ìṣẹ́jú 2 á jẹ́ kí bàbá mọ́ lọ kí wọ́n lọ sinmi. Ó tún jẹ́ alùdùdú ìdárin. Bàbá ẹ ṣeun ẹ wọlé padà. Ẹ ṣe. Bàbá ti dáhùn ìbéèrè ti alàgbà Ọláníyì Ọládàpọ̀ atọ́kùn Yorùbá Gbòde màá fún yín ní àyè kẹ́ béèrè ìbéèrè káwá ráǹdì ẹ̀ ọ̀pù. Ẹ ṣeun bàbá wa ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ẹ kú látàárọ̀. Ẹ ṣe. Ẹ ṣe gan ni ẹ kú iṣẹ́ takuntakun
àgbà òṣìṣẹ́ lórílẹ̀. Àmín, ẹ ṣé. Gbogbo wa la fọwọ́ tí gbogbo ohun tẹ́ ń ṣe báyìí ṣe bẹ̀rẹ̀ àparí ẹ̀dá ayọ̀tọ̀ láfíà. Àmín, àmín. Àkọ́kọ́ nù ìbéèrè mi. Ìbéèrè kan lẹ láyè fún o, ọjọ́ ti lọ o. Atẹ́kùn ló fẹ́ sọ̀rọ̀ yẹ kẹ́ fàyè lẹ́fà atẹ́kùn díẹ̀. Atẹ́kùn kò sí ẹ̀kọ́ sọ̀rọ̀ látàárọ̀, ẹ béèrè bàbá fẹ́ lọ sùn jáde. Ní orí ètò yìí ní bí oṣù kan àbọ̀ sẹ́yìn, a gbé àwọn bàbá wa kan wá sórí ètò yìí nípa ọ̀rọ̀ Yorùbá, pàápàá jùlọ Yorùbá nation àti ilẹ̀ Yorùbá pẹ̀lú gbogbo wàhálà òun dààmú tẹ́tí mẹ́nubà. Wọ́n pín sọ́nà mẹ́ta pé ká bá máa jẹ́ kí ilẹ̀ Yorùbá kó dolómìnira fúnra rẹ̀, ká máa kó nínú gbogbo wàhálà òun dààmú tí ó ń ṣẹlẹ̀ yìí, pé ọ̀nà mẹ́ta ló pín sí. Àkọ́kọ́ ń pa wọ́n sọ ń pa spiritual, wọ́n sọ ń pa financial, wọ́n dẹ̀ sọ ń pa security ẹ̀jẹ̀jà gbàgbára. Now wọ́n á sọ pé olórí Yorùbá kan gbọ́dọ̀ wà tó yẹ pé yóò mú ọ̀rọ̀ Yorùbá wá síwájú àwọn tí wọ́n lè wádìí pé kí ló dé tí Yorùbá fi di pé wọ́n ń tẹ̀ wọ́n mọ́lẹ̀ báyìí tó pé ẹnu òkú gbogbo ẹ̀ ń ṣe bá ṣe ń ṣe látàárọ̀ yìí. Wọ́n ní tó bá wá pé àwọn nígbàgbọ́ wọn ń dá lójú pé nǹkan tó ń dà wá láàmú wọ́n ó fi lé àwọn tó yẹ kán fi lé lọ́wọ́ á dẹ̀ rí solution sí. Àwọn kan wá mẹ́sàn orúkọ yín gbà yẹn, àwọn bàbá wa alàgbà ọ̀jọ̀gbọ́n tí wọ́n dé Abímbọ́lá ni àwọn mọ̀ yín dáadáa, ṣùgbọ́n ká ránṣẹ́ ká sọ fún yín pé nǹkan báyìí o, ẹ jẹ́ ká gbọ́rọ̀ lè Yorùbá wá síwájú àwọn tá lè wádìí pé kí ni nǹkan tá a lè ṣe tí a fi débùté ògo. Àkọ́kọ́ náà ẹ̀ ni tí relationship yẹn bá wà ń bẹ̀ sà, a fẹ́ kí ká jẹ́ ká fẹsẹ̀ tọ́ náà. A mọ̀ pé ẹ̀sìn ìgbàgbọ́ àti ẹ̀sìn mùsùlùmí náà wà tán lè ṣe tiwọn náà bẹ́ẹ̀, ṣùgbọ́n ká kó gbogbo ẹ̀pọ̀ torí pé nǹkan tó lè mú kí ẹnu Yorùbá ó kò òun la fẹ́ ká dẹ̀ jẹ́ dé èbúté ògo, kọ́mọ̀dé pé ẹ̀yẹlẹ̀yẹlẹ ẹgbẹ́ tá à ń pín káàkiri báyìí, ẹgbẹ́ kan olórí kan náà ni. Ẹ jẹ́ kí bàbá ó dáhùn, ẹ jẹ́ kí wọ́n ṣe gbogbo àlàyé lórí ìyẹn. Bàbá wọ́n sọ̀rọ̀ pé ṣé ó ṣe é ká fi ẹsẹ̀ lé tọ́ ọ̀rọ̀ Yorùbá. Ọ̀rọ̀ pàtàkì ni atọ́kùn ń sọ yìí. You cannot liberate a nation like the Yoruba nation without bringing the spiritual ramification into it. It's impossible. And so I bring the news now that we are already doing a lot in the spiritual realm. We are consulting our own traditional sources of knowledge and wisdom. And we are consulting our Muslim leaders. We are consulting our Christian leaders also. It's enough for a Yoruba person. What is required, for instance, in the case of our traditional, ta ló ń béèrè kí ni iṣẹ́ kí ni ta lẹni tó rán wa ní iṣẹ́ yìí? Àwọn bàbá wa máa béèrè yẹn, ta ló ń rán wa ní iṣẹ́ yìí? So kì í ṣe èèyàn kan ṣoṣo ló lè sọ pé òun lòun rán wa ní iṣẹ́ yìí nípa Oòduà. Mo mọ̀ wípé èmi Bánjí Akíntóyè mo ti dáhùn níwájú àwọn alágbára ti ṣẹ̀dálẹ̀ tiwa pé èmi Bánjí Akíntóyè ọmọ Oòduà lèmi. Èmi ni mò ń rán yín ní iṣẹ́ yìí. Ìyẹn ò mí wípé another person náà ò lè dìde kó tún sọrú ẹ̀. But I do not have report of other people doing anything like that. I have report of my doing it and of our spending a lot of resources to respond to what the men of our traditional wisdom say we should do. We are also doing the same about the Muslims, and we are in contact with our Christian leaders. Yes, the message in almost in every case is that yes, this will happen.
what we are asking for will happen. And that Kaloshia will come by. And we are doing it. The road is Onatila, Odua. The road is already open. The path is open. I won't say more than that. Because this is information of very, very sensitive nature. Exactly. So, ẹ̀yin ni màá fi ń ṣe égún ńlá tó ló ti pẹ́ tí mo ti gbúrò yín gbẹ̀yìn. Chief Nuru Banjo ṣe ní ṣókí ẹkújọ́ méjì jọ́ mẹ́ta ẹkú àtijọ́ mọ́ra wọn rí. Ẹ̀yin ni ẹ béèrè ìbéèrè tó kàn báyìí lọ́dọ̀ bàbá. Èmi ti tú yín lẹ̀ o, Chief Nuru Banjo. Mo gbìyànjú kí n rójú yín ṣùgbọ́n ẹ túra yín lẹ̀ bẹ́ẹ̀ wo àbí Nàìjíríà lẹ́wà ní. Chief Banjo. Mo gbìyànjú láti tú yín o. Ojú wọn àti gbúrò yín. Hello, bàbá, ẹ pẹ̀lẹ́ sà o. Ẹ ṣé. Ẹ kú ọjọ́ mẹ́ta sà. Ẹ ṣé, ẹ kú iṣẹ́. Ẹ túbọ̀ pẹ́ fún wa o. Àmín, àmín, àṣẹ. Gbogbo ìgbàkigbà tí ọ̀rọ̀ bá máa fi níyànjú sí èbúté ayọ̀, èbúté ògo, àníbi yíṣà wá ti tọmọtọmọ bàbá. Àmín, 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 ó ṣe wọn, ó ṣe. Ọjọ́ ìyá túbọ̀ dálé sà. Àmín, thank you. Bàbá, èmi jà ìjà kan bí torí àwọn èèyàn mi kan tí wọ́n ń bú àwọn bàbá wa. Wọ́n máa ń bú àwọn bàbá gan, especially àwọn ọba yẹn. Mo ti jà jẹ́ pé ìkọ́tẹ̀ ó bùyà mi, ètò ó wà òkè pẹ̀lú mi. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run bàbá, kí ni ẹ rí sí tí àwọn ọba wa ń ṣe lórí ọ̀rọ̀ yìí? Ìbéèrè mi nìyẹn sà. Àwọn ọba wa, àwọn ọmọdé ò lè understand ọ̀rọ̀ wọn. Ẹ ṣeun. Gìrìgìrì lọ̀rọ̀ ọmọdé. Ọlọ́run ò dá ọmọdé tí ò kì í ṣe gìrìgìrì. Ẹtí wọn nìyẹn. Àwọn dẹ̀ tí wàá rò pé báwọn ṣe ń ṣe gìrìgìrì yẹn náà làwọn ọba wọn máa bá wọn ṣe gìrìgìrì. Ọba ò lè ṣe gìrìgìrì. Kò ṣeé ṣe. The position of the ọba is too deep and too strong. Pé kí ọba kan bó ti ẹ̀jọ́ ọmọdé náà fi jẹ ọba kò ní join àwọn ẹgbẹ́ ẹ̀ láti máa bá wọn ṣe gìrìgìrì. Kò easy. Àwọn ọmọdé ò understand yẹn. So àti issue statement kan tá a fi ń bẹ àwọn ọmọ wa ẹ jọ̀ọ́ ẹ má máa attack àwọn ọba wa mọ́. Thank you bàbá, ọjọ́ àtúbọ̀ dálẹ́ o, ẹ ṣeun o. Ẹ ṣeun o Alhaji Banjo tó ẹ̀yin èèyàn wa bí ẹ bá wojú ọjọ́ ẹ rí i pé ọjọ́ ti lọ, gbogbo ẹ̀yin tí ẹ nawọ́ sókè ẹ ní bínú. Èmi ò jẹ́ kí bàbá ọmọ lọ, bàbá ò tún padà wá kí bàbá wa tó lọ ètí a tún parí rẹ̀. Bàbá, mo rí pé a ń ṣe àkíyèsí lẹ́nu ọjọ́ mẹ́ta pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú wa tí wọ́n jẹ́ àgbà òṣèlú Yorùbá tó yẹ kó jẹ́ pé tí wọ́n bá ń lọ wájú báyìí a máa tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n ń lọ darapọ̀ mọ́ wọn ní ilẹ̀ Haúsá tí wọ́n tún ń fi òrìnrìn rinlẹ̀ pẹ̀lú ìbáṣepọ̀. Fún àpẹẹrẹ, agbọ́lẹ́nu ọjọ́ mẹ́ta pé gómìnà Fáyẹmí wọ́n wà ní North tí wọ́n ń sọ wípé àwọn á ní ọmọ Sàdáúnà. Tírú wọn bá jẹ́ ọmọ Sàdáúnà, báwo la ṣe gbòmìnira? Báwo la ṣe fẹ́ bọ́ nínú ìyà nígbà tírú wọn bá tún lọ negotiate? A tún gbọ́ pé Ọọ̀ni àwọn náà tún lọ bá wọn ṣèpàdé, àmọ́ kókó ẹ̀ ǹjẹ́ ọ̀nà wà tẹ́ ẹ fi ń bá wọn sọ̀rọ̀, tẹ́ ẹ fi ń dúkọrọ sí wọn létí pé kí wọ́n ó padà wálé ká má bàa kú sóko ẹrú? Bẹ́ẹ̀ ni ẹ ṣe. Sensitive area of our operations ni wọ̀nyí. Èmi àti Ọọ̀ni ti ṣèpàdé dáadáa. It is not possible to have a king tó ní a higher level of sensitivity and commitment to the Yoruba people. He's a young man and he's a very committed person.
The Aláàfin Baba wa ni, and he's very committed to the Yoruba cause. In fact, I have not met an Oba tó ń sọ fún mi wípé òun ò ní interest ní nǹkan tá à ń sọ. There are many Obas who on their own come to look for me. Mo ń sọ̀rọ̀ sí a group of Obas by Zoom in the palace of one of the Obas. And nígbà tí mo sọ̀rọ̀ tán, wọ́n yan èèyàn kan lára wọn kó sọ̀rọ̀ on their behalf. And what he said, Baba, we have been watching you. We are watching you. And we are watching you with a great deal of hope. Pé ó dàbí pé ìwọ bàbá yìí ni Ọlọ́run yàn pé kó lead wa out of this bondage. But we know our handicap, we are Obas. But we want to assure you now that we are solidly behind what you're trying to do. Gbogbo ọgbọ́n tá a bá dẹ̀ ní, a máa fi support yín. But it is not possible for us as Obas to make noise. So it is not possible for the Oni. The Oni is regarded as the father of the Yoruba nation. Tamba invite wọn pé kán máa bọ̀ ní Abuja. Tamba ní wọn lọ, that's a declaration of war. They're still ready. So the Oni will appear. The Aláàfin might appear also. He's an older man, but he too can sometimes appear. The Awujale can go. The Alake can go. The Way of Ado-Ekiti can go. The Olowo of Owo can go, and so on. The Onagun of Ila can go, and so on. Those are big names in our culture. Tamba invite wọn pé kán wá sí Abuja, wọn lè ṣàì lọ. So ẹ jẹ́ ká máa understand yẹn tí àwọn ọba ó yàtọ̀ sí ti politician. Táwọn politician fi wọ́n sílẹ̀ náà. Ṣé ẹ rí nǹkan tí àwọn Fúlàní ń ṣe? Ẹ má jẹ́ ká rò pé àwọn ọmọ wa ló ń sọ fún wọn pé kán ṣe. Àwọn ń dọ́gbọ́n láti divide wa. Àwọn ń dọ́gbọ́n láti sọ pé eléyìí Tinubu ti wà ní. Ìgbà tán dẹ̀ ti disappoint Tinubu tán ti ṣe. Wọ́n tún fẹ́ gbẹ́ lòmíràn kan máa ṣe àṣọ ẹni yẹn tán gbé ó mọ nǹkan tán ṣe sóhun. But kò kì í ṣe nǹkan tó lè sọ síta. Àwa náà fẹ́ kó sọ síta. Wọ́n sì tún máa ṣe bẹ́ẹ̀ sẹ́lòmíì lára àwọn tó wà ní APC. Nígbà tó bá yá ẹ máa gbọ́, kì í ṣe òun nìkan náà fẹ́ ṣe sí. Adopted son Amadu Bello. Ìjọ́ wo ni Fáyẹmí ọmọ Èkìtì di adopted son Amadu Bello? But kò lè dáhùn lójú kan yẹn kó sọ pé rárá èmi ò kì í ṣe adopted son Amadu Bello. Kò lè dáhùn bẹ́ẹ̀ yẹn. So ẹ jẹ́ ká understand what is happening. The important thing ni pé ká di tiwa mú dandan, a dẹ̀ ń dì wọ́n mú bó ṣe jẹ́ nìyẹn. So gbogbo ẹ̀yin olùgbọ́ mi káàkiri àgbáyé láti aago 4 kọjá ìṣẹ́jú 15 ni a ti ń fi ọgbọ́n kún ọgbọ́n, à ń fi ìmọ̀ kún ìmọ̀, à ń fi òye kún òye lọ́dọ̀ bàbá wa. Àwọn náà ni Senator Professor Banji Akintoye tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Bàbá ti ṣàlàyé, wọ́n ti sọ ìyàtọ̀ tí ń bẹ láàrin Yorùbá World Congress àti ìlànà ọmọ Oòduà. Wọ́n ti ṣàlàyé ohun tí a rí gbà nínú kárí orílẹ̀-èdè tiwa yàtọ̀ sí ká mọ́ bẹ́lẹ́jà yán níbi tí wọ́n ń pè ní Nàìjíríà. Wọ́n sì ti sọ ìdí ẹ̀ tí ò fi pé wa torí pé a lè kẹran mérò, eégún àtẹran ó ṣòro yọ, Ọlọ́run ọba ni ó gbà wá nínú ẹ̀. Wọ́n sì ti ní pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ká mú ọkàn wa líle, ká mọ̀ pé ilẹ̀ ìlérí á débẹ̀, wọ́n ní yóò ṣeé ṣe. Bàbá mo dúpẹ́ lọ́wọ́ yín, àjíǹde ara yóò máa jẹ yín, ẹ pẹ́ fún wa, pẹ́pẹ́ ni owú ṣarọ́. Á délẹ̀ lérí, ọkàn mi balẹ̀ pé a máa délẹ̀ lérí. Nígbà tí a bá délẹ̀ lérí, àní fi ń ṣàwátì bí ẹ ti lọ ní àṣẹ mọ̀ mọ́. Nǹkan kò ní ṣe àwa náà. Àmín o, àmín.
olóòtú. èmi ò ní wá nìkan kan lára yín tí o. àṣẹ atọ́kùn à ń dágbére ní mo fẹ́ ká dágbére fún bàbá ni bọ̀ ẹ jẹ́ bàbá mọ̀ pé a bá wọn sọ̀rọ̀ nídà kọ́ńkọ́ gàtà lè sọ lórí afẹ́fẹ́ a sì fẹ́ bá wọn sọ̀rọ̀ tó a gbàgbọ́ láti bá wọn sọ̀rọ̀ nídà kọ́ńkọ́. gbogbo àwọn tí wọ́n bá ti jẹ́ tí wọ́n ní ìmọ̀ràn tó lè ran bàbá lọ́wọ́ lórí àtidélẹ̀ lérí bàbá fún mi láṣẹ kí n fi nọ́mbà wọn sílẹ̀ ó ṣeé ṣe. tó mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn láti àárọ̀ àwọn èèyàn pé sì bá wọn wá pàdé bàbá ní ọjọ́ mẹ́jọ a tún pàdé ògúnnágbòǹgbò nínú àwọn aṣáájú Yorùbá ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá olóyè Gani Adams àwọn ní àlejò pàtàkì wa lórí ètò Yorùbá Gbòde ẹtúyáyá ẹdàgìrìgì bẹ́ẹ̀ ṣe pàdé bàbá ẹ pàdé wọn gbogbo ibi tá a bá ti ń kó ọgbọ́n jọ ẹ rí kò sí tí ọmọ Gàmbàrí ò ṣe àwa láàbòrí àwọn ọmọ Fúlàní ò lè ṣe nǹkan kan torí kàràǹbà ní gbogbo wọn. ìní wọn ti máa dágbére fún yín lórúkọ gbogbo àwọn tí a jọ ṣe ètò yìí kí n tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ dókítà Rónkẹ́ Ògúnlẹ̀yẹ àrí ọwọ́ yín ọ̀dà owó ò ní dá yín ojú ò ní tì yín akitiyan tá à ń ṣe ni pé Yorùbá Gbòde iṣẹ́ àní a fẹ́ kí wọ́n ó lè máa gbọ́ ní àwọn ilé kọ̀ọ̀kan níbi tí wọn ò ti lè ra dátà tàbí tí wọn ò ti lè ọpẹ́rẹ́tì Zoom a fẹ́ kí àwọn ìyá wa náà kí wọ́n ó lè máa gbọ́ gbogbo ohun tí bàbá sọ lẹ́nìí àǹfààní ńlá ni ó jẹ́ láti jẹ́ ìlanilọ́yẹ̀ tó bá ń dé ẹsẹ̀ kùkú akitiyan tí Yorùbá ń ṣe tí Yorùbá Gbòde ń ṣe nu lórúkọ àwọn tí a jọ pawọ́pọ̀ ṣe ètò yìí ó bẹ̀rẹ̀ látòrí my honourable councilwoman ìyáàfin Zulfat Suara tí wọ́n bá wa di òpó mú tí wọn ò jẹ́ kí òpó ẹnjìnírìn kó yẹ̀ mọ́ wa mo dúpẹ́ lọ́wọ́ òjíṣẹ́ ìṣẹ̀dálẹ̀ Olúbùnmi Olúkanni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹ̀gbọ́n mi tí wọ́n máa ń tì mí lẹ́yìn wọ́n ní kò síbi tí àti kó adìẹ alẹ́ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn mo dúpẹ́ lọ́wọ́ atọ́kùn mi pàtàkì Ayọ̀bámi Abọ́lájí Ṣọlá Yusuf aya Ìwúnilọ́mọ ní orúkọ mi gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wá pàdé bàbá adájọ́ aládé ìgbọ́dọ̀ mọ́rí yín níjọ́ mẹ́jọ o àrí yín lónìí mọ́mọ́ pé ẹ̀ mọ́ wá ẹ̀jẹ̀ ń rí yín níjọ́ mẹ́jọ bàbá Adéníran Adébóyè àwọn ti gba iṣẹ́ Yorùbá Gbòde wọ́n gbọ́dọ̀ mọ ṣe àtìlẹ́yìn fún wa ní àmọ́ nípa ojú òní tì yín. Olóòtú ẹ jẹ́ káwọn èèyàn wọ́n mọ̀ pé Yorùbá Gbòde nílò olùgbọ̀wọ́ torí bá a ṣe gbá àwọn bàbá wa báyìí tá à ń gbá àwọn ìjàkànjàkàn wa a nílò olùgbọ̀wọ́ káwọn èèyàn ó dá sí ọ̀rọ̀ ọmọ Yorùbá ká máa patronize nǹkan ilẹ̀ Yorùbá kí Yorùbá Gbòde ó lè bá wà lórí afẹ́fẹ́ àwọn bàbá wa náà kó bá wa sọ fún àwọn èèyàn nímọ̀ràn. ẹ̀yin náà tún fohùn tí yín sọ. ara kan tá a fi ń pé Oòduà nation ni ẹ ká máa patronize nǹkan tiwantiwa lélẹ́yìí àbúrò ọ̀gbọ̀nsẹ̀ tá a bá ń wá àmú nǹkan àkọ̀tún láti máa mú wá náà á sì máa jèrè ẹ̀ gbogbo àwọn alàgbà bíi Samuel Jagede ìyáàfin Elizabeth Ogundagoju gbogbo ìbéèrè yẹn ẹ fi pamọ́ á béèrè á dáhùn ẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. láṣẹ Ọlọ́run tó ohun tí mo tún wá fẹ́ràn yín létí ẹ dákun ẹ tẹ nọ́mbà yín sí 861-860-371-9367 kí ẹ lè bá a máa gbọ́ ìròyìn àwọn nǹkan tuntun tí Yorùbá Gbòde yóò mọ̀ gbé jáde bàbá ẹ ṣeun o mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí àdélébáre àrìnàkóre a máa rí yín bá o ẹ ní ṣàárẹ̀ fún wa àwa náà ò ní ṣàárẹ̀ fún yín Ṣọlá Yusuf aya Ìwúnilọ́mọ èmi ní obìnrin gbọ̀ngbọ̀ngbọ̀n bí ẹni tẹ̀pá òjé àìtó ní bá gbé ká má tó ní bá wí mo ní ẹni tó fúnni lówó kò fẹ́ kí ebi ó pa ni ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ ká rìn lóòkùn àìnímọ̀ ẹni tó fúnni lọ́mọ kò fẹ́ ká jàjẹrun bí iṣu mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o Egbinọlá Adékúnbí àtúnwá ẹ̀dùn ló kọ́ mi láṣà àmújèrè àṣà ìrè ní mògùn ará àlágbẹ̀dẹ ibi tó o bá wà ilẹ̀ rẹ̀ ni títí di ọjọ́ mẹ́jọ tí a jọ pàdé ààrẹ ọ̀nà kakanfò olóyè Gani Adams èmi ni n ó wá ẹ̀yin ni n ó bá wọn ò ní fi ẹlòmíì ṣe wá ire o. ẹ ṣé o adélébáre o. Honorable Ògúnyínká ẹ ṣeun o.
àgbà Samuel Jẹ́gẹ́dẹ́ ẹ fi wé ìbéèrè yín ránṣẹ́ á bá yín dáhùn ẹ̀ lásìkò tó ń bọ̀ lágbára náà. Ẹ ṣeun everybody. Professor Oyewole, ok, ìyáàfin Awínilọ́mọ fún yín ní nọ́mbà nígbà tó bá ẹ pè wọ́n.